gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́ mo pera mi padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mọ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn ra wọn ara pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n ẹ má jẹ́ á dàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yàn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fúnjà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ bí wọ́n sọ wọ́n ní mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA. Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí KOIKIMEDIA àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 4 dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Koiki lórí +447 594 050 979 Yàtúbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìgún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi
wetin we carry for her. But e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. Koiki Media àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tiwa máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tiwa máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á dẹ̀dẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan gígo lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbédá ní òtítọ́ lágbédá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you work closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. Koiki Media is around. To give us She said,
tell you dirty, dingy, dusty, racist prick Sutton, yeah? You want to start racist riots around the UK, but you don't know your fucking history. Well, I'm here to give you a history lesson. The reason why immigrants came to this dusty, dingy fucking country is because half of your men were wiped out by World War fucking II. They didn't do it because they wanted equality. They didn't do it because they wanted diversity. They wanted black people to come over to this country and rebuild it again. And you want to know the real reason why you won World War II? It's because India, yeah? India sent around 1.2 million Indians to come and fight the fucking fight because they were part of the Commonwealth, you understand? So if you knew your fucking history, you wouldn't be going after immigrants so fucking hard. America didn't save your ass, Clark. It was India, yeah? And you're talking about you want your jobs back. What fucking jobs are you talking about? Where are they? Are they on Indeed? Are they on Total Jobs? Where are they? Because there's 9 million jobs, yeah, that you can access, that you can fucking apply for. So where the fuck are these immigrants taking jobs? What, you want toilet cleaning? You want office cleaning jobs? You want carer jobs? You want car wash jobs? You want nail salon jobs? You want barbershop jobs. That's what you're angry about. The reason why you don't have those fucking jobs is because you don't have the skill set. You don't add to anything. You are laborers. That is what your history is known for. You are factory workers. You are miners. Most of you work in fucking construction because you can't string a sentence together. But you want to target fucking immigrants. How dare you? Let me tell you something else. The reason why you don't have jobs is because the UK don't export anything. They don't build fuck all. They don't do fuck all. And they don't invent fuck all. And you people ain't gonna work for £5 an hour in a factory. You're best staying on fucking benefits. So instead of being angry at the immigrants trying to make an honest fucking living, I suggest you look towards the Houses of Parliament because those are the people who put you in poverty. And you can throw all the racist parties you want. We ain't fucking going anywhere. So get fucking used to it. And if it weren't for the immigrants that came over here and made your country great again, you'd be living with animals, piss and shit. Do you understand? Oh. And the homeless and the toothless can't tell me shit about this country. This is my country now. Do something. And I'm not talking about all white people. I'm talking about racist white people. And if you feel offended by this video, then it's you me a talk to. Mo kí wa pé a máa tún káàbọ̀ sórí ìkànnì aláyọ̀ wa. Mo kí gbogbo ilé ṣàlàáfíà ni mo bá wa. That's the first thing. I hope when Nigeria has not happened to us. I can tell you that we are on a full broadcast. That means that I'm using my software. And if you're lucky, you can also be watching me on a single channel on the backup where we decided that more people tend to be comfortable just on the phone, but into Ambenikwe, they will always have the privilege to see what is happening as well. So right inside this beautiful studio that I created for myself, I just sent a picture of my studio to CSI. So I'm going to bring that picture up as well so that some of you see what happens in this mini studio. Tiatin operates Yoruba Nation campaign. Back in the days, àwọn bàbá wa Oluwole wọ́n ní this kind of push. So they struggled to get their message to their people. But what is playing out today is that we give glory to the technology. So ó jẹ́ kó easy fáwa láti push message wa. So I'm going to upload that picture of this background. I sent that to CSI, and I just want you all to see it as well. So it's already on the Facebook. So Maki Bubua, I am not in a rush. And also, you know, my children, they've gone out of the house. I've pushed them away. Let me put it that way.
They've done their weekend. I won't tell you what they're doing. It's a private, and I must always keep that private as well. But ìbílẹ̀ sọ bí ti bá wà fún yín, kò sí nǹkan tẹ́lẹ̀ fi wá ṣe. Ààbò Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. Bó ń wù yín kẹ́ fògùn sóúnjẹ fún mi. Ìjọ tọ́lọ́run bá ní máa kú ni máa kú. Bó ń wù yín kẹ́ sàsí mi. Ìjọ tọ́lọ́run bá ní ó máa ràn mí ló máa ràn mí. I don't give a toss. Àwa ti dúró ti òpó Jésù Kristi. Òun dẹ̀ ní ààbò wa. Màá dẹ̀ bá yín ta tán délẹ̀. Mo ní mi ní last man standing lórí ìrìn àjò yìí. Mo kí gbogbo wa. So ẹ jẹ́ ká kọ́kọ́ máa mú ní létòlétò nítorí ètò ní gbogbo nǹkan. So bí ṣiṣẹ́ ń kí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń darapọ̀. Ìtẹ́yìn lè ṣe ni pé wọ́n ọmọ ẹ̀yin lè lọ Nàìjíríà. Bọ̀ nígbà tásìkò bá tó èmi àtolóyè Ìgbòho àti bàbá Akíntóyè a máa wọ Nàìjíríà, kò sẹ́ni tó máa dá wa dúró. Kò sẹ́ni tó máa dá wa dúró nítorí pé a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ fi wá ṣeré. Bàbá yẹn là ń pè ní Elédùmarè. Bàbá yẹn náà la lè pè ní Jésù Kristi. Kódà bàbá yẹn náà la lè pè ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwa lá nílé wa. Kódà Bangladesh Prime Minister tí mo rò pé ó ti jápa. Olówó claim asylum o. Òun padà bọ̀ ní Bangladesh. So ẹ má máa sọ fún wa pé come back home. Èyí kọ́ lẹ máa sọ pé ká come back home. Àwa la máa sọ gbàtà máa wálé. Ilé òkè ń dẹ́rù bọ́ mọ́. So àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí àwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀lé inú picture yìí. Èmi, bàbá, Ìgbòho, à ń bọ̀ ń lé. Koiki ẹ má lọlé o, ẹ má lọlé. A máa lọlé nígbà tásìkò bá tó. Ẹ̀yin kọ́ lẹ máa sọ gbàtà máa lọ. Ẹ̀yin kọ́ lẹ máa sọ. Kí ló fi máa dẹ́rù bàá pà ń lọlé? So àwa wà lẹ́yìn odi. Àwọn tó ń dà lúrú, tó ń ṣe jàǹbá fún wa, àwọn á máa gbélé ayé kan nínú Nàìjíríà. Àwa lá nílé wa. When the time comes, we will return back not to Nigeria, because Nigeria ni north, Nigeria ni southeast, Nigeria ni middle belt, but ilẹ̀ Yorùbá làwa ń sọ yìí. It does not belong to anybody. It belongs to us, àwa. So ẹ má máa jẹ́ kẹ́rù bá wa. So ẹ bá wa pín ètò. Nobody sees you. Ẹ bá lo fake name fẹ́yìn, kò sẹ́ni tó máa mọ̀ yín. They are not tracking you. So don't waste your time. Bẹ́ẹ̀ni, bàbá mi Yẹmí Fátókí, ilé bàbá ọmọ kì í gba ọmọ lẹ́rù. Ẹ ṣe bẹ̀rẹ̀ sọ pé ká má wálé. Tí òkè mi wà lẹ́yìn odi, àbí kí bàbá Akíntóyè wà lẹ́yìn odi, kí Ìgbòho wà lẹ́yìn odi. Àwa náà ń ṣe Yorùbá nation. Nígbà tásìkò bá tó, we will return back. But for now, a ṣì ń báṣẹ́ lọ. Iṣẹ́ Elédùmarè tó gbélé wa lọ́wọ́, iṣẹ́ tí Jésù gbélé wa lọ́wọ́, nítorí pé mo sọ fún yín pé Jésù ò lè náwó mọ̀ nígbà tí wọ́n ń ṣe gbogbo preparation àkóbá àdábá tó gbélé wa lọ́wọ́ ẹ̀. But in tí kò fẹ́ ni pé ìtàjẹ̀sílẹ̀. Ẹ wá ń tàjẹ̀sílẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ànábì ò ní òun ò mọ̀ nípa the creation of ìlú burúkú yìí. Àmọ́ ó ní ẹ̀ ń tàjẹ̀sílẹ̀, kò sí humanity. There is no humanity. Àwọn ọmọ onílẹ̀, wọ́n mọ̀ pé gbogbo ìgbà tó ń ṣe jàǹbá fún wa, wọ́n jókòó wọ́n wò wọ́n ràn. Ẹ̀yin rò pé àwọn èṣù, àwọn deities wa, ẹ rò pé wọ́n sùn. Èyí tó yẹ kẹ́ fún lépo, ẹ fún lépo. Èyí tó yẹ kẹ́ máa pa àgbò fún ní ọdọọdún. Kódà àwọn àdúgbò kan wọ́n ṣe mọ́. Mo rí tí Lagos State ní kó lọ yọ ilé òòṣà kan kúrò lójú títì. Ẹ máa ní ọ̀pọ̀lọpọ̀ accident ládùúgbò yẹn. Torí pé gbogbo àwọn ojúbọ yẹn ó níṣẹ́ tó ń ṣe, wọ́n ń pa oríṣiríṣi àǹjọ̀nú, wọ́n ń protect wa, but nítorí pé àwọn fẹ́ wà ní 21st century. Mo wá dúpẹ́ pé inú camera glaring nígbà tí Rishi Sunak máa débẹ̀. Ó ní kóhun tó wọnú ilé yìí, kóhun tó lọ fi orí òun yìí sínú ilé tó wò mọ́ tó wà nínú ẹ̀. Òun á kọ́kọ́ júbọ àwọn ẹbọ tiwọn náà, ó wá ṣe ètùtù níta. Òyìnbó ò béèrè pé kí ló ṣẹlẹ̀. Lagos State wá náà wọ́n ń wó ojúbọ Ògún. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ń wó. No problem. Ara ta ṣe ń sọ pé a lè wá nú country nìyẹn. Because living in a country that doesn't value our tradition is a waste of time.
bọ̀ tó bá jẹ́ pé èrè Jésù ló gbé síbẹ̀ wọ́n á ní kó fi sílẹ̀ tó bá jẹ́ pé èrè Muhammed ló gbé síbẹ̀ wọ́n á ní kó fi síbẹ̀ bọ̀ nígbà tó jẹ́ pé mo sọ fẹ́yìn babaláwo ẹ̀yin náà máa wọ́ owó ká kọ́ institution ńláńlá ká máa compete pẹ̀lú àwọn church àti mọ́ṣáláṣí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ń kọ́ magnificent gigantic building tí a máa wá ṣẹbọ níbẹ̀ tó máa ní oríṣiríṣi air condition tó máa wà ní tìgbàlódé bọ́ kò ní bá gbogbo tá à ń ṣe jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá because nígbà tí church bá kọ́ gigantic church àwọn èèyàn feel comfortable láti lọ sínú ẹ̀ nígbà tí mọ́ṣáláṣí náà bá kọ́ the same thing àwọn èèyàn feel comfortable ẹ má jẹ́ kó máa rí àwa náà gẹ́gẹ́ bí àwọn onídọ̀tí torí pé ilé ẹbọ wa kò ń ṣe nídọ̀tí àwọn òyìnbó ló da gbogbo ẹ̀rú tó mọ kí bàbá wa Akintoye lẹ́ẹ̀kan sí bàbá lálùbáríkà tó bá dẹ̀ mọ̀ pé ilé ẹbọ wa a sì máa replicate káàkiri gbogbo àgbáyé èyí tó gbé sí Victoria ó mọ ìdá gbé síbẹ̀ máa wá káàkiri bí ẹ ṣe darapọ̀ mọ́ mi ní ẹ bèrè nínú comment section ojúbọ Ògún tó gbé sí Victoria tó ń paṣu wọlé fún wọn àbí bẹ́ẹ̀ kọ́ but one day building tẹ́ ẹ̀ rí mo ti ṣàlàyé ẹ̀ fún yín rí nínú program kan tá a ṣe United Arab Emirates ni wọ́n kọ́ sí níbi tí àwọn mùsùlùmí ń gbé it cost millions of dollars but it is for the Hindu wọ́n pè ní Hindu temple tòníjọ́ kan máa wáyé lágbára àwọn tó láyé tó lọ́run táwa náà máa ní temple tiwa lágbára Ọlọ́run ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú ìyá rẹ̀ ó sì kù díẹ̀ ni a ní ó kù díẹ̀ nìbọn ró we will get there àwa náà máa ní temple tiwa nítorí pé temple yẹn òun náà fi ń deceive ọ̀pọ̀lọpọ̀ wa because you want to go to a beautiful temple kò sẹ́ni tó fẹ́ lọ síbi tó ti ń bọ̀ Ògún tí gbogbo ẹ máa rí ṣàkàṣàkà no àwa náà máa improve ẹ̀ so that a lè jẹ́ tìgbàlódé and that is exactly what is going to happen in the near future but for now a kọ́kọ́ gbọ́dọ̀ reclaim ilẹ̀ yẹn padà a kọ́kọ́ gbọ́dọ̀ gba ilẹ̀ wa padà lọ́wọ́ àwọn jẹgúrújẹrá àwọn olè àwọn 419 grandma mi mo ṣe wá rántí pé ìyá yẹn á ní tó bá ní 419 á ní kí n multiply ẹ̀ by 2 kò yé mi nígbà yẹn ẹ mọ̀ pàwọn máa ń pè ní single digit ní 419 grandma mi á wá ní multiply ẹ̀ by 2 òun làwọn olórí burúkú politician yẹn they are all criminals àwọn gbàdúrà ká nílé ẹbọ tó bá báyìí bọ̀ wọ́n lè kówó lọ sí church wọ́n invest sínú church wọ́n lè invest sí mọ́ṣáláṣí but ẹni kọ́ wọ́n invest ọ̀dọ̀ àwọn babaláwo wọn ní invest sí wọn and that is why gbogbo àwọn babaláwo yẹn struggle lẹ́nu gbogbo babaláwo ò lè rí oúnjẹ gidi jẹ whereas pastor àti ìmáàmù ń rí oúnjẹ gidi jẹ but níbi tí Tinubu dé báyìí everybody is struggling we will be going different places on this broadcast mo bẹ̀ yín má wá da ètò yìí rú mo máa fún ẹ lépè mo máa ń ṣépè gan níbí báyìí tí platform yóò bá ń ṣe platform tó ń wá torí pé o rí nǹkan tó lè wò nínú gbogbo tó ń gbẹ láyé nísìnyí ro 62 lẹ̀mí tó bọ́lẹ̀ ní Sao Paulo lánàá ní Brazil ẹni tọ́lọ́run máa yọ ọlọ́run elédùmarè ọlọ́run ti Jésù Kristi ọlọ́run ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó máa yọ wá bíyàn bá gbà fún ọlọ́run ní ọlọ́run tó ń sìn wàá mọ̀ pé ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé nísìn ọlọ́run ti yọ wá tọ́kù díẹ̀ wọ́n máa kọ́kọ́ nọra wọn pa wá para wọn bí ṣégè ìyẹn àwọn olóṣèlú tilẹ̀ Yorùbá àti tilẹ̀ Haúsá wá para wọn dáadáa àdúrà tèmi gbà nìyẹn èmi ń gbàdúrà fún crisis àti anarchy ní Nàìjíríà èmi ò ní kó má sí anarchy but àwọn ló máa kọ́kọ́ dálẹ̀ mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí ibẹ̀ ṣe ń wọlé ẹ ṣí ẹ má bẹ̀rù kò sí kankan tó lè fẹ́ anybody ṣe mo ní British ò lè fi wá ṣe nothing wọ́n ní tó bá ń gúnyán nínú kinní kan ẹni mayo ẹ wo arákùnrin tó escape plane crash ní Sao Paulo ní Brazil lánàá tó bá dífá fún pé ikú máa yẹ̀ lórí ẹ̀ anirọ́ ni he was the only survivor
the only person tó survive bóde ìwé ṣe survive kò wọ plane yẹn ni kódà ó tún má máa jà tó bá débì kan tó bá sọ pé kìnìyàn possible ṣáà sọ pé no problem torí ẹlòmíà máa jà wà á bọ́sì ti lọ kí ló dé kí ló ṣẹlẹ̀ ẹ máa ṣe sùúrù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. That is the world we are living now. So èyí tẹ́ ń kánjú mo ní ojú ló ń kán ìbòjì òun ń bọ̀ níbẹ̀. Arákùnrin yẹn lánàá ó survive plane crash yẹn. Ó wà nínú airport. Kódà I'm sure kó ti check in. Ó wá ń dúró kó make announcement pé plane máa gbéra. Ọlọ́run wá di etí ẹ̀. Ọlọ́run máa di etí gbogbo ẹ̀yọ́ olóṣèlú tẹ́ máa fi wọnú Red Sea. Ẹ ní bọ́ nínú ẹ̀. Wàláì tàwa ṣe mọ́bìlá ìlàsíláhùwà. Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ fún yín pé kẹ́ bọ́ nínú ẹ̀. Ẹ ní bọ́ nínú ẹ̀. Àṣìṣe lẹ́yìn máa ṣe tí ọ̀rọ̀ Yorùbá máa fi bọ́ kúrò nínú dààmú. Àmọ́ ìyẹn ò ní káwa wá sinmi. Ó wà nínú airport. Màá lọ mú fídíò yẹn jáde fún yín ó kù díẹ̀. Ó wá jókòó sí airport not knowing that plane tó fẹ́ wọ̀ kábíyèsí Elédùmarè ikú àná òun súnmọ́yàn. Tí kú bá fẹ́ pààyàn á máa wòyàn báyìí. Ẹni tó dẹ̀ máa kú ó máa kú but ẹni tó máa yè ó máa yè. He was inside the airport waiting for the plane to be taken off. Gbogbo flight yẹn kò tó 45 one-hour flight. Inú airport ló ṣì wà kò tí ì kúrò nínú airport tí wọ́n sọ fún pé plane yẹn ó ti laná. Mo wá sọ fún yín pé movie tá à ń play lọ́wọ́lọ́wọ́ yìí actor náà gbọ́dọ̀ kú. Torí à ń play movie ni ṣó mọ̀ pé script là ń play lọ́wọ́lọ́wọ́ ṣó mọ̀ pé wọ́n gbé script lé mi ní tí bá ti wá sórí program script ni mo máa ń kà mo ti lọ prepare ara mi èmi gẹ́gẹ́ bí film director or film producer. When the time comes torí pé bàbá ẹ̀ ti sọ bẹ́ẹ̀ bàbá Awólọ́wọ̀ sọ ó nẹ̀yìn lẹ́ máa jàjà yẹn torí pé òun fẹ́ jà àmọ́ wọ̀ jẹ́ kó òun jà tán. And today are we not fighting it? Ẹ̀yin náà ṣé inú yóò dùn bí kan ṣe lọ Nàìjíríà nísìn inú èmi máa ń dùn ní gbàásgbòós lójoojúmọ́ gbàásgbòós ẹni tí náà bá ràn tó kú dànù nìyẹn. Bẹ́ẹ̀ ni mo kí ẹ Napáṣẹ́ brother mi kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ṣiṣẹ́ fún Tinubu nígbà tó máa dórí oyè ní 1999. Àwọn jẹ́ ó lè dé Mushin kó má mú Napáṣẹ́ pọ̀ bíbà bẹ́ẹ̀ dá. Ta ló ń jẹ́ àwọn MC Olúọmọ ìgbà wọn làwọn yẹn jálẹ̀. Àwọn eléyìí ká má tu wọnú ọ̀rọ̀ wọn. Wọ́n dé UK gan UK mọ̀ páwọn èèyàn wà nulẹ̀ kábíyèsí Elédùmarè. Àwọn eléyìí ní àyà. Mo ní àsìkò bá tó á sọ fún yín pé àwa la nílẹ̀ wa. Kò tí ì tó àsìkò ní. Gbogbo tá a ṣì ń play lọ́wọ́ a ṣì ń prepare à ń prep lọ́wọ́ ni. Wọ́n wá ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ má jẹ́ kẹ́ni kankan fúlù yín pé Nàìjíríà ò ní pín. Ó ti kọjá stage yẹn the country will dissolve but they will first prepare the dissolution themselves on our behalf. So protest tó ń lọ èmi ò tí ì rí kó hot but ní north nìkan borí pé ó ń gbóná. Kí ló fa atẹ́gùn tó tó yìí jẹun nípa window yìí dé atẹ́gùn lẹ fẹ́ rán wá láàárọ̀ yìí. Èmi náà ní control mo ní remote control atẹ́gùn èmi náà ní ti máa pè tátẹ́gùn máa dúró òun lẹ fẹ́ rán wá ẹ̀ ń ṣeré. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí like I said we are still preparing. Mo kí the late family of Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi beauty àmọ̀ pé wọ́n ní Koiki preamble la ṣe ń ṣe. Gbogbo eléyìí tá à ń ṣe preamble ni mo ní tásìkò bá tó tẹ́ ẹ̀ bá rí Koiki àti Ìgbòho àti bàbá Akíntóyè ní Nàìjíríà kẹ́pẹ́ wa lọ́mọ àlè. Àsìkò tí ì tó wọ́n ní kọ́ má wálé. Ẹ má wálé o Koiki má wálé o sókè mi má wálé àbí ó kù ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn àsìkò tó bá tó à ń bọ̀ nílé. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí àwọn fámìlì bàbá Awólọ́wọ̀ bàbá dáadáa bàbá tí òyìnbó rí brain power wọ́n bẹ̀rù tó bá ń wo brain power bàbá yìí àyà wọn á máa já. It is only Awólọ́wọ̀ that they were very scared of ní gbogbo Africa. A máa sọ pé Nàìjíríà jẹ́ Nàìjíríà. They were scared of Awólọ́wọ̀ because they know what he stand for and they know his capacity. Báwọn èèyàn bá mọ capacity yín inú yín á máa dùn. Let me say this again.
bàbá wo lọ́wọ́ iṣẹ́ tó ṣe kalẹ̀ gbogbo àwọn olóṣèlú yìí bomb bastard lẹ́yọ kọ̀ọ̀kan tó bá tún ní kí n má ṣépè fáwọn olóṣèlú ìwọ ló máa forí gbé èpè lọ tó bẹ́tà kó rọra dákẹ́ kó máa gbọ́ program. Awólọ́wọ̀ sọ pé Nigeria is not a nation. Ọmọ àlè Yorùbá àwọn ọmọ àlè ní o torí àwọn ọmọkọ ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dádì mi ọmọkọ lẹ́yìn ẹ̀yin ò gbọ́dọ̀ tún sọ pé Nigeria is a country nígbà tí bàbá ńlá wa wọ́n ń pè Awólọ́wọ̀ ó ní Nigeria is not a country. Ìgbà yẹn ni ẹni tó ní master degree tó rò pé òun kàwé ju bàbá Awólọ́wọ̀ lọ tó rò pé ẹlòmíín nù wọn kò tí ì bóyìnbó sọ̀rọ̀ ó ní Nigeria is a country. Àwa type ẹ̀ torí pé ó mọ bó ṣe ń spell Nigeria bomb bastard. Àwa spell Nigeria yẹn àwa ní Koiki mo wá ráwọn kan mo ní àwọn tó sì believe in Nigeria kan ṣe Yorùbá nation ló pọ̀ jù. Wọ́n ní mo ní Nigeria is bomb bastard wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀ wọ́n ní sísá ṣì wà nínú Nàìjíríà inú Nàìjíríà ò lẹ́wà sínú Nàìjíríà mọ̀ sẹ́yìn ò mọ̀ pé náà ti pín Nàìjíríà ni náà ti pín Nàìjíríà wọ́n ń dúró for the last push àwọn ló máa pín Nàìjíríà ó máa jẹ́ kíṣà yẹn yá fáwa. Ẹ̀yin náà wo ohun tí bàbá Awólọ́wọ̀ sọ ó ní Nigeria is not a nation àmọ́ ọmọ Yorùbá sọ pé Nigeria is a nation because it's a bomb bastard. Ṣé n tí bàbá Awólọ́wọ̀ sọ bàbá Awólọ́wọ̀ rádà ṣé n tí bàbá Awólọ́wọ̀ sọ ẹ̀gbọ́n tarákùnrin náà sọ kí ló yàtọ̀ láàrin àwọn méjèèjì. Mo ń bọ̀ mọ́ ìtìdé àná ẹ gbọ́ wọlé share button kí ló dé tẹ̀ ẹ̀ ń like ètò ẹ̀ kì í share. Mo ní wọ ọmọ ẹ̀yin Koiki àti Igboho nìkan ló ń wá ní Nàìjíríà wọ ọmọ ẹ̀yin ẹ lè lọ sí Nàìjíríà anytime. Èmi ni mo kàn lè pa gìrì lọ Nàìjíríà nípa gìrì lọ bọ́njọ́ ta bá máa pa gìrì wá ẹni ta bá pàdé lọ́nà ìzọ̀bùzọ̀bù èyí bà èyí ló máa rí ìzọ̀bùzọ̀bù èyí bà èyí ìzọ̀bù èyí bà tẹ́mọ̀ àwọn orin yẹn níjọ́ tí olóyè bá fẹ́ wọlé gangan gbogbo yìí tá a ṣe ń ṣe àní ìyá mi àmọ̀ pé ní preamble ni ẹ jẹ́ kólóyè máa bọ̀ kọ́ wá níyàn kan máa dá dúró lọ́nà àmọ́ a máa fọgbọ́n àtọpọlọ ṣe ẹ jẹ́ káwọn kọ́kọ́ bára wọn jà débì kan ẹ̀yin tẹ́ nǹkan jí Koiki ìrìn àjò yìí ti ń pẹ́ jù òkú máa sun mo ní 1 million Yorùbá people will die ká tó débi tá à ń lọ kò sí nǹkan tá a máa ṣe sí yẹn 1 million Yoruba people will die. Kò ń ṣe fún Wùmí. It is because the evil forces around the world knows that Nigeria is not a nation. It is a mere geographical expression. They are no Nigerians. Bomb bastard. Olórí burúkú. Ó ní I am a Nigerian. Your Nigerian bloodless passport. Tèmi wà lókè. Kódà máa expire mo máa lọ renew ẹ̀. Torí pé a sì lè lò ó. Ìgbọ́n jẹ́ gbogbo ala ní British passport. Ìbẹ́ni tó ní British passport la máa káàkiri. Àwa máa renew mò ń bọ̀ níbẹ̀. Má débẹ̀ kẹ́ ní renew fún mi. Bomb bastard. UK làwa wà wọ̀ sí Nàìjíríà. Ibi ìbàlẹ̀ mi ti operate. Mò ń bọ̀ ní embassy láìpẹ́. Ẹ so mi mọ́lẹ̀ tí bá débẹ̀. Ẹ mú mi mọ́lẹ̀. Koiki má lọ sí ní embassy. Àní kọ́ mú mi mọ́lẹ̀ síbẹ̀. Àdúrà tí ní pé gbogbo tó máa dàrú ni kà ń wá. Signal ni. Àwọn náà mọ̀. Ẹ má mú Koiki mọ́lẹ̀ o. Ọmọ Ìgbòho ni o. Ẹ̀yin mú Koiki mọ́lẹ̀ kẹ́ mọ̀ tó máa ṣẹlẹ̀. Bíyá Ìgbòho ní mo tó máa ṣe. Nígbà tó bá mú coordinator ẹ̀ mọ́lẹ̀, tó mú spokesman ẹ̀ mọ́lẹ̀. Ohun kan péré la máa fi síta. Ohun kódà inú ẹ́mbáàsì ohun ni máa fi síta. Gbogbo ẹ̀ máa dàrú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wà láìta láìsímọ́ bí láìláìsí láwùwà. Ohun kan tí máa fi síta everywhere go scatter. Àwọn Boko Haram ń threaten wa nínú Nàìjíríà. Ààrí gọ́ọ̀mẹ̀ntì kò treat wọn bí àṣàyàn kan ní kò treat the fuck up wọn. Wọ́n ń gbé AK-47 and bastard Yoruba people will say na ti Ìgbòho ní right láti ṣe tó ń ṣe ẹ̀ ní sóríire bomb bastard ní bàbá ẹ̀. They are going with AK-47 killing innocent Nigerians. Ìyàn kan sọ pé constitution kò ní dá fún àti bàbá ẹ̀ bí bàbá ẹ̀ ló kọ constitution bomb bastard. Ẹ̀ ń sọ pé constitution who the hell controls the constitution? The North has already cut out from a very long time. Àwa ni stupid people that ṣe think that ní constitution idiot all over the place. Ta ló run constitution? Ṣètìmá náà ló máa di security mú kí Tinubu wọ́n ti wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ Tinubu báyìí nísìn wọ́n máa forí ẹ̀ fàgbọ́n gbẹ̀yìn ni wọ́n pa Bíọ́lá tó bá pa Tinubu kò ń ṣe big deal ẹ má bẹ̀rù a ti sọ fún tó bá kú sọ̀hún ó kú sọ̀hún nìyẹn problem tẹ nìyẹn tó bá survive kó padà wálé tó bá survive problem tẹ nìyẹn wọ́n fi rúbọ lọ́hùn fún wa nìyẹn wọ́n bastard gbogbo ẹ̀ la máa sọ láàárọ̀ yìí títí wọnú ètò ìta Amẹ́ríkà jẹ́ tètè dìde ẹ lè wo live toró ń gbóná ní bíbáyìí lọ́wọ́lọ́wọ́ tóru bá mú mi máa bọ́ṣọ olóyè náà máa ń bọ́ṣọ ẹ rò pé gbé nǹkan sábẹ́ ẹkùn ẹ̀yìn idiot one bastard all over the place
Wọ́n máa ń sọ the 1999 constitution does not permit Igboho to do what he did. Kò ní dá fún yín with constitution. And in Nigeria is not a nation. It is just a mere geographical expression. They are not Nigerians in the same sense as they are English, Welsh, or French. The word Nigeria is a distinctive appellation. Oh, Lamawa Yoruba translation. To distinguish those who live within the boundaries of Nigeria. Àwọn wo ló ní boundaries yìí? You want to go to Kútọ̀nù. Kútọ̀nù tó jẹ́ kó jẹ́ border fún àtàmà máa gbádùn. Ẹ lè kọjá níbẹ̀ kó má dà yín láàmú. Try to go to Benin Republic this morning. Wàá máa rò pé ó ń bọ̀ ní London ni. Kódà àti wọ London gan, ó fẹ́ easy ju pé yàn lọ sí Benin Republic. And you are telling us that we are in the same country. You no go better for your papa. Bàbá ẹ̀ kò ní ṣoríire. Èpèlè máa gbà láàárọ̀ ẹ̀ ní Saturday. You are telling me that how can Benin Republic be so difficult for an average? Let me just leave it as Nigerians. I say, I am a Nigerian. Go to Benin Republic. Go to Benin Republic and come back. Idiot all over the place. I want to more meaning in Nigeria. How can they not control the border in the southwest? And then any president Tinubu níbẹ̀ olùṣolórí burúkú Mali. Ṣé president nìyẹn? Ó jẹ́ kí inú wa tẹ̀ máa dùn pé a ní Yorùbá níbẹ̀. Ká fẹ́ lọ sí Benin ká má bẹ̀rù mọ́. Àyànyàn á tún máa jáfẹ́ lọ Benin Republic because oríṣiríṣi nonsense tó wà lójú títì. Àwa la ní immigration nísìn, àwa la ní custom nísìn, and the rest of you still suffer. Idiot all over the place. Mo kí wí gbogbo àwọn mọ̀lẹ́bí bàbá Awólọ́wọ̀ àtàwọn tó disagree pẹ̀lú wa àtàwọn tó agree pẹ̀lú wa kò mátà. Ìjọ tásìkò bá tó àwọn tó ń jẹ nínú ọlá Nàìjíríà nínú wọn a máa forí wọn fàgbọ́n ni. Bàbá Awólọ́wọ̀ náà ti sọ bẹ́ẹ̀. Ẹ forí gbogbo wọn fàgbọ́n torí ọmọ àlè ni wọ́n. Tí ẹ bá gbọ́ ẹ̀jẹ̀ ń gbé ojú mi wọlé kẹ́lẹ̀ rojú mi. Àbẹ̀rẹ̀ pé mò ń gbójú sá ni kò ní da fún yín. Àwọn gbójú sá mọ̀ ìkílà pé máa gbójú sá níbi tílẹ̀ ṣúdé yìí. Mo bọ̀. Mo bá ìyàwó kan sọ̀rọ̀. Wọ́n ní Koiki. Mo ti iṣẹ́ tó gbélé mi yẹn. Mo ti ráyè. Mo busy gan. Wọ́n ní gbogbo Ìkẹ́nẹ́ pátá. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe síbẹ̀. The whole of Ìkẹ́nẹ́, nothing is working. Mo sọ pé nothing ni o. Nothing is working. Ẹni tó bá sọ pé nǹkan kan ṣiṣẹ́ ní Ìkẹ́nẹ́, wọ́n wá tẹ̀ sọ pé Ọ̀ṣínbàjò fẹ́ ṣe àwọn iṣẹ́ kankan síbẹ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. That is the fight. Have we agreed that we want to be Nigeria? Okay, there is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. That is what we are asking for. Like I said, I'm not in a rush and the program is just flowing. Mo fẹ́ kó máa flow. Mo kí ẹ̀yin grandma, ẹ̀yin tí ẹ dúró, tí ẹ mọ̀ pé lótìtọ́ ni tí àwọn ọmọ Yorùbá ń sọ ní wákàtí. Òun tí àwọn grandma kan tó sì tún sọ pé àmì ìta bá tẹ̀sọ́ fún àwọn grandma tó wà Nàìjíríà. Àdè fi máa bọ́ ẹ̀yin grandma wa. Kò sí grandma kan tó gbọ́dọ̀ máa gbé ní Nàìjíríà. Bóyá àwọn grandma àwọn Ọ̀tẹ́dọ́lá o. I am not against them, because àwọn grandma DJ copy àwọn lè máa support Yorùbá nation torí pé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá nínú Nàìjíríà ní gbogbo wọn ti ń jẹ mùdùmùdù. So mo kí gbogbo wa ẹ bá wa gbọ́ wọlé share button. Mo débi ṣe ń dé, mo fara balẹ̀, mo fẹ́ jáde lánàá but ara sọ pé no. Mo bá rárá bá rẹ̀ ìwọ náà lọ sùn náà. Wọ́n á lọ sùn. Àárọ̀ mo ti lọ ṣe shopping. Àwọn fídíò ẹ máa jáde. Mo ní kò sí VAT lórí oúnjẹ. VAT ò sí lórí oúnjẹ nílùú yìí. Fídíò ẹ máa jáde, mo ti record ẹ̀.
mo ti lọ ra fruit wọlé, mo ti lọ ra omi. Láàárọ̀ yìí mo ti ná at least nothing less than close to 150 pounds. Mo kí bàbá wa Professor Adebanji Akintoye, kọ́lọ́run Elédùmarè kó bá mi lọ́rọ̀ ẹ̀ ní. Torí iṣẹ́ tẹ gbé dání èmi ò mọ bẹ ṣe manage ẹ̀, but èmi mọ̀ pé Ọlọ́run tó ń bá yín tó ń bá yín gbé kalẹ̀ á bá wa parí ẹ̀. Gbogbo àwọn tó wá ń gbìyànjú pé kíran Yorùbá kó má bọ́ nínú ìdààmú látara iṣẹ́ tẹ̀yin gbé dání, Ọlọ́run á bá mi dà wọ́n, á dà wọ́n, kódà àwọn fámìlì wọn ò ní jèrè wọn. Gbogbo ọmọ Yorùbá tó bá ń sọ pé iṣẹ́ tí bàbá Akintoye gbé dání ní wákàtí wa yìí, tí gbogbo wa rìn tó ń lọ ní left right station, Nigeria hot, ó ń hot ní different places, ẹnì kan ló mọ̀ ni. Ṣé grandma tí ọmọ wọn ṣe tó kú sínú bomb blast ní Ìbàdàn, tí gómìnà tí pè yá yẹn títí bí ṣe ń bá yín sọ̀rọ̀, kábíyèsí Elédùmarè, àwọn olóṣèlú yìí máa wíkẹ́dù mélòó la fẹ́ sọ. Grandma yẹn náà wọn kò ń ṣe pé wọ́n ríran sáwọn, àwọn làwọn rí kíra wọn pé àwọn àtàwọn ọmọ wọn yìí, ọmọ wọn kan yìí kò gbọdọ̀ lọlé, ọmọ yẹn rẹ̀ lọ Ghana, ó wá náà wà lẹ́kọ̀ọ́, ó wá ń bí pé ṣé Èkó ti kúrò lára Nàìjíríà nítorí pé Koiki ò ti declare Yorùbá nation. Bàbá Akintoye ti sọ pé kí Koiki lọ jáde pé wọ́n ti declare Yorùbá nation. A sì wá nù Nàìjíríà, ọmọ yẹn ní mọ́mì I'm in Lagos, ọlọ́mọ ẹ̀ka àwọn ọmọ wa ṣe ẹsẹ̀ gbé Nàìjíríà. Mo ń bá dáàdì wa kan sọ̀rọ̀ lánàá, bàbá àgbàlagbà ni wọ́n báyìí, ọ̀fẹ́ àjọ joke àwọn àti ìyàwó wọn tẹ̀ ní Koiki ìjẹ́ òní wàá mú dáàdì kẹjọ ṣeré jáde, mo ní ẹ má wọrí, Ọlọ́run fún mi láyè. Àwa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa rally, the rally is getting closer. Ó sì d'October lóòótọ́, tíkẹ́ẹ̀tì sì wà available £100 ní ẹni bá wá. Mo gbọ́ pé wọ́n náà kan ní owó tíkẹ́ẹ̀tì yẹn pé ṣe sọ pé ó kéré ní àbò wọn fún Ìgbòho. Mo ń béèrè ní o, ṣe sọ pé owó tíkẹ́ẹ̀tì yẹn ṣó kéré ní àbí ó pọ̀? Tíkẹ́ẹ̀tì fún yàn kan kò ń ṣèyàn méjì o, kò ń ṣe buy one get one free tó ṣe ń ṣe Lasda àti Lidl. Mo ń bọ̀ mo ti dé. Let me say this, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kí a sọ fún kọ́máǹjọ. Òun ni ọmọ grandma Kẹ́hìndé Tolúwaláṣẹ. Ikú tó bá máa mú èèyàn lọ, á mú excuse dání. It was not meant to be in Nigeria. Ghana ló dágbére. Ìta ṣe ń sọ pé lóòótọ́ nǹkan ń bẹ, ẹni bá kàn ló mọ̀ ni. Tó bá kàn wọ́, wàá mọ̀ pé nǹkan ń bẹ, má lọ dira. Ikú pa ẹ́. Èmi ò mọ̀ pé ọba Solomon tó tuntun ń ṣe dateline show bí bá pàdé lánàá lórí show kan. Ló ní gbogbo àwọn ọmọ ẹ̀ lòún fẹ́ dànù. Àmọ́ ní ọba Solomon ní lóòótọ́. Ikú pa ẹ́. Má lọ di òpó Jésù mú dáadáa. Wá fi ẹkún sínú ilé fún yàn. Àwọn bomb bastard ilé ayé tá à ń gbé nísìn. But in tán ṣe fúnlẹ̀ Yorùbá ni pé wọ́n fẹ́ destroy wa. Nígbà fún wọn kó destroy ilẹ̀ Yorùbá. Agenda tó ní nìyẹn. Àwọn globalist. Àwọn fẹ́ fi ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ máa fi play kàlùkàlù. Mo ní when the time comes, we shall do what we need to do. Mom sí tèmi náà má máa fi tó bá wo program tó máa pè mí ni. Àní má máa fi gbogbo ibi ẹ̀yin lẹ́mọ tẹ́yìn fẹ́ ṣe ẹ̀yin máa wòran ti yín ojú ló ń kán ìbòjì òrùn bọ̀ níbẹ̀. Ẹ̀yin fẹ́ sọlẹ̀ Yorùbá ẹ fẹ́ máa fi play kàlùkàlù. Ẹ̀yin fẹ́ máa play kàlùkàlù pẹ̀lú ilẹ̀ Yorùbá. Kọ́mọ Yorùbá ń bẹ nínú ilẹ̀ Yorùbá kó má rí jẹ kó má rí mu kó má rí lò. How come? Kọ́mọ Yorùbá ń bẹ nílẹ̀ Yorùbá kó má rí jẹ kó má rí mu kó má rí lò. Kó má lè wà bí ẹgbẹ́ tó ń bẹ ní Europe. Bẹ́ẹ̀ kí ló wà ní Europe? Kí ni wọ́n ní ní Europe? Tó bá jẹ́ pé the system ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Ticket is just £100. 150 mo ti béèrè pé mélòó ni seat tó kù. Gbogbo ta máa ta 150 ni. Àfi tó bá máa wá increase ẹ̀ later o. Bí a ti nọ́mbà yẹn àfi tí bá pe àwọn kan mi ó yẹ kí n apply sí ó yẹ kí n join meeting lánàá but I couldn't. I was tired. A lot of things I was doing yesterday. Gbogbo iná lẹ́rìí ibi ṣe move káàkiri lánàá.
àní ọ̀rọ̀ ìkẹ́nẹ́ yẹn ẹ sunkún. Àwọn ìyá yẹn wọ́n pè mí, wọ́n fún mi ní nọ́mbà dáàdì kan pé kí n pè wọ́n, mo tẹ̀ tí pè wọ́n. Wọ́n ní gbogbo nǹkan tí wo a gbọ́dọ̀ kúrò nílé Nàìjíríà. Wọ́n ní ìjọ tèmi mọ̀ pé kẹ́nẹ́ yẹn ò gbádùn. Òun níjọ́ tí a gbé rálì kan lọ sọ́nà ọbẹ̀. Tẹ́ bá rántí tá à ń ṣe rálì káwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí drive. Tí mo wò pé kò jẹ́jẹ́ lé bàbá Awólọ́wọ̀ àdúgbò wọn lélẹ̀. Gbogbo títì rí jàgbá. Àwárí gọ́vnọ̀. Ẹ̀yin gọ́vnọ̀ yìí kà ní àárí gọ́vnọ̀ tó lè lọ bá wa tẹ́ gbogbo títì at least bó tẹ̀ jẹ́ gbogbo àgbègbè yẹn nìkan kọ́tẹ̀ fi tó kù sílẹ̀ pé kọ́ má tẹ̀ ń bọ̀ lọ́dọ̀ bàbá Awólọ́wọ̀. Àwọn olóṣèlú no ìkànnì. Ẹ̀yin ọmọ ìkẹ́nẹ́ tí bá parọ́ kẹ̀kẹ́ já mi wọ́n ní the whole place tó ń pè níbi tí bàbá Awólọ́wọ̀ gbé tó fi kú o. Wọ́n ní Koiki ọmọbìnrin òṣìṣẹ́ o. Wọ́n ní 0 ló wà. Wọ́n ní 0 ló wà. Nothing is working in Ìkẹ́nẹ́. Níbi tí bàbá ta lè sọ pé bàbá wa bàbá àwọn èèyàn bàbá àwọn òyìnbó rí Awólọ́wọ̀ ẹ̀rù bà wọ́n. Òyìnbó gbọ́ ohun tí Awólọ́wọ̀ ń sọ nígbà tó bá ń sọ̀rọ̀ tó ń deliberate tó ń discuss tó yin mi kí láwọn ń sọ nísìnyí. Èbé mi kàn jágbe bí ajágbe mọ́ kíní ni. Àwọn bàbá Awólọ́wọ̀ articulated á sọ̀rọ̀ á gbé kalẹ̀ àwọn èèyàn mọ̀ pé Awólọ́wọ̀ ló sọ̀rọ̀ fún yẹn. Ó wá dẹni tí àdúgbò bàbá Awólọ́wọ̀ ní Ìkẹ́nẹ́ tó yẹ kó yẹ pé ó yẹ kó máa show lórí satellite láti ibikíbi tí yẹn bá wà lágbàáyé. Because bàbá ìgangan ó wà ní ibi position àwọn kan tó máa bú wọn ló ṣìṣe wọn ní kò gbégbèsè dáadáa one bastard ìgbà tó gbégbèsè rí sí eléyìí táwa ń gbé nísìn kí ló dé bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àní èpè lẹ máa gbà èpè èmi ò mọ̀ pé àlùmọ̀rún fún ẹ̀gbọ́n mi náà máa ń ṣépè bẹ́ẹ̀ wọ́n ní èpè lọ́mọ máa fún wọn mo wá ń wo ẹ̀gbọ́n mo ní ìmírò pé Koiki nìkan ló máa ń ṣépè ni mo kí gbogbo èèyàn ẹ báyé jẹ́ ẹ bọ̀rún jẹ́ ẹ bá gbogbo ẹ jẹ́ mo kí àwọn ọmọ Biafra ẹ káàbọ̀ sórí ìkànnì wa welcome we love you here mo mọ̀ pé àwọn ṣe wòtòwòtò lọ́hùn àwa náà máa ṣe wòtòwòtò but don't ask us why are you not doing this thing like this now no you can't tell us how to run our own self-determination we are not telling you how to run yours ẹ má máa wà upset sometimes I read their comments and I just laugh because at the end of the day mo kí ọlọ́rọ̀ TV Plus àwọn mọ̀ nípa Ìkẹ́nẹ́ bí alẹ́ làwọn wà mo kí gbogbo àwọn media tó wà lábẹ́ ètò mo ti rí sísítà mi lẹ́ẹ̀kan ìwọ ti bá mi yọ ọ ti sáré pín lówó sínú ẹ̀ Ọlámilékan Àṣàkẹ́ TV program wọn náà ni mo ṣe wò tán mo kí gbogbo alẹ́ nǹkan síbẹ̀ ṣe ń wọlé mo fi pè kalẹ̀ ni kí n má lọ díjà lẹ́ láàárọ̀ ẹ̀ tó èmi like àwọn Christian pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dáyọ̀ ó ti pẹ́ tí mo ti lọ sí ṣọ́ọ̀ṣì ìyá àdúrà mo like àwọn white garment church mo máa ń like church tó ti ń ríran ó dẹ̀ wà nínú lineage tiwa náà mo dẹ̀ máa ń lọ sí mo lọ ṣé KIC ti tẹ̀lá lọ́gbà tí Fẹlá dúró tuyè motivational speaker former presidential aspirant mo rí Ṣòwòrẹ́ náà tó sọ pé I can't be talking to you Oṣuọ̀mọlẹ I am a presidential aspirant Oṣuọ̀mọlẹ is a senator àní cruise ní Nàìjíríà ṣe gbọ́ pé Nàìjíríà wọ́n yáyàn kan ní bicycle àní bomb bastard ní country yẹn bicycle nínú Olympic tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí àgbà medal ẹyọ kan the country is dead we are all pretenders everybody is just waiting for who is going to bail the cat but the northerners are saying we are bailing the cat are we not bailing the cat enough àwọn ti break away àwa láì ti break so mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí bàbá Awólọ́wọ̀ a tó máa tẹ̀síwájú wọ́n fìyà jẹ bàbá yẹn wọ́n gbé lọ sí prison ìkà mà lè yan ìkà lè yan. This was when Awolowo was coming out of the prison. Ẹ̀rọ àwọn òyìnbó lórí burúkú bomb bastard ṣẹ̀rọ àwọn òyìnbó ṣẹ̀rí pé wọ́n ti bà ayé wa jẹ́ ṣẹ̀rọ àwọn òyìnbó ẹ jẹ́ n play padà. Can you see the English? Cherry go one. Cherry go one. Cherry bàbá Awólọ́wọ̀ bàbá dáadáa. Ẹ máa rí òyìnbó yẹn nísìn.
The English have always been behind all our problems. Manipulator ni wọ́n, conspiracy ni wọ́n, gbogbo ẹ̀ ló ṣe wọ́n. Mo fẹ́ kó show ibi tí ṣẹ́rí mọ́tò wọn náà nìyẹn. Àwọn òyìnbó ẹ máa rí nísìn. Òyìnbó pẹ́ẹ́pẹ́ àṣàṣì máa bá wọn gbé. Ọ̀wá mọ̀ páwà gan ti wá di jìntà sí wọn lọ́rùn báyìí. Ọ̀rí ibi tiwa sí. Kí ló dé tí mo rí ibi tí Englishman yẹn tó ń bá bàbá Oluwole rìn mọ́ nísìn? Ó ti lọ. I'm sure gbogbo yín ti rí anyway. Yorùbá Nation lè fẹ́ TV mo kí yín sà. Mo kí gbogbo wa. Ẹgbọ́n kan tó sọ ń bẹ̀. Help us Steve Awolowo, we want Lagos State. Ẹ wò bá yẹn. He was sent to prison by the British Fulani and the Igbos. Okay? Awolowo. Bàbá àgbàlagbà. Àṣà àtẹ̀mọ́ value ẹ̀. Wọ́n ní gbogbo ìkẹ́nẹ́ pátá. Gbogbo ìkẹ́nẹ́. Ẹ wá ní kí Ọbásanjọ́ fẹ́ràn Awólọ́wọ̀. Ẹni káwọn Fúlàní fẹ́ràn Awólọ́wọ̀. Ẹni káwọn Ìgbò fẹ́ràn Awólọ́wọ̀. Gbogbo wọn ò ní fẹ́ràn Awólọ́wọ̀. Ọmọ Yorùbá gan náà wọn ò fẹ́ràn Awólọ́wọ̀. Wẹ́bẹ̀ kọ́ la fẹ́ lò lénìí. Mo kàn fẹ́ jẹ́ kó yé wa pé there is a lot of work to do ahead. Mo ń bọ̀ mo ti dé. The welfare of millions of people for generations to come may be affected by the wisdom which we here display. If Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust, now is the time for us solemnly and truly to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria. Impediment to Yoruba development is the impediment to Odua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Yoruba nation now, no going back. Yoruba nation now, no going back. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ já gbádùn ọ̀run alájà ajá ẹlẹ́hà ìlú ń bọ̀ kò tíì dé. Ọlọ́run bá alá ajẹ́ kó dáa fún wa. Inshallah rahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wá ní ọ̀run ọlá Al-Qur'an Karim. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o. Owó bàbá Àdámì o. Mẹ́sàyà mẹ̀kúnnù ni. Jésù àsìkò tiwa nìyẹn. Ànábì Mùhámádù àsìkò tiwa nìyí o. Àtiwọ́ tó fẹ́, àtiwọ́ tó fẹ́ o. Owó bàbá Àdámì o. Ìránṣẹ́ Olúwa ni, àkàndá èèyàn ni. Ẹkùn tágìrì gbéra ẹni jà ni. À ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú. Gbogbo ara wájú tún ń pẹ́rù kí lè yí o. Bàbá Àdámì ni. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn balẹ̀ ẹ jẹ́. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn daṣẹ́ ẹrú. Wọ́n daṣẹ́ ẹrú. Ó nífẹ̀ẹ́ wọ́n daṣẹ́ yẹn rú. Wọ́n daṣẹ́ yẹn rú àmọ́ ọba Elédùmarè ní Ìgbòho máa wòran tiẹ̀. Sit down dey look. Má tún sọ̀rọ̀ mọ́. Ìyẹn làwọn tó ń rí ìránṣẹ́ sọ pé Ìgbòho ìwọ má tún sọ̀rọ̀ for now. Ìwọ ṣáà jókòó máa wòran. Ibi tí wọ́n fẹ́ gbé lọ yẹn Ọlọ́run tún fẹ́ bẹ́ẹ̀ gbé lọ ibòmíì. Àmọ́ kó wá wà ní dúró dáadáa má túrálẹ̀. Tọ́ba ní kọ́kùnrin má túrálẹ̀ mo kí gbogbo àwọn ìyàwó ẹ̀. Without the wives olóyè ò lè ṣe tó ń ṣe. Obìnrin wá sọ àwọn nǹkan míì wá máa wò pé tó fẹ́ sọ mí do kú ọ̀sán ni. Irú àwa tí bàbá wa tètè kú la mọ tó ń pè ní pé kí bàbá má wà láyé kí ìyá nìkan wà kó máa raise ọmọ. Gbogbo ẹ̀yin tí tẹ̀sí dúró ẹ̀dìrà yín mú dáadáa. Torí
tó bá lose ọkọ ẹ at an early age bí irú mọ́mísí tèmi wàá làágùn ìbọn bastard ẹ wá ń sọ pé benin sìn pé èmi wá sílé mọ́mísí tèmi rescue èmi kúrò ní Nàìjíríà ní 20-something years ago. Ó dopó at a very young age ni bàbá tó bẹ́ẹ̀ mi kú kò ní dáa fún yín. Èmi wá ń pariwo pé kájọ fight nísìn èmi tó wá ní èmi máa sacrifice èmi náà máa wálé ẹ wá ní kí n wálé nísìn kí lẹ́yìn tí ì ṣe ẹ jáde náà kẹ́ lọ protest ẹ ti gbowó lọ́wọ́ Tinubu. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o wọ́n balẹ̀ ẹ jẹ́ ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o ìfẹ́ yẹn la wá fẹ́ fi wọ́n ní October. Àwọn kan tún wá ní ká gbé lọ sí níbo ni ká gbé wọn lọ ká gbé Ìgbòho lọ sí back end so Ìgbòho ń ṣe ń ta lè gbé lọ sí Central London kò wọ́tẹ̀ àwa ní ticket ebe ìyàwó mi wá ní ṣèbí owó ticket yẹn ọ máa jẹun mo níbẹ̀ ni ṣé ẹni tó máa jẹun yẹn ó máa gbóúnjẹ fẹ́ lómi àwa ní kẹwàá support kájọ gbé lárugẹ just 150 bó tó bá wá di Saturday gbogbogbò everybody is welcome àtọmọdé ẹ kó àwọn ọmọ kéékèèké jáde gbogbo àwọn grandchildren yìí ẹ kó wọn jáde ẹ jẹ́ kó pọ̀ because a fẹ́ ìtàjẹ̀sílẹ̀ kó lè wà very very minimized but nígbà tá a bá ṣe yẹn kò ń ṣe pé UK máa fún wa ní country but I need that sympathy and humility of the British citizen tí bá dẹ̀ ní British citizen àti gbogbo ẹni tó ń gbé nínú England tó ń gbé ní Wales tó ń gbé ní Scotland kò ń ṣe bí wèrè tó wà lọ́hùn yẹn wọ́n bastard ó máa lè yẹn tó wá láti Òdògbólú tó yẹ pé àmọ́ kò gbé picture bàbá ẹ̀ jáde níbo ló ti fẹ́ rí picture bàbá ẹ̀ èmi gbé picture bàbá mi jáde black and white ẹ̀rí bàbá olóyè Koiki ọmọ Mọ̀jídì tó bèé jẹ́wọ́ ẹ̀ owó tó bèé jẹ lára popsi mi kò ń ṣe kékeré àwa bàbá láfẹ́ ni bàbá tèmi á máa bèèrè lọ́rùn ìyàwó ẹ̀ pé bẹ́ẹ̀ ni ìyàwó tó pọ̀ lónìí ó bímọ rẹpẹtẹ tó look after gbogbo wọn ẹ̀yin bí méjì ẹ̀ lè look after ó náà wá láti Òdògbólú òfowó one bastard. A ní kẹ́ wá sí rádì pẹ̀lú àwọn ọmọ kéékèèké torí pé àwọn ọlọ́jọ́ ọ̀la wa ọ̀la yẹn dẹ̀ lè ní ẹ má rò pé ọ̀la tí mò ń sọ in 20 years á ti wà ní ọ̀la yẹn already. We have suffered enough and that suffering is the reason why the campaign for Yoruba Nation is coming back again to London. Wọ́n fẹ́ fi mẹ́kọ̀ owó ni bẹ́ẹ̀ ni wọ́n máa wú wọn la máa fi mẹ́kọ̀ owó ṣe ọ̀dẹ̀ ni wọ́n ni ṣé wọ́n mọ̀ yẹn tẹ́lẹ̀ ni bomb bastard. ṣé wọ́n mọ̀ pé gbogbo nǹkan la máa fi mẹ́kọ̀ owó ni agúnmúlò lóye Ìgbòho a gbọ́dọ̀ máa fi mẹ́kọ̀ owó tó bá bí ẹ̀dá lọ́lọ́lọ́ ẹjẹ́ ń bẹ ọmọ mi is it possible for me to use Nike logo? I can use it and be using it to sell for sales the Nike and Adidas logo and now is it possible I can use their name? Are they not trade so I can use it? You can't use it. I have to pay them. Ọdẹ so owó mà pé trademark lórúkọ Ìgbòho nísìnyí ibi tá a bá gbé lọ àfi ń pawó ni ìwọ náà tètè lò ó má kàn lò nílòkulò ìwọ tó bá ti lò nílòkulò bí ọ̀dàlẹ̀ ó máa bá lọ ni. Ajá ẹlẹ́hà wa ní Koiki òun dẹ̀ pé òun náà nídìí mọ́tò kékeré tóun náà máa fi move around bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Alájà Ẹlẹ́hà ẹ bá wa náwó sí wọn ṣe rí ìrìn àjò yìí ó ní ìdówó tó pọ̀ bẹ́ẹ̀ yìí kan ṣe lọ ń ṣiṣẹ́ imagine this woman she is in Nigeria inú Nàìjíríà lẹ́yìn Alájà Ẹlẹ́hà wà tó ń tákù àyà mi máa ń já fún ìyá yìí gbà mí ewu ìyá tó ń tákù wọn nínú ilé ìyá yàn kúrò ní Nàìjíríà wàláì kò kúrò ní Nàìjíríà ó ń tákù anybody gbogbo mùsùlùmí ó tákù wọn àwọn àfáà ó tákù wọn babaláwo ó ń tákù wọn so let us please ẹ̀yin tẹ́ bá reach out sí wọn ẹni tó bá wá need number wọn ẹ pè mí màá fún yín ní number wọn no matter how small it is wọn náà fẹ́ wá mọ́tò kékeré kan tó máa fi campaign move around so mo bẹ̀ wá àwọn kan ti jẹ́ tá a mọ̀ nígbà yẹn
gbogbo time tí mo lọ́lé jíjẹ oríṣiríṣi ọkàn jẹ lára ìgbà alájẹ ẹlẹ́yà ló ọ̀mù wọn gbà yẹn àti ní kọ́ gbé mọ́tò kan fún wọn gbà yẹn adúpẹ́ fọlọ́run àwa wọ́n fowó tọ́ àwa ni so kò jẹ́ ni kò jẹ́ jọ́ àwa lójú but àwọn tó fowó tọ́ wọn rí pa àwọn kan sọ pé Koiki ọmọ náà poverty ni mo ní gbogbo ní òkè ẹ kó rí bẹ́ẹ̀ and that's the reason why tí Ìgbòho ṣe sọ pé ẹ ṣí ọgbà òun ilé Ìgbòho ó dàbí Mecca ni ó dàbí Jerusalem ni ó tún wá ní àwọn other problem tó máa ń gbé wá fún Ìgbòho community problem wọ́n gbalẹ̀ lọ́wọ́ èèyàn kan níbí wọ́n ṣe kìíní many problem tó kan Ìgbòho wá gbé wá síwájú ilé ẹ̀ báwo ni bí mi pé báwo ló ṣe mọ̀ Koiki báwo ni wọ́n ṣe mọ̀ púpọ̀ náà ìgbà míì èmi ni coordinator ẹ kọ́kọ́ lọ gbọ́n kò tó fi sọ náà màá wá jókòó báyìí èmi àtẹ̀rù pọ́rọ̀ Yorùbá nation lọ́ba wá nígbà tó bá ka ẹjọ́ kalẹ̀ bàbá látà ti nà mí pa wàá máa wọ́ndà pé wọ́n á bi chief mo níṣẹ́ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ tún ṣe yìí òun làwọn máa ń pè ní citizen advice iṣẹ́ yín kọ́ leléyìí local government lẹ kó dì pẹ̀lú coordinator ìwọ tí wò sí London mọ́ London lẹ ti ní gbogbo tó balance tó stable yẹn sí ní London Ìbàdàn ló ń pe bí tó bá jà ní garage wá gbé wá sọ́dọ̀ Ìgbòho tó bá gúnra wọn níbì kan wá gbé wá sọ́dọ̀ Ìgbòho àná ọlọ́pàá ẹ̀bẹ̀ gbọ́ lọ́dọ̀ bàbá wa ọba Bariga tó ní ilé Ìgbòho làwọn wà tí wọ́n gbé problem wá ọlọ́pàá ṣégbà tó mọ àwọn ọmọ Akéwùgbà gold many problem bó ṣe wá ń sọ́ọ̀bù ní Lagos state ó ń sọ́ọ̀bù ti Ogun state à ń bọ̀ láti trip kan àwa stop over ní Abẹ́òkúta many things tí mo gbọ́ nígbà tá a débẹ̀ yẹn lọ́dọ̀ ọlọ́pàá yẹn mo tún wo lóye pé but ìbájọ́ ń gbélé ni nígbà wo lẹ tún yanjú àwọn ilé ó ní coordinator oríṣiríṣi ni many problem many cases what we need is a government we need a stable government mo kí madam Baali màmá dáadáa màmá lálùbáríkà àròlé Oòduà mo kí ẹ Idris mo kí ẹ bá gbọ́ wọlé share button I'm sure pé iná ti ń dúró pé kí Koiki wọlé aago ní Koiki máa ṣe program bọ̀bọ̀ yóò tí jáde látẹ̀kọ́ ni ẹlòmíràn tún lọ sórí YouTube pé gbogbo tó ṣe lánàá orúkọ àwọn kéékèèké I need the full program yẹn la wá ń ṣe báyìí ẹ bá gbọ́ wọlé you innovate mo kí ẹ bàbá wa Ṣẹ́gun Ọmọbóyèdé mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo Ìbàràpá axis ẹ jẹ́ agbọ́nrin alájà orin lọ́ ṣe nígbà tí olóyè sì wà nínú àhámọ́ ká pé bẹ́ẹ̀ ẹni bá wà nínú àhámọ́ mọ̀ pé tó bá họ́pẹ̀ ní $1 million wàá gbà àhámọ́ ìṣe tó dáa Julian Assange wọ́n ti mọ́lé for a very long time kó tó di pé wọ́n wá ṣe àwọn bargain kíkíkíkí kan tó fi gba freedom tó fi padà sí Australia supported but America fẹ́ gbé lọ sí America wọ́n ní àìsí ìnáwó àwọn kan máa ń ti náwó fún Yorùbá àní $500,000 kò ń ṣe $1 million o $500,000 ni wọ́n fi charter private jet tó gbé Julian Assange láti London níjọ́ tó sọ pé ó ti gba freedom ó dẹ̀ gbé lọ sí kinní kan island tó jẹ́ ti America ibẹ̀ ló ti sign àwọn kankan láti ìbò dẹ̀ para ó lọ sí Australia ǹjẹ́ ti bá ní a fẹ́ gbé olóyè wá sí London a máa fi private jet gbé wá ó dẹ̀ máa cost wa ní £500,000 ìdáhùn èèyàn ní sọ pé Koiki ṣó tútù dé àgúnmu ó tútù gbé wá ó fẹ́ fi pa owó flag rèé ṣe flag mọ́ for a very long time àwọn Fúlàní ṣe flag à ń rí flag Russia àwa náà ṣé kò jẹ́ ká máa ṣe flag sílẹ̀ nísìn èmi máa ta flag o níjọ́ tá a bá máa ṣe rally kẹ́ tètè gbọ́ nísìn ẹni tó bá ti ní flag ẹ jẹ́ tètè máa kàn sí nítorí flag yẹn ọ̀pọ̀ kódà flag ibi tí kì í máa sọ gbogbo location èmi náà òye kódà mo rìkọ́ọ̀dì kan pé kọ́ máa gbé padà bọ̀ nílùú kan mo fẹ́ mo ṣọ́rọ̀ sọ ni so a máa ta flag níjọ́ tá a bá máa ṣe rally gbogbo ẹni tẹ́tí ní flag ẹ gbọ́dọ̀ lọ mú flag yìí síta àsìkò tẹ́ máa rí lòrè a máa wave flag wa ní on the 12 níjọ́ rally yẹn láti BBC máa ṣó gbogbo BBC yẹn máa ṣó ẹ̀ fún yín bọ̀ lágbára Ọlọ́run bí alọ́la mo fẹ́ kọ́ àwọn ọmọ yẹn jáde a fẹ́ lọ kí girama lẹ́nu torí mo ráyè lọ kí girama so bọ̀ máa try kí n lọ sí ibẹ̀ fúnra mi bọ̀ lẹ́nu máa ṣó BBC yẹn
ibi tá a ti máa gbéra ẹ gbọ́dọ̀ débẹ̀ ní aago 10 àárọ̀ kò ń ṣe ẹni tó bá dé rí 11 ò bá wa mọ́ àwa ti gbéra a ti ń lọ anyway torí pé tí a bá pọ̀ bí ẹ bá wa láàrin méjì a fẹ́ shut down gbogbo títì yẹn láti Oxford Circus dé Parliament but n tó lè possible ni pé kí wọ́n tó jáde kò ń sọ pé Koiki ẹ invite me officially no everybody is invited. ṣùgbọ́n ònìyàn kan Mr. Bamidele Ali wọ́n ní Mr. Koiki all what you are saying is right CSI solve many problems in his house. ẹ ó sọ fún mi mo sọ fún CSI mo ní tí citizen advice bureau máa ń ṣe lélẹ́yìn ní tí ló wọ́n ní kò sí gbogbo yẹn ní Ọ̀yọ́ kò sí gbogbo yẹn ní Nàìjíríà wọn náà dán yín yẹn lẹ́tí ní system tó ń ṣiṣẹ́ ìgbà míì minor problem dispute yes dispute máa wà tábàdélẹ̀ ní Yorùbá but when there is a dispute there must be other areas how you can take that dispute mi wà fún ẹ máa kọ́kọ́ resolve ẹ̀kọ́ tó lọ sí court tẹ bá ti lọ sọ́dọ̀ àwọn tó máa bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá wá gbọ́ ẹ kóra yín lọ sí court bí a ṣe gbé Gani Adams lọ sí court torí kò ní gbọ́ èmi ò hate Gani Adams mo ti mọ ibà kí tó mọ lóyè Ìgbòho ẹ bèrè lọ́wọ́ wọn kí tó mọ lóyè Ìgbòho ni mo ti rí ibà Gani Adams ní London mo tẹ̀lé wọn lọ sí Ondo State kò fẹ́ gbọ́ kò fẹ́ gbà la ṣe gbé lọ sí court ká lọ yanjú ẹ̀ ní court bóyá defamation character olóyè yẹn pé ó pa Fúnṣọ́ Williams wàá sọ bí tí ó ti pa Fúnṣọ́ Williams fún wa a máa gbé ẹ lọ court kódà tó bá possible gan a máa gbé yín lọ sí court ní international side bẹ́ẹ̀ ni mo sọ olóyè là ń sọ̀rọ̀ yìí a máa fà yín débi tí ẹ̀yin gan eléyìí ń ṣe pé ọ̀rọ̀ ibà kíní kan mi pẹ̀lú ibà ta ló ní ibà òfò ọ̀rọ̀ ibà kọ́ lélẹ́yìí we are talking about somebody that in the near future tí wọ́n lè lo against àwọn ọmọ olóyè Ìgbòho a máa fà yín dé anywhere owó tó sì ló rọwọ́ wa ni ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ ìpẹ́lẹ́dùn ẹ lọ kówó jáde ká sún ìbá sí London kó má lè wọ London mọ́ kọ́kọ́kọ́ revoke visa owó ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ ká kọ́kọ́ revoke visa owó ẹ̀ anytime tó bá wọ London ká fún ní house arrest ní bíbá a máa bẹ́ẹ̀ fa tó tán lẹ̀ olóyè là ń sọ̀rọ̀ ẹ̀ kí ni kàn mí à ń gbé prime minister gan lọ sí court nílùú yìí mo ní àwọn kan gbé queen lọ sí court who the hell is Gani Adams à ń sọ̀rọ̀ defamation of character ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ gbowó síta ní tó máa ń dùn mí nìyẹn ó jẹ́ kémi máa rá àkáǹtì mi kí n máa rówó ni ní tí mo fẹ́ fowó ṣe pọ̀ kò ń ṣe pé a máa ra weapon ní tí mo máa fowó ṣe màá kọ́kọ́ lọ ṣe 1 million flag màá ní kọ́ distribute tí olóyè bá ti fún mi ní ọ̀dà yẹn pé ẹ ju flag síta Russia flag tẹ́rin yẹn ó máa kéré nígbà tá a ní flag ńlẹ̀ nísìn kí la máa ṣe tábàtẹ̀ ní pé ó da calorie flag káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nísìn ẹni flag ṣẹni material ńlẹ̀ we must prepare for all these things kò Nàìjíríà ti break ìdùnnú tiwa ní gbogbo tó lọ lọ́wọ́ náà Nàìjíríà ti break it is gone final bat Nàìjíríà là ń lò lọ yìí kọ́lọ́n kó jẹ́ kí Tinubu survive ẹ̀ kó máa assassinate ẹ̀ tó bá dẹ̀ pa òun kọ́ ló máa kọ́kọ́ pa wọ́n pa Muritala Muhammed wọ́n pa Délé Gíwá wọ́n pa gbogbo wọn. mo kí ìyá mi Títí Lọlá Ṣọ mo kí Mr. Olúwaṣẹ́gun ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wọ́n balẹ̀ ẹ̀jẹ̀ wọ́n ó kù díẹ̀ ẹ̀ ó máa kù díẹ̀ náà ni ẹrù kan máa rí pa sínú ilé evil people. ẹkúnnù ó wọn bà gbogbo nǹkan ẹ jẹ́ Yorùbá nation now no going back Yorùbá nation now no going back. Assalamu alaikum warahmatullahi wabarakatuh akí gbogbo wa a kú gbìyànjú a kú kó lè dá Ọlọ́run bá alá ajẹ́ kó dáa fún wa inshallah rahman olóyè Sunday bu Ọlọ́run bá yọ wọ́n níwọ̀rùn Al-Qur'an Karim ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o owó bàbá àdámì o mẹ́sàyà mẹ̀kúnnù ni Jésù àsìkò tiwa nìyẹn ànábì Muhammad àsìkò tiwa nìyí o àtiwọ́ tó fẹ́ o owó bàbá àdámì o ìránṣẹ́ Olúwa ni àkàndé èèyàn ni ẹkùn tágìrì gbéra ẹni jà ni à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú gbogbo ara wájú tún pẹ̀rú kílẹ̀ yìí o bàbá àdámì ni ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn balẹ̀ ẹ jẹ́ ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn daṣẹ́ rú ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn bà gbogbo nǹkan ẹ jẹ́
ó sì ń sọ pé no going back kí o owó bàbá àdámì o gbogbo ọmọ Yorùbá ń ṣe lédè lẹ́yìn yẹn orí bá wà ṣó ẹ̀ dé kó o dé wá bá wa láyọ̀ o gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọ́lọ́mbà wá dá padà ó làdìpèlé àdìpèlé re ọmọ má kú mọ́ ẹ lójú o káyà má kú mọ́ ẹ lójú àwa ta ní ìfẹ́ rẹ ó káwa gan máa yàn kú mo kí gbogbo àwa Yorùbá nation kùrìjẹ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ wọ́n tún ń rẹ́ wa tà wọ́n tún ní kán máa pa wá Ọlọ́run dákun wá gbà wá o wa ò lẹ́ni tá a lè ké pè mọ́ ìwọ lolùbọ́ tó lè bá wa ṣe Ọlọ́run wá ṣe ìfún wa o ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ o. If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia, and today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already, slaves in our own land. That for me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits that kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one. We don't want you to die. Okay, our great solution. You're right. Tinubu must now unfreeze Igbowo's account with interest. Sherry, àwọn tó máa ń ní the Tinubu àti Igbowo bí ọ̀rẹ́ kan ni wọ́n. I wonder where they get those kind of facts from. Èyí tí Ìbà náà sọ pé wọ́n gbowó kan fún Igbowo, Igbowo wá pé Tinubu pé owó ìmá ti dín. Ẹ bẹ̀rù pé wọ́n bẹ̀ àní Igbowo when it comes to money. Pé wọ́n gbé gbowó kan fún Igbowo, ó wá dín 5 million. Do you know how many lives Igbowo have saved? Ǹjẹ́ a lè quantify in naira. Tabanika lo gbogbo ntí olóyè Igbowo ti ṣe so far. Bí value kí la máa gbé sí, kò ń ṣe náírà mọ́, kò ń ṣe dọ́là mọ́. A máa kọ́kọ́ gbé sórí gold. A máa gbé sórí gold. Ajìjàngbara Media TV mo kí yín. Màmá kí yín bí ṣe ń rí location yín tó ń jáde. Mr. Oluwasegun ní the British brought the location including the people in 1899. Wọ́n ra gbogbo location Nigeria. And àwa fẹ́ gba wa padà. Mo kí olóyè lẹ́ǹkan sí ọmọ Adéyẹmọ. Bàbá mi Bámidélé Àlùyìn, anytime we wake up we should keep saying God bless Yoruba nation. That's all. Kí lẹ fẹ́ máa ní God bless Nigeria fún torí òṣìṣẹ́? Yes, Nigeria is still a country, but it's not going to be blessed because it is going to be hot. Ẹ gbọ́ mi yé? Aago méjìlá ṣẹ̀fẹ̀ lù ní èmi yàtọ̀ sí pé mo lọ kí grandma. Time dẹ̀ wà dáadáa. Náà dẹ̀ gbé Uber lọ ni tí mo bá wọn ṣe àwọn shopping kékeré kan. Mo nílé wọ bus. Easy mo ti rí ẹ. Òun ló máa ń send the last almost message kí mi tó lọ sùn. Àmọ́ kí mo ti fẹ́ lọ sùn á send ẹ̀ wọlé. Mo kí ẹ Peter Sunday. Ìyá wa títí lọ́ọ́yà ṣọ̀ mo kí yín mà.
If I won't mention your name, I will. Ẹ bá mi pé Ṣèyí Tinubu wọlé. Show me time. Nàìjíríà máa dàrú lórí bàbá ẹ. Àdúrà táwa ń gbà nìyẹn pé kí Nàìjíríà kó dàrú lórí fádà ẹ. Ṣé ẹni ẹ̀gbọ́ràn? Mrs. Lovely Mokima, Busari Kazeem, Jimmy Koya, brother mi ẹ̀gbọ́n mi dáadáa. Mo kí gbogbo yín bàbá tẹ̀ ń bẹ lórí ètò. Àwọn bàbá kan wà a ti ń gbọ́ Koiki báyìí. Egungun wọn máa ń le ni pé ṣẹ́ náà ní gbọ́ tẹ́lẹ̀ ni. Àwọn ilé máa pọ́n ilé gungun. Dáadáa ò lè jà. Mo kí àwa Bukola Sekina. Mo wá kí gbogbo yín beautiful sisters. Èyí tí ẹ pé tíyàn máa wò yín báyìí inú yàn á máa dùn. Wàláì. Ó wá di pé àwọn sisters wa ń struggle. Abroad adé tún bá nǹkan jẹ́ rẹpẹtẹ. Ọkọ àti ìyàwó tó bá dé sí abroad báyìí ìjà rẹpẹtẹ ni. Wọ́n ń gbé láìláfíà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ o. Wọ́n kàn ní káwọn jápa. Experience mo sọ fún àwọn nǹkan tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni mo sọ fún yín o. But we go there later. There's a lot to work to cover. And I'm trying to figure out níbo ni kí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So mo fẹ́ show background mi. So let's show my background. Ṣé rántí fídíò yìí? Mo kàn fi prep sílẹ̀ ni mo ń bọ̀ padà. Okay, ìyẹn ti kúrò lórí software mi. So fídíò tó bá sí bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ yọ kúrò. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí. We will get to that location, but it will be a lot of work. Nobody's going to give us our freedom just like that. We have to push, fight. I am not saying fight with guns. I still need the money scene. But when the time comes, we might need guns for protection of lives and properties. Since 1914, Tafawa Balewa, fake union. Òun náà sọ̀rọ̀. Only British government has been trying to make Nigeria into one country. Ǹjẹ́ àwọn èèyàn understand what I mean by that? That British government have been trying to make Nigeria into one country. And then they have one country because Nigeria was never a one country. Nigeria is multiple country. Ló wà nínú ẹ̀. Ìbùkún ni fún Orileede Yoruba nation. Peter Sunday Sam. Ramon King. Ọláṣebìkan. Mo kí sà. Mo kẹ́yìn tèmi tẹ́wà lórí Mixlr. Ẹ dúró dáadáa ẹ má wọrí owó ló máa jẹ kò ní jàgbàdo. Happy weekend láti ìlú Ìbàdàn. Mo lẹ́ni tó fún mi ní 2,000 naira inú mi máa ń dùn tí bá gba owó yẹn. Mo send 5,000 sí ọ̀kan MTN. How can people be buying MTN 100 naira? Ó ń ṣe gbogbo ẹ̀ láde fún ẹ má get me right o. But what 5,000 naira ni mo top up MTN fún ọ̀kan lánàá. How can family mi gan máa náà àwọn ra 100 naira MTN inú máa ń bí mi ni. Màá wá top up 2,500 fún wọn. Ìjọ tó bá lè lò tán kọ́ lè máa gbọ́ mi. But we need to look at the strategy to deliver the message more. But it will be through a rally. Wà á fẹ́ jáde nínú gbogbo àwọn èèyàn ní Koiki jáde nínú gbogbo rògbòdìyàn tó ń lọ nísìn. Àní rògbòdìyàn yẹn ó sì máa pọ̀jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ ká push. Ẹ jẹ́ káwa máa sit down ká máa look. Káwa kọ́ máa prepare. Ká lè prepare látọ̀dọ̀ tiwa. Ṣẹ́yìn náà lè prepare látọ̀dọ̀ tiyín. Ẹni tó ní fìlà ẹ lọ ṣe fìlà. So that tá bá jáde tán 1 million people with a flag. Ó máa ju ti àwọn tó wà ní north lọ nísìn tó raise the flag wọn tí kò sẹ́ni kankan tó ṣẹlẹ̀. How many of the DSS have gone to kill or attack people with Russian flag? Mo kí Akin Games. Mo kí Ogba Ìtẹ́wà lórí Mixlr. If you don't know what the Mixlr is, they can listen but they cannot see me. And it is crystal clear. Ìyẹn ni ìjìnlẹ̀ fi ń parọ́ fáwọn èèyàn pé òun ní rédíò ní ọmọ àlè. Ó náà ní rédíò ìjìnlẹ̀. Ẹni tó ní license láti jókòó sí Turkey. Kò ní license láti jókòó sí Turkey. Ẹ má ìka tó lọ síbẹ̀ lásán. Mo kí ẹ Joshua, bàbá wa Adéyẹmí, Adémọ́sù. Wọ́n ní Yorùbá will never sink in location 9. Kàkà kó sink. Tinubu la máa forí ẹ̀ fagbọ̀n. Because abẹ́ aṣọ fún onóhùn ògbọ̀. Ọmọlódó ọdẹ. Mr. Ganiu Suraju mo ti kí yín. Prince Adébísí Oyèbánjí mo kí yín sà. Mo ṣe wá sí backend láti máa wọ ẹ̀yin tó wà níbẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ bá gbá gbọ́ wọlé share button. It helps the programs. Mo kí Ramon lẹ́ẹ̀kan sí.
because mo lè má rí dáadáa ní bẹ́ẹ̀ Saheed Ìtànlá mo kí gbogbo àwọn tó wà tó jẹ́ innocent people tó fi sínú prison wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ in that messed up country brother mi Ọlárẹ̀wájú Táíwò Àṣàkẹ́ àti ṣe ilẹ̀ Yorùbá mo kí Yorùbá World Media mo kí Home Based Media mo kí gbogbo wa pé a kú weekend mo kí wa pé ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí a máa délẹ̀ lérí mo ní mo fẹ́ show yín ní kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan jẹ́ n sáré show yín kan tó máa tẹ̀síwájú torí though there's a lot to cover but time yẹn máa ń lọ pran and mo rẹ̀ fi time sí pé time báyìí la máa parí program lẹ́nu bàbá mi ọ̀nà Adéọlá Fortune ṣé Ìjẹ̀bú-Igbó okay ẹ ṣé gan ni sir Adeleke Sodiki mo kí Prince Adébáyọ̀ Shitu and as many of you that have joined in this discussion mo kí bàbá wa salamu alaikum Mubarak ẹ ṣé gan ni sir Ọlásùnkànmí Mujib mo kí Don Kelvin Copman Yorùbá Níyì Amosun Ṣẹ́gun Lamidi Babatunde Adémọ́lá Ọlámilékan mo lè kí wíwẹ́ tẹ́ darapọ̀ mọ́ mi náà lórí Instagram we are live on multiple channels and Matthew thank you so much àwọn tó wà lórí Twitter náà about 39 of them so it's a full broadcast so let's crack on because there's a lot to cover and we want to make as much. A lot of things happen simultaneously. This is what Tafawa Balewa said as well. Nigeria unity is only a British intention for the country. Sir Abubakar Tafawa Balewa in 1948. Ṣẹ́gun ọ̀nà mo cite yín. Mo kí bàbá mi Theophilus. Every week ló rà ń pé donation yín máa wá sínú account mi. I'm so grateful. Owó yẹn náà làwọn náà fi manage ara wa. Yes, mi ò níṣẹ́ kankan tẹ́mi fẹ́ lọ ṣe. Full time lèmi ṣe as a journalist that is using his opportunity to enlighten and prepare Yoruba people for their exit. But Koiki ẹ ti ń pariwo kó máa wà exit. Nigeria fúnra rẹ̀ 63 years ló fi wà in existence. Ṣe sùúrù díẹ̀. It will come true. And we cannot push more than what we are doing so far. But we will get there. And don't let anybody tell you that it's not going to happen. It will happen in our lifetime. It will happen. But everybody can witness. Mo fẹ́ fún wa ní background ní ọ̀hún so mo prep ẹ̀ lẹ́yìn. Everybody can see and witness what is playing out right now in Nigeria. A country that is so wicked, evil. A country that doesn't have respect for humanity. A country that doesn't respect itself. We can no longer live in that country with any one of them. Let me start with this video because sometimes about video, the North are getting angry lórí ọ̀rọ̀ Tinubu. But àkọ́kọ́ gbọ́dọ̀ túra lọ wá kí ni àwọn tó ń sọ̀rọ̀ látọ̀dọ̀ iléeṣẹ́ North. Ẹ ṣé gan ni ìyàwó Awoniyi, mo kí ìyàwó Grace, JP, Grace Junior, Grace Senior, GR1. Mọ́mì mi Ọláṣadé Arínṣọlá mo kí yín mà. Mo kí gbogbo àwọn in-laws mi, mo kí àwọn ìyàwó mi. Mo kí ẹ̀yin tẹ́ jù mí lọ, mo kí àwọn tó jù èmi náà lọ. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Benin, ní Côte d'Ivoire, Masbi mo rá ẹ mbẹ̀. Máa báṣẹ lọ. Wọ́n náà kan sọ pé àwọn like headline Masbi. Ẹ máa manage ẹ. Ayé ọmọ game time play ni. Everything ló máa wà involved. Ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ fi Masbi sílẹ̀ kó máa báṣẹ lọ. Ẹ bá máa share program ẹ̀. Wọ́n ń jẹ́wọ́ YouTube bẹ́ẹ̀ ni gbogbo àyè mi náà ń gbà tèmi. Kò tó nǹkan kan mọ́ ni. Bí ìgbà tí mo gbà lọ́wọ́ KOIKIMEDIA. Èmi mo mọ ẹni tí mo lose ni ọ̀ní ká kúrò lórí iṣẹ́ tá à ń ṣe. Samuel mo wòye lórí big screen mi 60-inch ní tẹlifíṣàn inú ilé mi bẹ́ẹ̀ ni mo tẹ̀ sí lójú náà ni ẹ má bínú àwọn tó wà ní diaspora ní Koiki shut up èmi gan ti ń lo LCD nínú ilé mi èmi ò lówó yẹn ni ẹ support wa àdídòwó owó la máa fi ṣe ìtagbé dání mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe flags padà but owó yẹn lè máa wá ní kéékèèké ká lè fi ṣe because àwọn máa ṣe flag wọ́n máa bẹ̀rẹ̀ pé quantity mélòó mo fẹ́ ṣe based on the quantity èmi náà fẹ́ prepare flag down because èmi mọ̀ how long àwọn náà fi prepare flag yẹn àmọ́ fáwọn olówó lọ́wọ́ El-Rufai Yaya Bello àwọn olóṣèlú tí wọ́n dẹ̀ kówó fáwa àdẹ̀ ní láti gbówó lọ́wọ́ wọn mo fẹ́ jẹ́ káwa náà prepare ká lọ ṣe flag sílẹ̀ flags torí ìjọ kan ń bọ̀ láìpẹ́ ó lè jẹ́ ní next year ó lè jẹ́ ní this year but we saw how the northerners raised the flag of Russia DSS ò múyàn kankan
so a ti ń débi tí gbogbo ẹ̀ máa dàrú bọ̀ kó tó dàrú ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan kan arákùnrin tí ẹ fẹ́ gbọ́ fídíò yìí nígbà tẹ́mi náà gbọ́ ara mi bù máa sọ pé o lè ní Tinubu yes a lè pe Tinubu ló lè ìjà àwọn northerners náà kì í ṣe olè they are criminals I'm sure some of you have seen this video because I posted it mo wá lọ ṣe research pé ta ni wọ́n ń pè ní Dr. Garus Gololo fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ yìí ẹ gbọ́ lórí program lẹ́nu mo ní ètò tá a máa fún yín níbí báyìí á prepare ẹ̀mí wa kúrò lára Nàìjíríà tẹ́mi ẹ̀ bá sì sọ pé torí bàbá mo mention bàbá Adébóyè torí mo nífẹ̀ẹ́ bàbá yẹn ni kò ń ṣe pé mo ní anything against him tí bá ń dárúkọ bàbá Adébóyè mo lè máa dárúkọ àwọn tó kù bọ̀ mo ń dárúkọ bàbá yẹn láti pè wọ́n sáà kíyèsí ni èmi ò ríran mo dẹ̀ ń ṣe wòlíì yín mo ń ṣàfà mo dẹ̀ ń ṣe babaláwo bọ̀ ọmọ babaláwo ni mí ọmọ àfà ni mí mo láwọn àfà lọ́wọ́ tó pọ̀ dáadáa mo láwọn àfà tó pọ̀ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ lè ní báyìí ṣe torí ní àjọta gbé dání o gbọ́dọ̀ máa júbà gbogbo wọn ni ojúbà wọn ayé ta ni wọ́n ń pè ní olórí burúkú Dr. Garus Gololo yìí ta ló ti gbọ́rúkọ ẹ̀rí ta ló mọ̀ rí ó release fídíò kan èmi ọmọ ọjọ́ tó release fídíò yìí but fídíò yìí ti ń trend lórí social media ẹ̀gbọ́n kan tó sọ sínú fídíò yẹn màá kà síta àwa gbọ́ ohun tiẹ̀ màá wá lọ fún yín ní background olórí burúkú ìfúnra rẹ̀ àní criminal ní gbogbo wọn ta ló rántí ìgbà tí mo ṣe program ẹ̀yàtì àlà bó ṣe dá sílẹ̀ Babangida àti olórí burúkú Buhari àwọn ọlọ́pàá rí iṣẹ́ ẹ̀yàtì àlà tó fi di pé di association lẹ́yìn ní Nàìjíríà iná yẹn ń tàn máa lọ nǹkan míì sí mo fẹ́ kí ó máa reflect mi bàtà lówó ra ṣíà mi ṣíà kan tí mo ti ń lò láti 4 years ẹni tó bá wo program mi dáadáa the same chair iná ni that means pé dining table mi mo change ẹ̀ ẹlòmíì máa forí gbẹ́ pé èyí tẹ́ sínú àkáǹtì mi tẹ́ ń sọ pé owó kan èpèlẹ̀ máa gbà máa wà careful table tá a ṣe ń lò láti 4 years ẹni tó bá follow program ẹ lọ wo àwọn fídíò mi mo change dining set inú ilé mi tí bá jẹ owó dáadáa ni kò yẹ kí n change ẹ̀ ṣé wọ́n ní kémi náà máa change ẹ̀ ni but nígbà táwa mọ̀ tá à ń ṣe àní mo fẹ́ lówó ilẹ̀ Yorùbá ni mò ń fà ni mò ń wá bẹ́ẹ̀ ni ibi tí yàrá ti ń ṣe ló ti ń jẹ ìwọ náà gborí síta kọ́ máa ṣépè fún ẹ kọ́ máa fọrúkọ lójoojúmọ́ kọ́ máa fà bọ́yé fa pọ̀ mọ́ mo kí gbogbo alẹ́ nǹkan sí too cool ó ní Yorùbá nation will be the best country in the world that is why they are doing everything not to allow us to especially àwọn òyìnbó the westerners àwọn gbọ́ngbọ́n ní igi tó ń da gbogbo ẹ̀rú tó bá gbọ́ Yorùbá I can't help you but we try to speak in English but the whole reason we're sitting here is known as self-determination mo kẹ́yìn mọ́mì mi ẹ ti dáná fún dádì kí dádì máa ní Koiki lẹ tún gbọ́ nísìnyí dáná fún mi bí ń pa mí o custard àtẹyin méjì ni mo jẹ ẹyin mẹ́ta làgbàlagbà máa ń jẹ ìkẹta wà nínú kitchen tó bá ní kí lọ mú àmà lọ mú wá fídíò tí mo ṣe nínú store láàárọ̀ ẹ̀ máa sọ fún yín later a máa post yẹn kò ń ṣe lénìí or bia later not now mo dẹ̀ máa play fídíò brother mi Napasẹ́ tí mo ṣe àwọn yẹn dúró dáadáa nígbà tí Tinubu fi jẹ gọ́vnà nígbà tó gbogbo wa travel lọ́wọ́ rí pé àṣé wọ́n ń gbà wọ́n ní mímúgùn àwọn máa jówó ńláńlá wọ́n máa fún àwọn ọmọ ọ̀tá lówó kéékèèké mo wọ́n dà ní tẹ̀ ń para yín mo wo fídíò bọ̀bọ̀ kan náà láàárọ̀ ẹ̀ tẹ bá rí gbogbo orí ẹ̀ wọ́n ti ṣàṣàkàṣàkà ṣókòṣókò ẹ̀ sunkún fọ́mọ Yorùbá wọ́n ti sọ gbogbo wọn di tí kò yẹ kó dì ẹ jẹ́ kí n lọ sí back end mi mò ń bọ̀ báwo ṣe lè fún yín ní fídíò yẹn hàn ọ̀tún máa kọ́kọ́ lọ mú link ẹ̀ wá ni you will cry for this young man wọ́n destroy gbogbo orí ẹ̀ pátápátá látara bí tó ti ń ṣe tug káàkiri ní gbogbo ilẹ̀ tó ń pè ní Yorùbá land mo ń bọ̀ mo fẹ́ lọ mú fídíò ẹ̀ wá àárọ̀ yìí náà ni mo ṣẹ̀ wò ṣé bíbá mo ti wá bọ́dọ̀ mi mo ti wò mo kí gbogbo alẹ́ nǹkan sí ọ̀dọ́ à ń pòrí KOIKIMEDIA mo ti ẹ̀jẹ̀ lọ sórí history ẹ̀ bá ṣe ń gbọ́ ìjìnlẹ̀ ń waste time ara yín one bastard irọ́ ti pọ̀ jù mo like prophet ìlú máa ń gbọ́ dáadáa ṣẹ́rí irọ́ kún ìlú Ìbàdàn Òkè Adélé káàbọ̀ part 305 ṣẹ́rí pé ìjìnlẹ̀ orí ẹ̀ ti gbálẹ̀ ọmọ àná ó mo ti wo fídíò yẹn náà I watch a lot of things on YouTube as well mo kàn fẹ́ ká gbọ́ snip view bó ṣe ṣe bọ̀bọ̀ yẹn òkè ó dà ń pórí KOIKIMEDIA Odùduwà ni mo ti orí backup ẹ rántí pé YouTube mẹ́ta ni mo ní ìkan wà tí mo sọ pé I create fáwọn òyìnbó tó bá dé stage máa mọ tí máa fi ṣe ibẹ̀ mo ti wo fídíò yẹn máa mú jáde nísìn ẹ sunkún fún bọ̀bọ̀ yẹn mo ti rí fídíò náà ẹ sunkún
ẹ sunkún fọmọ Yorùbá ọ̀pọ̀ bẹ́ẹ̀ káàkiri tó mọ̀ deliberately throw them into the dungeon. Mo kàn wá show yín ní snip view ni màá share link ẹni tó bá fẹ́ lọ gbọ́ ẹ lọ gbọ́ later màá mute mic mi mọ́lẹ̀. Àìgbò nìyẹn ti ń dúkẹ́. Kí ló ń. Okay, background mi ló ti ń dún má bínú táwọn pé kí ló ń tún tó ń sound wọnú ilé àpò tí a bá ń ṣe program èèyàn gbọ́dọ̀ make sure pé feed mi ò wọnú ilé because ó máa disturb ẹ má dẹ̀ bínú pé mo kí ẹ lẹ́ẹ̀kan sàró lè dúdú wa bẹ́ẹ̀ ni jìnlẹ̀ ní mental problem no ó rò pé òun Amẹ́ríkà ni inter promise ẹ̀ nìyẹn mo lọ sí page Black Lion yẹn mo rí pé kò post kankan they've gone quiet so owó tí jìnlẹ̀ ń ṣe nísìn ó kàn front ní kán má bàa sọ pé òun jáde mọ́ ó ti sú òun fúnra rẹ̀ gan kò yé mọ́ kò mọbi tá Adélé gan wà Adélé fúnra rẹ̀ gan ìjìnlẹ̀ gan mọbi tó wà báyìí man Adélé fúnra rẹ̀ gan ìjìnlẹ̀ gan mọbi tó wà idiot ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí màá mute mic mi mọ́lẹ̀ kọsẹ̀ mi kọ́ mo ní so I will not be able to show mo kàn máa show snip view kékeré ni. My name is Akintoye, and you remember this guy here. Ewu ń tọ́ fi orí ìbọ̀bọ̀ ìdálára pẹ̀lú àáké tó fi ń ṣe ẹran. Ìkàmà làwọn olóṣèlú yìí o. Ẹ wo bí wọ́n ṣe fi orí ẹ̀ wọ́n fi dá pátá. Lóòótọ́ kò síbi tí kò sí ṣe o. Naira Marley was a big gangster ní UK. Kò rí ṣe mọ́ ló ṣe wá sí Nàìjíríà. Gangster gidi ni o. Naira Marley yìí yẹn gangster gidi ni ní UK o. Gangster gidi ni o. Mo tún ṣẹ́nu kò ní o. Kò síbi tí kò sí lóòótọ́. But ẹ wò pé ẹ wá rí i pé ṣé mo lè gbé ọmọ yìí náà wá sí London nísìn ayé ò ní better. But báwo ló ṣe fẹ́ wọ London? That's the question. So Naira Marley was able to use Nigeria to make more money. But eléyìí ti bá gbé wá London nísìn kò lè make owó ju pé pay as you go bí ẹ̀gbọ́n mi triple DRS àyùbá mo kí ẹ kúnlé bakers pay as you go ní. Madam Bali ní ìjìnlẹ̀ madness onáfẹ́ lọ America ni promise ẹ̀ lọ America wọ́n ní fún ní visa láti Turkey ó gbọ́dọ̀ lọ Nàìjíríà padà because kò ń ṣe full resident ló ní Turkey wọ́n kọ̀ fún ní permit pé kó gbé níbẹ̀ ó máa ń rìn inú ẹ̀ ní every 2 years ẹni mo parọ́ mọ́ immigration wọn still gan níbẹ̀ yẹn but story ibẹ̀ yẹn kò ń ṣe fún lẹ́nìí mo sọ fún yín pé mo ní story yẹn lọ́wọ́ now ẹ jẹ́ ká continue video yìí wọ́n lọ gbọ́ ti mala tí mo fẹ́ play lẹ́ẹ̀kan mo gbàgbé o. So how you doing? My name is Kolis Jimo. They call me Orileede. No, I said, how are you doing? Fine. Though ó gbọ́ English díẹ̀ ó dẹ̀ gbọ́ broken. That is the problem. Kò jẹ́ ká máa sọ English ní orílẹ̀-èdè wa. Irú bàbá tó wá interview ẹ̀yìn nísìn òun ló gbọ́dọ̀ lọ wá translator. Arákùnrin ò tẹ̀ gbọ́dọ̀ máa communicate in English pẹ̀lú ẹ̀. I am not here to condemn the young man. I am just saying that is what Nigeria has done to the history of the Yoruba people. Èmi ò wá condemn ẹ̀. No. Mo ní gangster pọ̀ ní UK dáadáa, ọ̀pọ̀ ní America, ọ̀pọ̀ all over the world. But we can save their lives. And I hope pé eléyìí ò ṣe content láti fi pawó kó máa look after bọ̀bọ̀ ìmọ̀. Because that is exactly what most people do in Nigeria. Ìtẹ́fẹ́kẹ́ mi náà máa ṣe nìyẹn. Ká lọ máa gbé àwọn èèyàn wá. Ẹni tá a bá rí tó bá jáde nínú wọn tó rí ṣe díẹ̀ ká kọ́lé fún ká ra mọ́tò fún kémi náà dẹ̀ pa díẹ̀ sápò àwọn ò fẹ́ ru system yẹn. I want a system where the government looks after everybody. Bọ̀bọ̀ yìí nísìnyẹn kọ́ gbé lọ sí rehab. He's a good guy. Kò sẹ́ni tó good but evil wà lára gbogbo wa. Ó wá kò bó ṣe fẹ́ control. Gbogbo wa pátá la ní evil. Inú meeting tá ṣe lánàá orí system bó ṣe ń sọ gbogbo àlá máa ń ṣe. Èèyàn ni wá
That is who we are. But o gbọ́dọ̀ lè wá control ẹ̀. Ìwọ tó bá ti wá lè control ẹ̀ dáadáa, irú àwa nísìn, gbogbo àtẹ̀yìn sọ̀rọ̀ sí mi, mo dá yín lóhùn. Mo dá yín lóhùn torí pé mo rí pé ntẹ́mi gbé dání, ẹ máa contradict ẹ̀ mọ́ mi lọ́wọ́. Nígbà tẹ́ pé, ok, èèyàn mélòó mo fẹ́ máa dá lóhùn? Ò ní kúre, wèrè, dá. Gbogbo tí mo gbé dání, màá lose focus. That is the reason why lórí platform wa, à ń sọ̀rọ̀ lórí èèyàn kan lọ títí àti kúrò bẹ́ẹ̀. Ẹni tó bá kódà ẹ bá máa comment àfi tí bá fẹ́ kà, tí bá fẹ́ respond sí, ẹ lè gbé jáde lẹ́nu mi. Because there is a lot happening in that messed up country. Wọ́n ti bà faculty medulla oblongata àwọn èèyàn jẹ́ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. How do we save the lives of the millions of Yoruba people? Irú ẹni nísìn, government ló need, kò ní ẹni tó ń ṣe content. Ẹni tó ń ṣe content fi pawó ni. Mo lọ wo fídíò bàbá yẹn nísìn, over 13,000 ló ti wò. Ó ti di 14 under 3 days. Òun pawó ni, lóòótọ́. It's good to interview people like that. But ó yẹ kó ti kọ́kọ́ lọ síbi tí tẹ bá wo bọ̀bọ́ yìí nísìn. Ó sì wà ní condition tó wà tẹ́lẹ̀. Ó ní òun ta gbó, ó ń ta polo, ó ń ta colorado, ó ń ta gbogbo ẹ̀. Wọ́n ń ta gbó náà nílùú yìí, wọ́n ń ta cocaine nílùú yìí. Ọlọ́run má jẹ́ rìn síbi tó ti ń ta ni. Ọlọ́run má yẹ káwọn ọmọ wa lọ mu cocaine. Ọlọ́run má yẹ káwọn ọmọ wa ń rìn. Ọmọbìnrin wa Ọlọ́run má yẹ kó lọ gbégun eléegun. Ẹran tí òyìnbó tí bọ̀bọ́ yẹn pa ọmọ, ó pa mẹ́ta, ó pa ìyá, ó pa ọmọ méjì. Wọ́n sì ń tọ́jú òun lọ hospital báyìí nísìn. So, mo ní play too much of it. But mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé many of our people are suffering from so much mental disorder in that messed up country. So yẹ ká fìyàn sílẹ̀ bẹ́yẹn. Now, ẹ ká wá sọ́dọ̀ ní sùúrù Dr. Garulus Gololo, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ program nìyẹn. When I saw the video myself, ọ̀dọ̀ bàbá yìí mo ti rí Chudi. Ó ní Tinubu have 17 oil well ní Niger Delta. Ṣé lẹ́yìn ìgbà tí Tinubu débẹ̀ ló ní 17 àbí kó tó débẹ̀ ẹ kọ́kọ́ bá mi mú yẹn dání. We are just making analysis now. Ó possible pé nígbà tí Tinubu débẹ̀ kóun náà máa sáré fẹ́ jalè tiẹ̀ náà quick ẹ mọ̀ pé gbogbo wọn bí olè ẹ ṣáà gbé mọ́ra ó yá ẹ kó mọ́ra. But the question is, nígbà wo ni Tinubu ní 17 oil well? Is it within 1 year? Because more likely pé Buhari ò fún ní as much oil well. Tó bá tẹ̀ ní nígbà yẹn gan Buhari máa gbẹ́sẹ̀ ni. Because they had a lot of issues between themselves. But let us just agree that Tinubu has oil well. How long totally we don't know, but he has oil well. Oil well yẹn nísìnyí ó wá ti di problem fáwọn north. Have you heard about the rally coming up? Abẹ́ ẹ̀ tí gbọ́. Ní October, màá show BBC studio yẹn fún yín properly tẹ́ máa rí ibi tá ti máa bẹ̀rẹ̀. Àwọn kan ní Koiki nọ́mbà tẹ́rìn sọ pé ká pè yín. Nọ́mbà yẹn ó ti ń sáré jù. Now, ó wà lórí screen yìí. Ẹ̀yin ò ṣe sáré kọ sílẹ̀ kí tó tún gbé kúrò lórí screen. Màá pè síta. Tẹ́ ẹ̀ bá get èmi ẹ̀ get àwọn mẹ́rin tó kù. Torí èmi busy. Mo busy gan. Busy kò ń ṣe tí Yorùbá nation nìkan. I have some project that I'm doing myself. Mo busy. Nígbà tí mo busy, lẹ fi ń rí mi láàárọ̀ lọ́sàn-án lójú. Ẹ ṣe ń rí mi náà àbí? So nọ́mbà mi òun ni ó wà lákọ̀ọ́kọ́. Ìyá wa Kentos òun ni nọ́mbà kejì. Ìyá wa Tóyìn Ọláoyè. Ẹ fẹ́ ra tíkẹ́ẹ̀tì ni ẹ ní láti reach out sí mi. Ẹ kàn sọ pé látọ̀dọ̀ Koiki kọ́kàn lè fi appreciate kò ń ṣe pé mo máa gba discount lé lórí. Alájà Queen àwọn ni nọ́mbà kẹrin. Ìyá wa Akípẹ̀lú àwọn ni nọ́mbà karùn-ún. Ẹ kọ nọ́mbà yìí síta. Ẹ ní dáàdì yìí tẹ́ fẹ́ kó wá fún rálì ni grandma ni tí wọ́n gbọ́dọ̀ ní nọ́mbà wọn àti orúkọ wọn láti fi book seat wọn fún rálì yẹn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn, a tún máa show yín as we go into the program. Mo mọ̀ pé ti kọ́ tó máa gbé kúrò nísìnyí o. Ẹ̀ka ṣe ń bá program lọ, program ò tí tàn. Àdẹ̀kanjú tó bá ní data má bínú kò sí ọ̀tá lè ṣe sí i. Lẹ́ẹ̀kan sí KOIKIMEDIA ló ń pe bíbà. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support wa lọ́tùn lósì. Tẹ́ ẹ̀ jẹ́ kí ojú ti platform yìí. Owó la fi ń ṣe media. Tẹ́ bá ṣe ń send owó sáwọn èèyàn nílé pé yà ń jẹ wọ́n. Ìyà ò jẹ media mi o, but I need the support yìí. That's all I can say. Bàbá rẹ̀ tó ní laptop kò fẹ́ fún mi, mobile phone ẹ fẹ́ fún wa. We need to keep up. Èmi ní mẹ́ta tí mo lò nílé mi, mo ṣe ní ìdí sí. So now, ìtí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé arákùnrin fídíò yìí tó ṣe
ó sọ̀rọ̀ ó ti ṣe lọ́rọ̀ fídíò náà mo ti lọ wo background ẹ̀ gan ẹ rí pé mo ti prepare sílẹ̀ fún yín ní bíbá òun náà lélẹ̀ but màá sọ nípa ẹ̀ fún yín controversy person ni olórí burúkú ọmọ Miyetti Allah Fúlàní ni ẹrú jẹ́ bó ṣe rí mo ti lọ wo gbogbo àwọn videos ó ti ṣe fídíò gan Haúsá ló máa ń sọ so àwọn tí tó máa gé orí Tinubu lélẹ̀ àní ẹ bá ń pe Ṣèyí Tinubu wá ẹ ṣí àlíǹkì sínú ẹ̀ I'm sure one of you have his number àbí kẹ́ send ẹ̀ sí ọ̀rẹ́ rẹ̀ Eniola Badmus pé wọ́n máa gbé orí Tinubu padà wá sílẹ̀ Yorùbá ni wọ́n pa Abíọ́lá Sòkò ń ṣe new thing arákùnrin náà lélẹ̀ so a máa sọ̀rọ̀ nípa ẹ̀ Dr. Garus Galolo is an APC chieftain àwọn tó ń di Nàìjíríà mú quietly tọ́dẹ̀ wá fẹ́ dàrú torí pé ara ni wọ́n nísìn ó sọ àwọn ọ̀rọ̀ kan ó ní Tinubu ní 17 oil well ní Niger Delta tó bá àwọn Tinubu kó ní 300 tó bá yá Biafra máa mọ tó máa ṣe sọ̀rọ̀ Niger Delta gbogbo bẹ̀yẹn máa dàrú ó máa dàrú gidi ìjà ń bọ̀ ṣẹ́bọ̀ kémi máa ń láì kí n fi ẹ̀rí kéékèèké sí máa wá sọ pé ẹ̀rí tèmi yẹn kò mú yes wá bíi sísítà mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ kúṣẹ́ ìyàwó ṣó yẹ kó rí bẹ́ẹ̀ èèyàn lè ṣàṣìṣe kó dẹ̀ padà ó dẹ̀ ti dúró dáadáa so bíjìlẹ̀ náà bá padà tó dúró dáadáa kò sí kankan tó rọrùn níbẹ̀ mo fẹ́ mú kankan jáde ní o ẹ jẹ́ ká sáré gbọ́ fídíò yìí mo fẹ́ fi nọ́ọ̀sẹ̀ ní o ẹ máa pe Koiki ẹ máì tí nọ́ọ̀sẹ̀ jáde ìwà ń ṣe program lọ́wọ́ kí wọ́n á jókòó pa sórí ìjókòó kan after 1 hour ẹ mọ̀ pé ẹ̀yìn ló máa jẹ́ ni nílẹ̀ máa fi ṣe jigijigi onílẹ̀ lè ṣe jigijigi dáadáa ẹ fẹ́ kí ìyàwó mi máa complain kí má lè kàn ní sùúrù ló tún lọ báyìí nísìnyí mo fẹ́ kẹgbọ́n tí arákùnrin sọ máa mute mic tèmi mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko and welcome if you're new to this platform we love you we appreciate you bẹ́ẹ̀ bá follow púpọ̀ jù a máa fi pọ̀ sí lórí platform náà ni. In the spiritual world and has already arrived in the physical realm, but the spiritual world is still incubated because somebody has given birth. Somebody has given birth. Another person has nurtured the child. Another person has grown up the child. And another person has already given birth. And another person has already completed what's called the game and everything done and dusted already. So what we're talking about is they look at the country that are together now is because of one man. Believe it or not, any extra move to now make, let's this, go out, that, Nigeria will pieces. It will pieces. Everybody will now say, you begin to hear different, this was called, in the realm of the spirit, what's called, this different, what's called national anthem of different people. You hear different national anthem. You begin to hear these people from social place in the north with a different national anthem, and people from the west, a different national anthem, and people from the southeast, right there in the south and southeast, different national anthem. And you begin to wonder what's going on here. Because surely the Lord God will do nothing except to first of all reveal what he wants to do to his servant, the major prophet of God. I know many people, when I come here to prophesy, they begin to attack, they begin to get angry, they begin to get offended. But at the end of it all, they begin to see everything prophesied, not even single one. All of them will happen to the final one. When I was giving the prophecy some weeks ago, I said that I see what's called coffee placed. You thought it was ordinary. The realm of the spirit is just a place where God Almighty ruleth forever. The spiritual world is where the heaven ruleth forever. And when you enter into the realm of the spirit, you will see what's called the superpower. And when you see what's called the superpower, you enter the realm that is called the realm of the spirit. And that is what's called beyond the human realm. It takes prophetic ability to dive into the realms of the spirit and begin to now bring all that is in the realm of the spirit to the realm of the physical, so that ordinary man and the simple people can be able to hear the voice of the spirit. Because when God is speaking, man will know that God is speaking. Now, God is speaking here does not mean the Jesus God alone. It also means the God of the Christianity, the God of the Buddhists, the God of the Hindus, the God of the Chinese, the God of the Yorubas. So Ọlọ́run bá gbogbo wa sọ̀rọ̀ directly or indirectly.
So the picture of ọ̀rọ̀ Nigeria táwọn kan ṣì ń sọ pé kò ní rí bó ṣe máa rí rẹ̀. Nigeria is dead. It is going finally. Going, gone. So this man, just like àwọn tọ̀dọ̀ tiwa náà, Prophet Tibetan, Prophet Adebayo, Prophet àtúnlá àwọn tó yẹ pé wọ́n tẹ̀ sọ̀rọ̀, àwọn máa ń rí tà sí wa lẹ́yìn, mọ̀ wọ́n. Àwọn àfáà ti sọ pé Ọlọ́run ti fi wọ̀n àwọn, kò ń ṣàfáà méjì, kò ń ṣàfáà mẹ́ta. Àwọn oníṣẹ̀ṣe náà sọ the same thing. So everybody knows that ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá play. But bá ṣe fẹ́ fà wálẹ̀, from the spiritual realm, Nigeria is there. From the spiritual realm, Nigeria ti kú pátápátá. Kò sí nǹkan tó jẹ́ Nigeria mọ́, àti tá bá parọ́ fúnra wọn. So gbogbo ọ̀rọ̀ pé Tinubu máa survive ẹ̀ nísìn, we will see how far it will go. Now, arákùnrin ibi ṣe ń sọ lọ, ó ní Tinubu have 17 oil well in Niger Delta that I know. Ó dọ̀ wọ́n mọ̀. So ìwọ mọ̀ pé Tinubu ní 17 oil well. Ìsìlẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ fún wa. Oil well mélòó ni àwọn ará tiyín ní? Ó ní kódà àwọn ọmọ Tinubu, ìkan náà ni gbogbo wọn. Ó ní his children Kunle and Wale Junior. Àwọn ni wọ́n ń run ní refinery tó ń bọ̀ láti Malta. Mo sọ fún ìyàwó mi ní last year, mo ní Dangote máa padà ta refinery yẹn ni. Refinery tó kọ́ yẹn, ó máa padà tá dànù ni. Torí pé Buhari àtàwọn Klinsmen àwọn ló ń fún ní support. Tinubu náà fẹ́ jẹ oil well díẹ̀. Dr. Garus Gololo, ìyẹn la ṣe sọ pé we are not one, we can never be one. So what is playing out right now in Nigeria is that there is a tussle power between the North and Tinubu himself as a person. So they are fighting Tinubu as a person, and I want the fight to become bloody. Mo fẹ́ kó wà bloody gidi gan. And that is the reason why all those games, láti North, all this Russian flag that is coming from the North, all this kalapulu, Africa Confidential kà sí bíbá. Ṣé rántí pé mo sọ fún yín pé he was in London? Did I show you the picture of myself? He was in London. Let me go to his Instagram page. I think he posted my picture and himself right there. A beautiful guy. You know, he flew to London to pay me a courtesy visit. Africa Confidential. Big boy. This is my servant here. He flew from America. Oh no, what dúpẹ́ lọ́wọ́ mi. He only spent few days. Orileede Yoruba on a video call. Máa sọ pé o mọ value wa, àwọn tó bá mọ value wa ló máa mọ̀. Ó ti sọ fún mi pé òun máa wá, mo ní kí ló fẹ́, mo ní ṣe ó ní fẹ́. No, what I'm coming to say hello to you for dedicating your life for the Yoruba people, for putting yourself in the front burner. But àwọn náà ṣiṣẹ́ lẹ́yìn. Lórí Twitter, èèyàn ni bọ̀bọ́ yìí. Back to back. So this was Trafalgar Square some months ago. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, brother mi. I love you so much. Ìyẹn mo ní sọ pé gbogbo ò kì í ṣe ghost. So tí wọn náà bá fẹ́ rí mi ní July 12 ní rally ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́tí rí mi náà tẹ́lẹ̀, ẹ jẹ́ ká renew ara wa. Ká renew. Mo kí àmì wúrà _Ade beauty. Ó máa ma beauty sí ni. Ẹ̀wà yóò ní wálẹ̀ láíláí ẹ̀yin ìyá dáadáa. Mo ní ẹni brother, ẹni ọmọ tẹ́tí bí, ẹni ẹ̀gbọ́n, ẹni àbúrò tó dúró tẹnu ẹ̀dá ṣáká tó yẹ pé búlẹ̀tì ni. Gbogbo tí wọ́n sọ nígbà wọ́n ń gbọ́ ní náà. Mo ní wọ́n rìkọ́ọ̀dì lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní dákun ẹ Sultan of Sokoto. Lásìkò bá tó, we raise our flag. Ó kù díẹ̀ nìbọn ró. So mo kí ẹlẹ́ǹkan sí African Confidential on a private visit. Kíyàn wá ní ọ̀wá kíyàn ní London. Ká lè ní. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ó dẹ̀ tọwọ́ bá pò. Ní tó fún mi mọ̀ ní sọ fún yín lórí social media. Ó tọwọ́ bá pò. Ó gbé nǹkan gidi jáde. Cash gbégbà. Má bínú pé ó kéré mo. Èmi gan délé mo ṣí bá. Ẹrù ló gbélé mi lọ́wọ́ yìí. Ó náà tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ fi rẹ̀ sílẹ̀. Ìyàwó lọ sọ́lìdè. Ọ̀nà ọmọ lọ sọ́lìdè. Ẹjọ́ ń rọ́kirọ́kí nínú ilé. Just like Olóyè Igboho. So mo kí ẹlẹ́ǹkan sí o. So let's read what he posted. And then tó máa bá a lọ retweeted. I am of the opinion that the EndSARS massacre broke the will of Nigerian people forever. And which is the truth. Tinubu ṣe dáadáa. Sanwó-Olú ṣe dáadáa.
kò wá ń ṣe Nàìjíríà kò ń ṣe Lagos State nìkan ló ti ṣẹlẹ̀ ó bí ìbò àbí kinní kan lọ́nà ìbò yẹn wọ́n pa wọ́n dànù kinní kan if you're Biafran help me put the name of that place where they kill una people ó bí ìbò àbí kinní kan. We talk about EndSARS in Lagos State in Lekki, but massacre was going on in Wike area. Obibo or something like that. Triple DRS mo ti kí ẹ lẹ́ǹkan, brother mi dáadáa. Bẹ́ẹ̀ni, Bámidélé Aliyu, the North are crying now because the power has shifted. Ìyẹn lèmi ṣe ń sọ pé gbogbo ẹ̀ kó dàrú. Ẹ má tún gbàdúrà pé kó wà straight forward. Àní kó dàrú. Mo fẹ́ kó pa ẹ̀pọ̀n Tinubu tó bá lè jà kó já, tó bá dé lè jà. Kóun náà push kó là wọn lórí, kó fọ̀n kan mọ́ wọn lórí kí gbogbo ẹ̀ kó dàrú. Ìyá mi comfort Ológunjà wọ́n ní please confirm if we have to book in for the rally. Rally booking kẹ̀ ní London Ọlọ́run níjà rí kò ṣe dáadáa wọlé kó jáde mi tá máa lọ tá máa kódà àwọn ọmọ Yorùbá akínyàn kálejò mo ń bọ̀ ó yá kí n kàn sáré show yín ní BBC studio yẹn bó mo fi kúrò lórí kọta wà lórí ẹ̀ BBC studio London ibi tá à ń bọ̀ gangan no rally is free o. Àgbà owó fún rálì o ọ̀fẹ́ ni o building tá à ń bọ̀ lélẹ́yìí gbogbo ẹ̀ ní màá débẹ̀ lọ́la lágbára Ọlọ́run kó jẹ́ kí n ní strength so image building yẹn lélẹ́yìí but màá try láti débẹ̀ lọ́la àwọn tó bá mọ building yẹn dáadáa màá dẹ̀ fún yín ní postcode ẹ̀ gbogbo ẹ̀ náà la máa ṣètò ẹ̀ but ẹ jẹ́ ká sì wà lórí ọwọ́ ibi tá a wà lórí ẹ̀ kí ló reason mo yẹ fẹ́ sọ̀rọ̀ Dr. Gururu àbí olóṣì náà mo fẹ́ porúkọ ẹ̀ dáadáa Dr. Garus Ololo ó ń bínú ẹ ti mọ̀ pé Fúlàní lélẹ́yìí ta ni bàbá ẹ̀ báwo lélẹ́yìí ṣe jẹ́ ọmọ Nàìjíríà wọ́n wá ń bínú nísìnyí pé Tinubu ní 17 oil wells nínú Nàìjíríà òun àwọn fámìlì ẹ̀ lọ tún rán ní operation refinery ní Malta ṣé mọ̀ pé Dangote ló kọ́kọ́ fún wa ní exposition yẹn it was Dangote that gave us the exposition pé wọ́n grind the crude oil wọ́n blend it so it's African Confidential ẹ ti rójú ẹ lẹ́ǹkan yìí máa tiẹ̀ tẹ́kì tí ṣó yín brother dáadáa ni mo kí ẹ Mr. Fadiran Túndé ẹ bá mi gbọ́ wọlé share button mo kí ya mi comfort Ológunjà bó ṣe ń san náírà ló ń sọ pounds àwọn kan ní Koiki àwa máa ṣiṣẹ́ ìwọ ṣáà máa educate wa àjọ máa délẹ̀ lérí ni àwọn kan ní ẹ ó dìgbà tá a bá kú la máa délẹ̀ lérí ẹ̀yin lẹ fẹ́ kú nìyẹn àwa ò gbàdúrà kú fẹ́ anybody mo kí ya wa mo pẹ́ ọlọ́lá Mariam tó bá já kọ̀ọ̀kan ilẹ̀ máa darapọ̀ sórí program yìí but Koiki what is the point of the rally? What is the point of the rally? Very good question. Èèyàn kan bí mi lórí Instagram pé what is the point of the rally? Kí ni kí n fi dá wọn lóhùn? Ẹ bá mi fi sínú comment section. Wọ́n ní what is the point of the rally? I will just say is to create awareness. That's all. It's to create awareness. Tẹ́ bá expect pa máa jáde nínú protest ẹ̀ ń bá lọ nísìn àní jáde lọ́rẹ̀ pa gbóhùn ìkẹ́ ṣògùn sí wa àní jáde because nígbà tèmi náà ń bẹ̀yìn pé kájọ jáde ẹ̀ dá mi lóhùn ṣé ẹ tẹ̀ darapọ̀ mọ́ mi rí ni torí mo rorúkọ yìí rí Mr. Bass ìyá mi wù mí òkè obìnrin ló wà ń bẹ̀ ó dẹ̀ lè jọkùnrin so when somebody say what is the point of the rally it is to create awareness that's all okay Mr. Sodiq Ayinde àwọn ní first timer ẹ ṣe gan ni ẹ wá wà very careful ẹ má ní love fún Nàìjíríà kẹfẹ ní love fún Yorùbá ní bíbá yẹn àwọn gbà yẹn ní bíbá ẹ lè lọ síbi tó ti ní love fún ní love fún Nàìjíríà ní bíbá a dẹ̀ máa ń bú Tinubu gan awareness nothing more yes simple rhyme náà ti bá mi dá wọn lóhùn from Idaho Benin Republic wọ́n nìyẹn sà Idaho I think that's Benin mo kí owó ẹni tẹ́ wà ní Benin Republic just recently to promote and create awareness for the Yoruba self-determination now ẹni tó ń béèrè yẹn náà ẹ jẹ́ kó béèrè ẹ jẹ́ mọ̀ pé mi náà journalist ni mí now ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Scotland ẹ wá rí i pé nínú ọdún yìí rally kan ti ṣe Scotland referendum tíyàn bá ń follow page wọn yìí ready for Scotland ṣé òun lè lè ṣá mo ń bọ̀ Scotland no òun kọ́ lélẹ̀ ẹ rí i pé Scotland nínú mọ́ǹtì yìí Scotland referendum referendum yes Scotland ẹ jẹ́ ká lọ sáwọ́dà àwọn eléyìí now these are the political campaigners let me put it that way political yẹn pé àwọn wà represented nínú government Scottish and I'm
mo bá ń sọ̀rọ̀ nísìnyí o ẹ má sá lọ ìyá wa àbọ̀kùnrin tó wà ń bẹ̀ even though pẹpẹ dà bá tiwa but it's good when I see comment kò tí pọ̀ jù kí n dá yín lóhùn ẹ̀dẹ̀ tí bùnmi àdúrà wa. So Scotland Independent Referendum Party now àwọn wá ń pè fún pé àwọn fẹ́ kúrò lára Scotland they keep pushing and pushing and pushing pẹ̀lú Wales mo ń bọ̀ mo fẹ́ lọ wo ó ní a particular ṣẹ́rí SNP hoist the white flag on independence níjọ́ June 7. This was all before now Alba Party ni mo ní yes mo ti rí Alba Party gangan ló push Alba Party yìí ló represent àwọn Scottish people the former Scottish first minister tá à ń pè ní mo ń bọ̀ orúkọ ìsápá mi lórí ni former Scottish minister kí lorúkọ bàbá yẹn náà kódà òun wà lára àwọn tó ń lead ọ̀rọ̀ Scotland referendum nísìn tó bá jẹ́ pé àwọn olóṣèlú tiwa náà ń gbọ́ nǹkan tá à ń sọ ni àwọn tó ti ṣe irú Fáyọ̀ṣe nísìn àwọn olóyè kọ́ máa bá wa lead ẹ̀ mo ń bọ̀ o ìwà bàbá yẹn ni òlélẹ̀ this guy ten rí he is the one doing the push the SNP MP Scottish government should have power to call for a second referendum. So coming to London for a rally is more or less pushing for an awareness to the country that created Nigeria. Àfi tó bá gbà pé country ló create Nigeria. America kọ́ ló create Nigeria. UK created Nigeria in 1914 amalgamation. And we must continue to give them every right and reason why we want to exit the contraction known as Nigeria. Ẹ jẹ́ kí n yọ flyer ìkúrò. So when we are talking about the rally, which is coming up in October, first and foremost, this is going to be the first rally tó lóye fi wá ṣe ní Europe. Ẹ kọ́kọ́ mú yẹn dání ná. The first rally tó fẹ́ wá ṣe ní Europe. Ní Europe yẹn wá mi pè ní UK because UK ló amalgamate Nigeria. Olóyè ti ṣe rally so much time ní Nigeria. Kí ni topic? Gbogbo tí mo sọ látàn kan ẹ sì tún wá topic. Ẹ má yọ mí lẹ́nu anytime yẹn níbí báyìí. Ẹ máa follow program topic ìfẹ́ wá yẹn ẹ lọ sí ibi topic wà lórí program. So nígbà táwọn ilé bá ń pè fún àwọn fẹ́ dá dúró as an independent country nínú England tó wà no nínú UK tó wà mélòó wá ní àwa tamasọ́fà lè dá dúró mélòó ní Scotland gbogbo population Scotland is 5.5 million and they are pushing and pushing bàbá tẹ̀ ń wò tó wà níwájú mi wọ́n pè ní first minister Alex Salmond ó ti ṣe minister rí but nígbà tó ń ṣe minister kò rántí pé ó yẹ káwọn exit just like bí Tinubu náà ṣe ń ṣe nísìn bí Tinubu bá ṣèjọba tán nísìn àwa máa sọ fún wa pé just like Jonathan pé òun fẹ́ jẹ́ ká gba Yorùbá country Tinubu dẹ̀ ti sọ the same thing rí ọmọlódù ọdẹ ó fi ìyẹn nígbà tó ń ṣe campaign QMI campaign irọ́ campaign olè nígbà tó jẹ tó náà ń ṣe governor I will eat it just put it there ọmọ mi ti ṣe oúnjẹ fún mi mo dẹ̀ gbọ́dọ̀ jẹ torí ó máa lọ tútù ni. So what I'm trying to explain is that the Scottish people, the Scottish government, eléyìí sọ pé Scottish government, but while he was there, kí ló dé tí kò push? That is always the problem with the politician. While he was there, he had the power to make the push. Bóyá àwọn kòkòrò kan rìn lórí ẹ̀. Ó wá náà ń pè because England wọ́n pè ní Westminster Parliament yìí tó ò bá mọ̀ àwọn ni wọ́n create the first constitution building tó ń rí ó ti pẹ́ ó ti dògbó àwọn bàbá tó wà ń bẹ̀ tó ti kú tipẹ́ wọ́n wà lára àwọn tí wọ́n ní kọ́ lọ amalgamate Nigeria. So when you look at this building tẹ́ ń wò níwájú yìí this building olóyè máa wà níwájú ẹ̀ tó máa sọ̀rọ̀ níwájú ẹ̀ is an iconic building, is a message. So this is a push that we need Oloye to be in London for that purpose. And that cannot be done. Okay, brother mi, mo ní dárúkọ ẹ̀, ẹrù fún rẹ̀. Eléyìí àgbo kí gbogbo ẹni tá wà ní Kòròdú, a lè ṣe pé k'Olóyè wà ní Nàìjíríà kó wá fèsì parliament. Kódà nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ wá, kò ń ṣe inú building ni astagfirullah wọ́n gbé Ọọ̀ni náà wọnú building but nígbà tó ní máa address wa some years back kò ń ṣe lórí Yorùbá Nation
adjacent building ẹ̀ ní mo wà lára àwọn mídíà tó lọ cover Ọọ̀ni of Ifẹ̀ nígbà tí ìyá àdúrà tó gbé Ọọ̀ni wá sí UK. So àwọn bá ń ṣe ní bíbá yìí o èyí báyìí ò ń ṣe NTA channel 10 yìí o platform tí ẹ̀gbọ́n journalist ẹ pé mo mọ tí mo sọ. So tí Scotland tó ju 5.5 million tó yẹ pé àlímọ̀tò fẹ́ jù wọn lọ wọ́n ń pè fún second referendum. Àwọn olóòmà fún wọn ní referendum yẹn Westminster yẹn ni building tó ń sọ yìí tó bá ní Westminster ibi tí building yẹn tó ń pè lélẹ̀. And this means that we must push àwọn olóṣèlú tiwa wọ́n ti ṣèjọba rí àwọn ó dùn mí pé Akérédolú ò lè sọ délẹ̀ tán pé Yorùbá nation la fẹ́. Iyì tó bá gbà lọ́wọ́ ọmọ Yorùbá kò bá tó àmọ̀ kó náà ṣe kan tó ń ṣe lábẹ́lẹ̀ but imagine while nígbà tó mọ̀ pé ikú ti dé because wọ́n ti sọ̀gbà Akérédolú máa kú fún based on àìsàn tó ń ṣe technology ti dé bẹ́ẹ̀ wọ́n máa sọ pé oníjọ́ mẹ́fà lọ dágbére fún gbogbo àwọn fámílì ẹ̀ ikú máa pa ẹ́ kábíyèsí Elédùmarè technology dé bẹ́ẹ̀. So ó jẹ́ kí Akérédolú sọ̀rọ̀ wọ́n gbóhùn sókè pé Yorùbá country ní value fún wa but kò sọ Ajímọ̀bí ò sọ Bùrújí Kàsámù ò sọ Fáyọ̀ṣe sì wà láyé o kò gbẹnu sí Mike ó dákẹ́ ṣókóṣókó ó lè 6.9 billion ìwọ tó rí 50,000 naira rí láyé ẹ̀ Fáyọ̀ṣe jí 6.9 billion kéèsì yẹn tí táyé ayé ò rẹ̀ ní parẹ́ bó ṣe máa wà náà nìyẹn. So when you are saying that kí la ṣe fi create awareness ní UK a fẹ́ create awareness nítorí pé àwọn ilé náà sì create awareness. Máa fún ẹ ní example Scotland referendum ẹ jẹ́ ká lọ síbẹ̀ orí ètò Koiki wa fact and figure 2014 ni wọ́n fún wọn ní kọlọbẹ fún referendum but wọ́n deceive wọn. Mo ní British ní àwọn primitive àwọn Yorùbá tí mo gbọ́ dáadáa yìí. They are the most deceptive people ni wọ́n fún wọn ní referendum ní 2014 wọ́n wá ní ṣe mọ̀ pé a máa exit EU ní 2017 UK left 2016 BRICS exit là ń gbé nígbà yẹn BRICS exit. So 2 things was gonna play out ní 2 years after tí wọ́n bá ṣe referendum yìí wọ́n wá promise àwọn Scotland tó ń pè láwọn ọmọ Scottish pé tẹ́ bá remain inside the UK ó yẹ kó ti lọ ní 2014 ó jẹ́ kí UK ti pín ní 2014 UK máa pín ó lè jẹ́ lọ́la ni ó lè jẹ́ lọ́túnla ni because àwọn ará Scotland ò ní gbà wọ́n wá deceive wọ́n fún wọn ní impression pé when you vote against exit ẹ má jẹ́ kájọ exit we will remain in the EU àṣẹ England àwọn English ìyẹn ni Adéyínká grandson ṣe máa ń pè wọ́n ní English wọ́n wà very very deceptive people kò ń ṣe àwọn ọmọ ìlú wọn o but their government and the institution ẹ bá lọ gbọ́ Adéyínká grandson ó máa ní English ló fóun sẹ́wọ̀n. Now ní 2014 ẹ wo result tó gbé wọ́n máa lọ́wọ́ ní lọ ṣebí nǹkan táwọn náà ń béèrè fún lélẹ̀ ẹ tẹ̀ fún wa ní referendum ká mọ̀ bóyá a máa lọ bí àní lọ wọ́n náà wọ́n ní fún wa ní referendum pé because referendum ò sí nínú 1999 fraudulent constitution ó yẹ ẹjẹ́ àyà constitution ká ṣe constitution mi Tinubu sì sọ lánàá tí mo posted ẹ̀mọ́ tẹ́ ń bá deal ẹ tútù gbé mi lọ síbò mi nìyẹn mọ́ bọ̀ máa ń like tí bá ń lọ software inú mi máa ń dùn ni Tinubu sọ̀rọ̀ lórí constitution 1999 ó ní ọ̀rọ̀ constitution kan ló kàn níwájú òun ó lè torí ó mọ̀ pé constitution yẹn bàbá 419 ni. President Bola Tinubu has assured Nigerians that he will consider reviewing the 1999 constitution after consolidating ongoing economic reform of Nigeria prosperity. Bàbá Tinubu pọ̀ bíbà bẹ́ẹ̀ dá lẹ́ẹ̀mẹ́ 20 to reform Nigerian economy. Èmi mo sọ bẹ́ẹ̀ bóun ẹ̀ kó lọ pé anybody wá wọ́n ti destroy economy yẹn kò sí anything tó lè ṣe sí irọ́ ló ń pa. Ó wá mọ̀ pé 1999 constitution yẹn gangan ló yẹ kó fàyà. Ó wá ní òní fàyà ó ní o kọ́kọ́ fẹ́ build economy ò fowó ló fẹ́ build ó lè ní yẹn bàbá you are a 419 criminals. Àbẹ́ ẹ̀kọ́ kan tó sọ ó ní ọ̀rọ̀ constitution kan ló kàn ní sí yẹn ó ní ọ̀rọ̀ constitution kan ló kàn èbí mi kúkú kọ́ mo sọ. Hunger protest Tinubu can't dump 1999 constitution says APC because wọ́n mọ̀ pé nínú constitution yẹn òun ló fi ń balẹ̀ ayé yín jẹ́
because Nigerian constitution tẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn kò favour anybody, kò favour Igbo, kò favour Hausa. Ọmọ oúnjẹ ẹ̀rùn sí mi mo gbọ́dọ̀ jẹ kó tó tutù, so mo gbọ́dọ̀ wá fídíò kan fún yín play. Ẹ gbọ́ July 27 nínú ọdún yìí, the All Progressive Congress has urged organizer of the planned August One Nation protest to shelve its agitation, to have President Bola Ahmed Tinubu to scrap the 1999 Constitution, describing it as a total order, as a tall order. Ẹ ṣe fẹ́ ní kó your constitution. But ṣé wọ́n ti your constitution ní gbogbo àgbáyé rí? Yes. Do you know how many countries have done new constitution to work in line with the country? But ó lè ní Nàìjíríà, ó lè ní Bola Ahmed Tinubu Koiki ló sọ bẹ́ẹ̀. Ó mọ̀ pé constitution yẹn bàbá 419 ni. The ruling party disclosed this after a closed-door meeting with the forum of the APC state chairman to discuss the modality of the proposed protest. Àwọn wà concerned nípa protest, wọ́n wà concerned nípa constitution. Bẹ́ẹ̀ tẹ̀ sọ fún mi pé kí n máa jẹun tẹ́lẹ̀, oúnjẹ gbọ́dọ̀ kó má lọ tutù. Mo kọ́rọ̀ wá fídíò tí máa fún yín ni, mo ń bọ̀. Ẹ jẹ́ ká gbọ́ bàbá wa, a gbọ́dọ̀ wà tired nígbà tá a bá ń play fídíò bàbá kí tó. Níbi ẹ má bínú, gbogbo wọn ti jẹ owó gidi. Ẹ gbọ́ interview yẹn lẹ́ẹ̀kan sí, oúnjẹ yẹn á ti kanlẹ̀, máa padà wá mọ̀ ń bọ̀. KOIKIMEDIA bringing the work closer to your doorstep. Mo kí brother mi o, mo kí gbogbo ẹ̀yin tí Ìkòròdú ọ̀gá, mo kí gbogbo ẹ̀yin tí wà lórí ètò. Ẹ̀yin náà lọ wá nǹkan sí sẹ́nu, kájọ máa gbádùn ètò yìí lọ. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. You cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Yes, our fathers in Afenifere
are doing the right thing. Talking about restructuring so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, where to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about, well, bínú mo ti lọ mute máìkì ti bàbá Akintoye ni èmi mo pause fídíò yẹn àwọn tó wà lórí Instagram gbọ́ nǹkan tí mò ń sọ lọ́bọ̀ ìtẹ́wà lórí software ẹ ṣẹ̀ máa gbọ́ nǹkan tí mo sọ nísìnyí èmi mo pause fídíò yẹn bàbá Akintoye sọ pé there's bomb all over the place. How come up to today wọ́n ní bomb tó ṣẹlẹ̀ ní Ìbàdàn we don't have a conclusion to it. Why is it that we don't have a conclusion? Let me bring my face back up again. Why is there no conclusion to the bomb? Màá tún padà sórí ẹni tó ń béèrè pé kí ni reason tá a ṣe fẹ́ ṣe rally ní London? Dáa tún máa padà sọ́dọ̀ Dr. Ogulolo. The bomb blast in Ibadan took place on the 17th of January at the beginning of this year. Àbí ṣe ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nísìn. Ṣèyí Mákindé, the governor, mo kí mọ́mì mi famous, Echigoni, Yemi famous. Kí ló dé tí àìtí gẹ́tì gbogbo àwọn tó ṣiṣẹ́ ibi yẹn they play àbí ìbí kan tẹ́yìn náà máa ń sọ fẹ́mi nìyẹn ẹni they play is because you are dealing with the caliphate that owns Nigeria. Wọ́n bí Ṣèyí Mákindé dá kó reveal wọn síta. So are we now saying that the whole of Ibadan àmọ́ àwọn tó bọ́ǹbù Ibadan? Are we at what stupid bẹ́yìn àbí? I thought we say Yoruba people are well read, educated, blah blah blah, blah blah blah, òyìnbó ti pọ̀ jù. So kí ló ṣẹlẹ̀ tí àìtí gba answer sí àwọn tó bọ́ǹbù ìlú Ìbàdàn? Àwọn tí nǹkan wọn bàjẹ́, àwọn tí family wọn kú, mo kíyà mi, sister mi, Tèmiládé, Oríadé, Ẹ̀ṣẹ̀gànnì káàbọ̀ sórí ìkànnì wa.
And many Yoruba people will tell you, Koiki, another problem too. These are the images that many of you will never forget. I'm sure you have forgotten. You never. When there's so many other images, tó jáde, mo ń bọ̀ lọ́dọ̀ Alba Party. Mo fẹ́ move, mo ń push program here, but mo wà in a rush. Ẹni tó ń béèrè lọ́wọ́ mi pé Koiki, kí ló ṣe tí ẹ fẹ́ ṣe rally ní London? Tẹ́ ẹ ṣe ní Nàìjíríà. Ṣèbí Nàìjíríà lẹ́yìn ẹ ti fẹ́ gba country. Mo ní UK ni ó join wa together. I want to go back to some of their activities so far. This was their last outing. Alba Party as part of the member. Ṣé bó ṣe wọ blue wọn. Kódà ìlú wọn gan blue ni. But tó bá yẹ pé mi mọ̀ ní, a fẹ́ ṣe rally ní London o. Àwọn èèyàn náà hàn ní wá. A ní kò kan àwọn. But eléyìí kan mọ́ Scotland torí pé in tó sọ fún wọn, mo fẹ́ padà sí that Scottish referendum. Simple answer ni referendum, but the referendum must be inside the constitution. Constitution yẹn ni Tinubu wá ní òun ò lè yọ o nítorí pé constitution yẹn ibẹ̀ oúnjẹ àwọn àgbà ni ibi tóun náà ti ń jẹ nìyẹn. So when they are accusing Tinubu today of having 17 oil wells, bí bàbá Gúlúlú àbí Dr. Garus Gololo, a ṣì ń padà bọ̀ níbẹ̀. But ẹni tó béèrè pé kí ni reason ni pé bọ́n ṣe bọ́ǹbù yín ní Ìbàdàn, a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fún UK as part of the reason that ṣe fẹ́ kúrò. Àbó fẹ́ máa wà nínú country tí wọ́n máa bọ́ǹbù yín ní every other year. Kátẹ̀ sọ bẹ́ẹ̀. Torí pé lọ́kàn yín nísìn, so far kò tí sí bọ́ǹbù kankan. Ṣé mọ̀ pé nínú protest yìí àwọn Fúlàní ti bọ́ǹbù àwọn yìí? Ó ò lè mọ̀ yẹn torí pé n tó ń ṣẹlẹ̀ ní North kò kàn wọ́, bò tó kàn mí torí pé humanity lè ní. Bí ṣe ń jà fún Yorùbá ni mò ń jà fún Haúsá. Torí pé tá bá gba country wa tán, a ní right. Bí Amẹ́ríkà, ta ló fún Amẹ́ríkà ní right táwọn ni police officer gbogbo àgbáyé tó ń káàkiri bí ẹṣin oníwòlímọ̀. Báwa náà ṣe máa lọ support North against àwọn invaders tó ń pè ní Fúlàní. So ìwọ tó ń béèrè pé Koiki, why must the rally be held in London? Èmi náà béèrè pé why tí wọ́n pa wá ní Ìbàdàn? Tí ṣé Ìbàdàn gẹ́gẹ́ bí Kánò? Àbí gbogbo yóò gbọ́ ẹ ti gbàgbé? So a gbọ́dọ̀ jẹ́ káwọn tó wà ní UK mọ̀ pé ṣé mọ̀ pé à ń pariwo nísìn? Àìtí ìgbébọn, àgbé àdá, àgbé kùmọ̀. À ń béèrè fún right wa lábẹ́ òfin àgbáyé tó ń pè ní United Nations. O lè sọ pé kò wà available àbí? Koiki ni mí mo ní lọ́wọ́ mò ń bọ̀. But one thing is, the Scottish people sọ pé àwọn máa gbára wọn lẹ̀ without a blood. Àwa náà sọ pé a máa gbára wa lẹ̀ without a blood. And that is the reason why we must create awareness in UK. Because UK ni wọ́n ti dá ìdààmú tó ń ṣe gbogbo wa. Kò ń ṣe ìyá àjẹ́ kan ló ń ṣe ní Nàìjíríà tó fi lówó lọ́wọ́. Tó bá yẹ kó ti ṣiṣẹ́ ní wíìkì tó kọjá, ó yẹ kó ti sanwó fún ẹ lánàá. Gbogbo àwọn tó ṣiṣẹ́, ẹni tó bá gbowó lánàá tó ń ṣiṣẹ́ ní UK, ẹ kàn bá mi sọ pé yes. Tó bá yẹ pé weekly lẹ́yìn máa ń gbà, àwọn kan monthly. Tó bá jẹ́ pé ìwọ náà ti gbowó iṣẹ́ ní àná, ebi tó ní láti ṣe lọ wá olóṣèlú kan tó máa fún ẹ ní 5,000 tó máa fi jẹun, you would be here saying ó yẹ ká ti kúrò ní Nàìjíríà. But fẹ́ ká kúrò ní Nàìjíríà because inú tọ̀ìtọ̀ì Nàìjíríà òṣì àti ìdààmú ẹ fẹ́ kí gbogbo àjọ wà níbẹ̀. Ìyá mi ní kí ni Koiki wọ́n sanwó fẹ́mi lánàá. Èmi ọmọ ẹni tó wà Nàìjíríà, mo fẹ́ èmi náà máa fi mọ ẹni tí máa bèrè owó lọ́wọ́ ẹ̀ nísìn. Brother mi kan náà ní Koiki wọ́n sanwó fún mi lánàá. Èèyàn gbọ́dọ̀ wá ṣiṣẹ́ kó má sanwó fún. Why do we want to be in a society that does not value and respect us as humans? And this is how the Scottish are asking for their. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that.
Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that. Impediment to Yoruba development is the impediment to Odua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. There is one constitutional issue in the UK that I'm really interested genuinely to know what your opinion is on it, and that's Scottish independence. Look, it might be something that you haven't given much thought to, but over here it's such a live debate because, of course, we're looking for a new leader of the Scottish National Party. And one of the arguments is that, look, Scotland tends to tack more left politically. They've obviously had a Conservative government in Westminster for over a decade. What's your instinct on it? What's your gut say? Look, I'm not an expert on UK politics. I very much appreciate what the people of Scotland have done, what they're fighting for. And my, initial thought, not being an expert, they want to go their own way, they should be allowed to. So you think they should at least have the opportunity to that would seem to. They want to go their own way. Let them go. Yoruba fẹ́ go their own way. Kí ló ń dá dúró? So I hope that answer the question to the millions of many of you that continue to ask why the rally in UK. The rally in UK is because there is still debt going on. And I can give you, let me go to my website. Let's go to KOIKIMEDIA International News and tell you some of the criminalities. No, some of the crime. Mokiyawa Ajokuta Ibitayo. Wọ́n náà wọ́n ń gbowó weekly, wọ́n tún ń gbowó monthly. Ẹ jẹ́ ká wo àwọn headline kankan nípa ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà tó ti mẹ́mi lọ. Kò ń ṣe ti 62 people tó kú lánàá nínú plane crash ní Sao Paulo. Let's just go back to see as many crime that is taking place. Now, 8 men, terrorists, locally dubbed as bandits in Nigeria. Kò bandit lẹ́ ń pè wọ́n. Ṣé kò tí tó ká ṣe rally nípa àwọn bandits? Wọ́n storm Benue State, wọ́n pààyàn 30. Ṣé irú country tẹ́ fẹ́ máa gbé nìyẹn? Are you comfortable living in that country? If you are comfortable, we are not comfortable. The armed assailant, at least 30 persons were reportedly killed. Ṣé wọ́n lè pa ṣé terrorists àbí bandits lè pààyàn 30 ní UK? Kọ́ máa jáde ṣe protest. So let me warn those of you that doesn't understand what self-determination is all about. Self-determination, bí òyìnbó yẹn ṣe sọ, is an inalienable right. Kò ń ṣe political party ẹgbẹ́ olè tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń pè ní APC. Kò ń ṣe ẹgbẹ́ PDP. Kò ń ṣe ẹgbẹ́ Ṣòwòrẹ́ fúnra rẹ̀. Ẹgbẹ́ àwọn ọmọ ìjàngbara tó fẹ́ dá dúró, tó fẹ́ gbé ayé tó dáa, bí brother mi ṣe sọ ní bíbá, oúnjẹ ẹ̀ fi digest díẹ̀ ni o. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. Èyí tí Napáṣẹ ṣe ní Dustin lánàá. Ká kọ́kọ́ fi wo fídíò eléyìí náà. Mo lè show fídíò yẹn fún yín. Lórí pé mo rí pé kò ní any issue kankan. Ṣẹ́rí studio mi lélẹ̀. Mini studio KOIKIMEDIA lélẹ̀. Laptop kẹta ẹ̀ rí dáadáa, ó wà lọ́wọ́ ìsàlẹ̀. Èyí tẹ́ wà lórí software lè rí because mo ti block ẹ̀ lẹ́yìn. This is the operation with our manage ní corner piece inú ilé mi. But láti inú ẹ̀, mo sọ fún yín pé a máa wà lára àwọn tó máa gbára wa sílẹ̀ àtẹ̀mí àti wọ́. Ìwọ tó wá sọ pé ẹ máa waste time ara yín, Nàìjíríà ò ní pé kò ní da fún bàbá ẹ̀ ni mo sọ bàbá ẹ̀ ò ní ṣoríire. Àfi tó bá yẹ pé yà ò já àwọn èèyàn mi nínú ilé. Idiot all over the place. Ẹ̀yin lórí burúkú. Ẹ̀yin máa ní. Àtọkùnrin ní àtàgbàlagbà ní ẹ̀ ní kúure ni mo sọ fún yín.
now tó bá jẹ́ pé brother ni ó jóná báyìí soríran mo bọ̀ n fẹ́ pọ́sẹ̀ ni o tó bá jẹ́ pé brother tiẹ̀ ni iná rà báyìí tó ń sáré kiri ní Lagos State olóṣìṣẹ́ olórí burúkú tẹ̀ pé Lagos State tí Tinubu gba $100 million lọ́wọ́ Dangote táwọn ọmọ tó kó sí ìyẹn ni ló ṣe léṣe sọ pé Tinubu ò lè wo ẹ jẹ́ mo fẹ́ play bíbá ìdílé kan because aláyẹ̀ ti distract mi kúrò níbẹ̀. Wọ́n ní Tinubu ní 17 oil well ọmọ ẹ̀ Kúnlé àti Wálé Junior olè ni wọ́n àwọn ló ń refine epo ní Malta. Mo ní gbogbo Malta is $500,000 one bastard ẹlòmíì ò tẹ̀ mọ statistics kò mọ nọ́mbà. Ìyá mi Fatusi Elizabeth grandma Mokima wọ́n ní ẹ̀kọ́ ètò Koiki mi náà nìyẹn mà. Wọ́n ní nísìnyí o Ohando àti Ajib belongs to him ó ti wà lọ́wọ́ àwọn family Tinubu. Wọ́n wá ní ó yọ subsidy he removed subsidy so fuel price will never be down. He also gave himself 15 trillion contract kò ní dá fún ẹ Dr. Garus Gololo. Owó tàbátà jí owó tí Buhari jí níbo lẹ kó sí. Tinubu jalè dáadáa but wọ́n máa forí ẹ̀bẹ̀ ògùn sọ́hun ni tó o bá tètè padà wá sílé torí sọ pé ọmọ olódò ọdẹ nìyẹn. Àwọn tó ń bá tayò àwọn mìíràn Allah tí wọ́n gba backing láti ta ṣé Russia flag wọ́n sì raise wọ́n máa yọ àdá àti ìbọn jáde within the next couple of weeks ẹni mo ẹ kọ́ sílẹ̀. Ṣé flag lásán lẹ rí ṣé mọye ìbọn tó wà lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń káàkiri àtọmọ kékeré àtàgbàlagbà tó fẹ́ fi pa àwọn ara wọn tó níjà wà ló máa pa ẹja gbọ́n tó sọ ní bíbá ká tó máa tẹ̀síwájú lẹ́ẹ̀kan sí orí ètò Koiki lẹ wà. Andi procurement law ne don akwai procurement law wanda yake ministry za a yi procurement law a yi publishing a jarida kamfanin duka su yi apply kamfanin da ya wuni kuma za a sake a buga shi a jarida sannan kuma aika national assembly an aika musu ba aika musu ba ya aka yi suka yi passing wannan contract din mu ba mu sani ba 15 trillion fa an dauka an bar saboda interest na mutum daya kawai sannan mutanen da suke so a saukar da mai ba zai sauka ba saboda shi shugaban kasa shi ne dama mai wando kuma ya saya ajib kuma suna da rijiya 17 na mai a Niger Delta wanda ni na sani an saye su kuma yana da refinery wanda Wale Tinubu yake sannan kuma akwai Kule Tinubu Junior su ne suke ronin wannan refinery a mota ba ma a Najeriya ba a mota refinery dama sun an ba da shi a yanzu amma sun saya nasu ne to yanzu ka dauka crude oil daga nan za su je su tace ci a sha su dawo kuma su sake kuma su bamu mu sayar muna kuma a nan kuɗin mu to kaga automatically saukan wannan mai in babu saboda haka matasa ina ba su shawara kada su èmi máa sọ gbogbo tó sọ lédè Haúsá gbọ́dọ̀ jẹ́ fúdèdè ló fi sọ̀rọ̀. This is the reason why táṣe sọ fẹ́yàn máa lè pé kì í ṣe kankan náà ṣe rí pé èdè ìlú ẹ̀ ló fi sọ̀rọ̀. Wàá wá sí bíbá ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tàtà and I'm a proud Nigerian born bastard. Ta ló ń jẹ́ proud Nigeria? Nàìjíríà tó ra bicycle fẹ́ tó fẹ́ lọ ṣe Olympics. O gbọ́ ọmọ Yorùbá tó compete nínú Olympic tó ń pè lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó jẹ́ kó máa represent ìlú òfò tó ń pè Nàìjíríà. Now in tó sọ látẹ̀ǹkan yẹn tẹ́ gbọ́ olórí burúkú tó pè rẹ̀ ní Dr. Ga múgbà tí mo wo fídíò yìí mo wá lọ wo ta ló ń pè ní Dr. Garus Gololo. Bọ̀dé tó sọ níbẹ̀ ni pé Tinubu olè oní 17 oil wells ní Niger Delta. Ṣé àwa gan la ní Niger Delta ni àwọn Niger Delta gan ò gbádùn ara wọn. Gbogbo àwa ń fi epo lépo wọ́n fi ń ṣayé ẹ wá ní kí Simon Ekpa ó náà máa blow gbogbo ẹ̀dànù ni kò sẹ́ tó máa gbádùn ẹ̀ mọ́. One bastard. Go to Niger Delta, you will cry for the people there. Ẹ̀yin wá ń pin mọ́ra yín lọ́wọ́ àti Yorùbá àti Haúsá àti Igbo. Àwọn tó ní ibẹ̀ gangan, the people are suffering. Bẹ́ẹ̀ ni mọ́mí mi Comfort Ológunjà. Go to Niger Delta, you will cry for the people there. Ẹ lọ sí gbogbo axis yẹn, ẹ bá wọn sunkún. Ẹ tẹ̀ ní mọ̀ pé wọ́n lépo níbẹ̀ yẹn. Ẹ ní mọ̀ pé epo rọ̀bì tí Nàìjíríà ń tà lẹ́nu. The Niger Delta is the delta of the Niger River, sitting directly on the Gulf of Guinea, on the Atlantic Ocean. Ọlọ́run ti pín gbogbo ẹ̀ dáadáa bó ṣe jẹ́ kó pín. It is located with the 9 coastal southern Nigerian states, which include all the 6 states from the south. Àwọn kan ní kò sí nǹkan tó ń jẹ́ south. It doesn't matter. But what we are saying is that àwa lépo Londo, torí àwa fẹ́ súnmọ́ area yẹn náà díẹ̀, Ọlọ́run bù wá lépo.
àwọn ọba kan jókòó sépo yẹn wọ́n ń jẹ tọ̀ìtọ̀ì 20 years ọmọ àlè ń bi mí pé kí ló dé ta fẹ́ ṣe rálì ẹ lọ bí àwọn bàbá yín àtàwọn bá tí tọ́fi ṣayé for 20 years wọ́n ń gbọ́n epo ní Ondo state ìwọ wà nínú Ondo yà ń jẹ bàbá ẹ̀ oúnjẹ mi oúnjẹ gbogbo wa Akérédolú ó kú nísìn kò lè ikú ẹ̀ báyìí á ti máa sọ ni mo dẹ̀ fi sọ̀rọ̀ sí ikú ẹ̀ torí pé kí mélòó ló ṣe sóńdó state kò ṣe gbogbo hospital pẹ̀lú gbogbo epo tó wà lóńdó state ṣé wọ́n mọ iye epo tó wà lóńdó state ẹ máa wá síbi ẹ máa sọ jàgbàjàgbà gbàtẹ́gbẹ̀ ní làákàyè kẹ́dẹ̀ tó wá sórí platform tó ti ń educate yín tó ti ń sọ̀rọ̀ tí bá ń jágbe bẹ́ẹ̀ mi ṣe lè sọ tó máa yé yín nìyẹn ẹ bá wọn àwọn tó máa sọ̀rọ̀ kwẹ́kwẹ́ ẹ lọ wo sóyún kí wọn kí n bá lóye politics today kò lè sí nǹkan kan tó máa jáde nídìí ẹ̀. We are suffering. Niger Delta is a very densely polluted region. Some call it oil river. I call the crude oil increment of the devil. Àwọn wá ń gbádùn owó yẹn wọ́n ń jẹ́ British. The area was British Oil River Protectorate olórí burúkú British. Wọ́n sọ bẹ̀dí area wọn nígbà tó rí pé kó wà níbẹ̀. Kí lẹ rò pé ó ṣe pa Kensaro Wiwa èèyàn máa lè. Kensaro Wiwa was killed by Abacha. Ní rántí mọ̀. The reason why he was killed in 1995 is at age 54. Wọ́n jẹ́ kó dàgbà. He was fighting because of an environmental issue. Àtẹ̀níkẹ́ má jẹ́po, but pollute ibi báyìí. Do you know that be any of the oil company kọ́ pollute America pẹ̀lú epo tó ń drill? Wọ́n pollute gbogbo area yẹn. Àwọn ọba wọn náà, àwọn olórí burúkú òbí gbogbo wọn tó wà níbẹ̀. Gbogbo àwọn tó yẹ kọ́ mórí kọ́ fọ́n kan mọ́ lórí. Ẹ wá síbẹ̀ ẹ máa bínú sí pé èmi ṣépè fún mò ń bú wọn. Kensaro Wiwa tó bá yẹ pé bẹ́ẹ̀ ni Kensaro Wiwa tó pa ní at age 54 inú ẹ̀ máa dùn for the fight tó ń jà. Mo lọ sí rally kan nílùú yìí. Àwọn gay àti lesbian wọ́n ń jà fún Kensaro Wiwa. Mo wà nínú rally yẹn. Nígbà tó gbé picture Kensaro Wiwa àyà mi já. Wọ́n mọ̀ bí ẹni mọ owó ni. Nígbà tó yẹ pé no sorry àwọn environmentalist àwọn yẹn kò tó oríṣiríṣi èèyàn náà máa ń wọ bra wọ pátá oríṣiríṣi lọ́wọ́ wà síbẹ̀ ọ̀tẹ̀ nímọ̀ ìtọ́ ń ṣe mẹ́. He died not because he wanted to die. Ikú tó bá tẹ̀ máa pààyàn àfihàn orúkú tó pa. Abacha náà fẹ́ rí video evidence pé wọ́n pa Kensaro Wiwa wọ́n bẹ̀ títí kò gbà. Ṣèbí yẹn lọ ṣe expel wa wọ́n expel wa ṣé wọ́n dá yín padà síbẹ̀. Ó lè ní gbogbo àwọn European country criminals àwọn ọlọ́gbà Abacha tó fi gbé $5 billion owó Nàìjíríà síta kò ní da fún bàbá ẹ̀ tó bá sọ pé ká sì keep Nàìjíríà the bomb bastard. À ń sọ̀rọ̀ tó ń dùn wá family mi wà nínú ilé tí yà ń jẹ ṣé family tí ẹ ò jìyà. Ó kù díẹ̀ nìbọn ró gbogbo ẹ̀ máa wálẹ̀. Tẹ́ ẹ̀ bá wá ṣẹ̀yìn ọmọ Yorùbá Igbo máa destroy any garden thing tó bá wọn kọ́ jáde Lagos state problem tiwọn nìyẹn torí tiwa ò pé ni. Àwa ń lo oil well tiwọn àwọn ò gbádùn àwa náà ò gbádùn kò sẹ́ni kankan tó gbádùn ẹ̀. Let me give you the OECD tá a máa ń lò fún statistics wa torí pé orí yín ò pé kẹrù pọ̀rọ̀ òkú àtòbò ni mò ń sọ níbí báyìí. Ẹ lọ síbi tó ti ń sọ̀rọ̀ òkú àtòbò à ń sọ̀rọ̀ ilé ayé wa níbí báyìí à ń sọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn lójoojúmọ́. Ẹ fẹ́ ká máa ṣiṣẹ́ ká máa send owó sí ẹ̀ ní ṣoríire gbogbo ala máa bọ́ sí títì mo sọ pé mi náà ń bọ̀ nílé ó kù díẹ̀. Ẹ jẹ́ ká lọ wo exploration kìíní tá máa ń lò statistics gbogbo pé Nàìjíríà jẹ́ Nàìjíríà lẹ́nìí tó ń pè ní ìlú òfò ìlú àdánù epo yẹn nìkan náà ni epo yìí nìkan náà ni. This is 2022 statistics historical data ìwọ náà lè google ẹ̀ wàá kọ Nàìjíríà wàá kọ OEC as in orange egg chicken àwọn ò ní pè bẹ́ẹ̀ ní London or ní UK à ní Oscar Echo Charlie kó wá kọ Nàìjíríà sí. Into fún Nàìjíríà ní the biggest total revenue ní 2022 ìlú òfò yẹn òun ni crude oil kò dẹ̀ ṣàǹfààní fún èèyàn kankan kò ṣàǹfààní fún ọmọdé kò ṣàǹfààní fún àgbàlagbà kí la wá fẹ́ kíkù Nàìjíríà kù tá a dáwó ká tún ká kọ́ Yorùbá country sínú ẹ̀ kólúkálukú ní identification èmi ní national insurance number nísìn mo ò lè gba ti mọ́mì mi kan fọ́tò ológun jà kí sọ pé sáré yá mi o pé mo fẹ́ lò ó because olúkálukú nọ́mbà yẹn ló máa fi san tax títí tó máa fi dàgbà tó máa fi dògbó tó máa gba free bus pass gbogbo ẹ̀yin ìyá àgbàlagbà tó yẹ kó ti fún yín ní free bus pass ní UK ó jẹ́ káwọn àgbàlagbà ti gba free bus pass bọ̀ olórí burúkú gbogbo ilẹ̀ Yorùbá wọn ò fẹ́ jẹ́ kẹ́ ní free bus pass àwọn ọmọ mi gbogbo wọn lọ ní free bus pass ọmọ Oòduà come here. Big girl, princess.
tẹ́ bá touch mi láàárọ̀ máa fún ilé pè. Princess, do you have bus pass? Sọ̀rọ̀ sókè. Oh mo gbọ́, do you have free bus pass? How long have you had it for? Ní dá fún yẹn ní sórí yẹn. Ìwọ̀n tí yà ń jẹ tí mo fẹ́ gbà lẹ̀. Torí pé yà ń jẹ. I am 3,000 miles away from Nigeria. Bóun mi ò lè má wà Nigeria for the next 30 years tí kú máa fi dé. Tí kú bá dẹ̀ dé before then, màá mọ̀ pé mo kú sí London. Ẹ̀ ní sórí rẹ̀. Idiot all over the place. But tẹ́ ẹ̀ mọ̀ value tá à ń sọ. Ṣé politics là ń sọ ní bíbá? À ń sọ̀rọ̀ self-determination. Bá ṣe máa gbára sílẹ̀. So gbogbo owó tax tá à ń san. Ẹ mọ̀ tax kan yọ lọ́wọ́ àwọn ìyá mi kan fọ́tò ológun jà. Ẹ̀gbọ́n mi Àrólé Odùduwà. Àwọn èèyàn lọ fàṣẹ wá gba pay slip báyìí wá máa ẹlòmíì àṣọ overtime rò pé owó yẹn bá máa fi dé báyìí wá ti yọ tax lórí overtime kò tẹ̀ kọ́ máa yọ tax lórí overtime because ó fi time ẹ̀ sílẹ̀ ni àwa yìí nìkan náà là ń ṣe overtime labroad òyìnbó ń ṣe overtime kò sí tó kàn gbogbo holiday nísìn lọ ti lọ mo ní kọ́ lọ bá mi wọ holiday ti fẹ́ kọ́ àwọn ọmọ lọ bí a lè lọ sí kan wọ́n ní kí lọ wá £6,000 wọn níbo láti fẹ́ rí yẹn ṣé níbi tá à ń jókòó síbà tá à ń ṣe Yorùbá nation fẹ́ kó ló ẹ lọ máa faṣẹ́ láti fún àwọn ọmọ ẹ ní ṣoríire ògùn máa wọlé payín ni mo gbé yín lọ sí LND tó ti ń ta mọ́tò àwọn wá kó cash wá ra mọ́tò brand new mẹ́fà àwọn olè tó ń bá wọn ṣe business yẹn náà wá lóde ìyẹn náà gba 1,000 á gba 2,000 á náà ti rí commission àwọn ò fẹ́ commission lọ́wọ́ any bloody olórí burúkú politician kankan mo fẹ́ gba owó gangan tó yẹ pé wọ́n máa yọ tax nílẹ̀ Yorùbá tax yẹn ló fi ń sanwó fún gbogbo táwọn ọmọ wa ń lò freedom pass yìí gbogbo ẹni tó bá ti wà ní 60+ ló ń lò mọ́ sí mi náà ń lò idiot all over the place ẹ ní kúre ogun máa wọlé payín ni ogun gbọ́dọ̀ wọlé payín ni nítorí pé epo Niger Delta òun ni Nàìjíríà mí lórí ẹ̀ Simon Ekpa náà máa make sure pé gbogbo kò sẹ́ni tó máa gbádùn ẹ̀ mọ́sẹ̀ kò sẹ́ni tó máa gbádùn gbogbo kìíní yìí mọ́ because pé ṣé ń gbádùn ẹ̀ tó fi sọ pé Tinubu ní 17 àbí 14 oil wells is because ibẹ̀ gangan ni owó Nàìjíríà wà ibẹ̀ lówó Nàìjíríà wà in 2022 alone. The total sales of the crude oil from Nigeria was $52 billion. $52 billion. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo máa dọ́dọ̀ indefinitely. Mo ti bá ń ṣe àwọn shopping kankan. So, mo fẹ́ káwọn ọmọ yẹn dé ni títí ìrọ̀lẹ́. Wàá gbé wá pẹ̀lú Uber. Idiot all over the place. Àwọn ajókòó síbẹ̀. Ẹ rò pé mò ń pariwo ni mo níṣẹ́. Mo níṣẹ́ àbí. Èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́ẹ̀mí ẹ̀. Jẹ́ káwọn idiot analysts ọjọ́ kan máa sọ pé we will fix Nigeria daddy wọn ò fix Nigeria táwọn ọlọ́mọ fix Nigeria let us take back our own independent country. So in 2022 wọ àwọn country tí Nigeria tepo fún Spain, Netherlands, America, Germany, Sweden, France, Italy, UK, Portugal, Gibraltar, Switzerland, Belgium, South Africa, Cote d'Ivoire, Togo, Senegal, Brazil, Peru, Uruguay, Thailand, Turkey, Indonesia, India, China, South Korea lọ apply for visa for any of this country. Tó sọ pé I am from Nigeria. I want to go to holiday to your country. I need a visa. Tó bá sọ pé no, I need but you buy crude oil from us. These are the reasons why they don't want Nigeria to break. Àwọn tó mú jẹyìn lélẹ̀. These are all the gbogbo country tí mo dárúkọ yìí àti tí mo ti rí nínú ẹ̀. Ewúlélẹ̀ Israel, Chinese Taipei, gbogbo Australia, gbogbo country tí mo dárúkọ yìí they are the àwọn ló mú jẹ Nàìjíríà torí they are part of the country tó ń gbẹpo lọ́wọ́ Nàìjíríà láti Niger Delta ọmọ Niger Delta ọ̀dẹ̀ rí kò rí owó yẹn go to that region you will cry wàá máa béèrè pé ṣé bó ṣe láti rí lélẹ̀ when they could have used technology like Saudi Arabia kò sépo tó ń jáde nínú Saudi Arabia tí wọ́n mọbi tó ń lọ I'm sure some of you have seen that video before gbogbo wa láti rí náà mo kí Iron Lady sísà mi dáadáa ẹ dúró tán yẹn Iron Lady owó ni kò sí ni ó yẹ ká ti rán gbogbo lọ sí Israel ká lọ train ní bó ṣe ń lò gan bẹ́ẹ̀ ni mo sọ ká rán yín lọ sí Israel ká lọ train bọ́ọ̀ máa tọ́ kówó fún wa àwọn ìjókòó síbẹ̀ ọmọ ẹ̀tọ́ fi ń train sójà àwa lówó ta fi train sójà mo tún wá lè pariwo kò ní dáa fún ẹ mo gbọ́dọ̀ nìkan gbogbo àwọn Iron Lady yẹn tó bá yẹ pé mo lówó ni màá fọ́ǹdì wọn ká kó wọn lọ sí Israel kó lọ bá wa train wọn bó ṣe ń lò gan àwọn máa jẹ́ defender fún wa ṣé ọkùnrin ìgbàtẹ́ pé gbogbo ẹkùn yín ti jò ẹ lè fi jà fún ọ̀ràn yín mọ́ ẹ wá sórí social media where are you going to do that in London bomb bastard nìyẹn idiot all over the place mo kí mọ́ sí mi. So in 2022
Nigeria, gbogbo owó tó wọ Nigeria was 70 billion. 52 of that money was from crude oil. Crude oil náà ni Simon Ekpa dẹ̀ tí ló máa destroy ẹ̀. Kò sẹ́ni tó máa gbádùn ẹ̀ mọ́. Ìyàn kankan ní gbádùn ẹ̀ mọ́ bó ṣe máa rí nìyẹn. Africa Confidential ti wọlé ni mo rí lógo ẹ̀. Ẹ bá ń kí tó bá ti wọlé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So mo fẹ́ padà sórí mo fẹ́ tí kúrò mo ti fẹ́ dùn gbogbo ibi tó kù. Now tó bá jẹ́ pé dádì ẹ lẹni tí iná rà yìí tó bá jẹ́ pé dádì ẹ lẹni tí iná rà yìí àbẹ́ ìrìnà wò this was Ìkẹjà 3 days ago. Ẹ wo arákùnrin ẹ má bínú pé ẹ rí díẹ̀ ẹ wòran ní country 8 minutes ní fídíò tí a fẹ́ wò kò tó 8 minutes ẹ jẹ́ ká gbọ́ napáṣẹ́ òun ló sẹ́rìn lè sí mi lẹ́yìn àárọ̀ yìí ó ní Koiki Banji fún wọn kọ́ wo bí fire ló ṣe operate ní London mo ń bọ̀ mo mute mic mi mọ́lẹ̀. wọ́n sọ fẹ́yìn ọmọ Nàìjíríà pé olórí burúkú làwọn ìjọba tó ń rúlu Nàìjíríà gbogbo gọ́ọ̀mẹ̀ntì ta ní Nàìjíríà olórí burúkú ni wọ́n ọlọ́mọ àbá tí wọ́n jẹ́ tọmọtọmọ níṣẹ́ rí ẹ wo fire service ẹ wo iye mọ́tò ẹ máa ka o 1 2 3 ẹ máa ka o ìkẹta rèé o ìkẹrin nìyẹn ń sàlẹ̀ ń bẹ̀ yẹn o ṣẹ́tìrí kẹrin ìkẹrin nìyẹn o ìkarùn rèé o ṣẹ́tìrí karùn ẹ wo kẹfà nísàlẹ̀ ẹ wo ìkẹfà nìyẹn ń sàlẹ̀ ṣẹ́tìrí fire service ìkẹfà ṣẹ́tìrí. Tábà ń sọ fún yín pé àwọn olórí burúkú lídà ló rúlu Nàìjíríà kó ní kálukú jórúkọ fàdà ẹ̀ ká pín Nàìjíríà ṣẹ́tìrí wípé ìkẹfà ni ìjà ríná tó yọ ń bíbà bóyá èéfín kan ló ń fín ṣó ti yẹ yín sìn tí wọ́n pe ambulance tí wọ́n pe fire service ṣẹ́tìrí ṣẹ́ríná tí ìrìnà ṣẹ́rí bóyá èéfín kan ló ń fín tó pe fire service láàrin ìṣẹ́jú kan wọ́n máa dé ẹ wo ilé epo tó jó ní Ìkẹjà ṣẹ́tìrí ilé epo yẹn bó ṣe ń jó bùlùbùlùbùlù tó ń jó bí ìgbà tẹ́ pé wọ́n bọ̀m̀bù ibìkan ni ṣẹ́tìrí tí ìrè fi ò ṣẹ́rí ẹ wo iye mọ́tò fire service tó ti wà tó ti dé bíbáyìí àwọn olórí burúkú ní gọ́ọ̀mẹ̀ntì olè àwọn wèrè àwọn olórí burúkú tó ti rúlu Nàìjíríà bọ̀ tó fi kan Bọ́lá Tinubu náà olè gbogbo àwọn wèrè tó ti gbàjọba lọ́tọ́ ní àwọn democracy tẹ́pọ̀ lórí burúkú ni wọ́n èyàn fẹ́ bí para ìlú no fire service no hospital no road àwọn olòṣì ọlọ́mọ àbá tí wọ́n jẹ́ tọmọtọmọ ni kóníkálukú jórúkọ fàdà ẹ̀ Yorùbá nation gbogbo eléyìí la máa ní nílẹ̀ Yorùbá kò ní sí pé ilé ń jó òun ni ṣẹ́tìrí kò sí ṣẹ́rí pé wọ́n ti lọ wọ́n ní pé wọ́n ti rí pé minority ni èéfín tó ń yọ yẹn ṣẹ́rí pé oníkálukú wọ́n ti ń lọ ṣẹ́tìrí ṣẹ́rí pé wọ́n ti ń lọ wọ́n rí pé minority ìgbà tó débẹ̀ wọ́n rí pé minority fire service wà káàkiri wọ́n máa wá from nowhere kò ń ṣàrọ̀ pé wọ́n ṣe máa ní ìkọ́ńbọ̀ láti Ìkẹjà nínú anywhere tí ẹ bá ti gbúrò ná ó kàn lè jẹ́ èéfín ló ń fi bì kan tó bá pé ó ní nọ́mbà tó máa dá 999 wọ́n á ní ṣé ambulance ló fẹ́ àbí fire àbọ́lọ́pàá èyí tó bá dárúkọ wọ́n máa bo bẹ̀ ni from nowhere làwọn fire service máa ti wá ẹ̀yin olórí burúkú Nàìjíríà ní ṣoríire gbogbo ẹ̀yin tẹ́ rúlu Nàìjíríà ní ṣoríire tọmọtọmọ ẹ̀yin olòṣì ẹ wo bí ilé epo yẹn ṣe ń jó ní Ìkẹjà tí ò sí ambulance tó ń pariwo kò sí Ọlọ́run máa bá ti yín jẹ ni ẹ̀dẹ̀ ń wà lú òyìnbó ẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe rí another one ló tún bọ̀ nsàlẹ̀ lọ́hùn yẹn
another one ṣẹ́tìrì òun ló ń bring iná ṣẹ́tìrì ìyẹn ti dúró síbẹ̀ wọ́n ti sọ fún pé minority ni ṣẹ́tìrì ẹ̀yin wèrè ṣẹ́tìrì ó máa tó débi sí òun ló ń bọ̀ yìí ṣẹ́tìrì tá a bá ń sọ fún pé wèrè làwọn tó ń rúlu Nàìjíríà ẹ rò pé bóyá àmọ́ tá à ń sọ ni ẹ wò ṣẹ́rí eléyìí wá ní àkàbà tó yẹ pé bẹ́ẹ̀ ga àkàbà yẹn lọ́ máa tún nà sókè lóríṣiríṣi òun nìyẹn àwọn olòṣì àwọn tó colonize yín wọ́n tùlù tí wọ́n ṣe riot ń bíbà yìí wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n yìnbọn pa àwọn ọmọ wọn ẹ̀yin wèrè tó colonize ẹ̀yin ìbọn pa àwọn ọmọ yín kọ́mà tí ní kọ́ fẹ́ ṣe protest ìbọn kẹpa wọn ni òfò lẹ́ máa ṣe o a máa pín Nàìjíríà pẹ́rẹ́ Nàìjíríà ò ní pín yẹn kó ní kálukú jórúkọ fádà ẹ̀yin wèrè ẹ̀ ń kówó jẹ bó ṣe wù yín ẹ̀yin olóṣì. brọ́dà mi tó sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ wọ̀nyẹn bàbá tẹ́ ń wò yìí àwọn ṣiṣẹ́ kò sẹ́ni tó mọ̀ ní gbogbo Mushin ní gbogbo Lagos State lápàṣẹ wọn or bíbà bẹ́ẹ̀ dá mo kàn fi máa go into too much details ni kò sẹ́ni tó mọ̀ tàtà ló ń jẹ́ àwọn MC Olúọmọ tẹ́ ń dárúkọ UK ń báyìí ló wà nísìn so ìwọ tó wá ń sọ pé òwúgẹ̀ ọmọ gbégẹ̀ yẹn wálẹ̀ what we are saying is that we are asking for something mo kí Yami Ṣadé àwọn ti ra ticket wọ́n ti send owó lẹ́sẹ̀kẹsẹ̀ mo kí gbọ́n tẹ́ ti ra ticket ẹ̀yin tẹ́ ẹ̀ tí ra ticket ticket ṣì wà a sì ní ticket a ní ticket ẹ tètè kàn sí wa kẹ́ lè ra ticket mo ń bọ̀ mo ti dé Olóyè in London in October. lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí KOIKIMEDIA àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kanòjọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin Dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Koiki lórí +447 594 050 979 Yàtúbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí 47 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. mo kí gbogbo wa ta ṣe wà lórí ìkànnì a ti ṣe wákàtí mẹ́ta a ṣe mẹ́yẹ bọ̀ lápò ni tí ẹ bá níṣẹ́ kankan tí ẹ fẹ́ ṣe àbí tí ẹ bá níṣẹ́ tí ẹ lè máa gbọ́ wa nínú mọ́tò yín máa gbọ́ wa nílé iṣẹ́ yín mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń ṣiṣẹ́ ní salon ẹ̀yin tẹ́ ní event lénìí ẹ̀yin tẹ́ ní gbogbo patí ẹ̀yin ìyá mi tẹ́ ń lọ patí nírọ̀lẹ́ yìí ẹ má gbàgbé gèlè yín sílé o ẹ má gbàgbé pé àwa náà ń pariwo Yorùbá nation ní bíbáyìí o ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa mo kí gbogbo alẹ́ nǹkan sí African Confidential I just cite you mo ti kí ẹ lẹ́ǹkan mo ti kí ẹ dáadáa
ó wá UK ó wá kí Koiki èèyàn ni fine boy looking ó ti marry o ọmọ kankan má lọ máa pè sí lẹ́yìn ẹ má lọ DML ó ti marry o a kàn ń ṣó yín pé kẹrin ni o mo ní kẹ lọ máa DML lẹ́yìn o ẹ má yọ ọmọ ọlọ́mọ lẹ́nu fine boy looking sexy èmi àti bọ̀bọ́ mi lélẹ̀ ní London ẹ bá mọ mo sọ fún yín pé gbogbo ọ̀ kì í ṣe ghost èèyàn ni wá it's just a matter of nígbà tá a máa ríra so ní rally again ẹni tẹ́ bá wà lamẹ́ríkà náà easy náà confam pé o máa dé London oníbọ́sùn mọ́lẹ̀ ní Miami o máa dé London Great Yoruba Nation mú kí ẹ so rally máa ṣẹlẹ̀ ní ìjọ 12 ẹ darapọ̀ mọ́ wa but African Confidential ó náà wá fẹ́ kí olóyè Ìgbòho àtèmi ó mọ̀ pé olóyè ò sí ní London lóòótọ́ but tó bá ti rí Koiki ó ti rí olóyè so mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni o I really appreciate ó dẹ̀ tọwọ́ bá pò ó gbé jagamu lé mi lọ́wọ́ kò ń ṣèbọn owó gidi ẹ̀rí píkṣọ̀ olóyè tó fi sí riche page ọmọ aládìkún òòṣà fún rẹ̀ ẹni tó ń dẹ́rù bá rẹ̀ ọlọ́run àbá wà pẹ̀lú ẹ̀ adúrótì so African Confidential thank you so much now mo fẹ́ show the next video yìí some of you have seen it but I want us actually máa padà sọ́dọ̀ Dr. Garudus because I found a little bit more about him but fẹ́yìn tẹ́ ń béèrè pé kí ni Scottish ṣe wá lose referendum wọn I just saw this right now as well Barrister Ifeanyi Ejiofor àwọn ọmọ Igbo like it but ibi tí mo fẹ́ lò kàn nìyẹn message tó gbé síbẹ̀ ni mo fẹ́ lò ó ní referendum a ray of hope hope yẹn náà láti dúró lè láti jọ ẹ rántí hope 93 ẹwà pẹ̀lú ẹwà mo rí yín ní ìjẹta àbáná kọ́ ni lórí program thank you so much out of all the busy thanks so much Tokyo 778 mo kí gbogbo alẹ́ nǹkan sí o James Bonding these people eat themselves okay momento ń bá sọ̀rọ̀ blind leading the blind okay ìjẹjà wà ló ń bá sọ̀rọ̀ ẹni òbí àwọn politician only if the hardliners will listen to the priceless advice ṣẹ́rí géèmù oríṣiríṣi ni Tinubu máa ń play o ọmọ olójú ọdẹ ni o bàbá criminal tó ń play géèmù oríṣiríṣi so ilé ìtọ́ tó fẹ́ gbé jáde Koiki ẹ̀ bá ṣe sùúrù Tinubu ó máa fún wa ní referendum ẹ má pè fún Yorùbá Nation mọ́ ọmọ tabadó lórí yẹn gbogbo ọlọ́mọ̀nà lẹ́gbà so tó sọ ni pé Mike Ozakome ìyẹn senior advocate of Nigeria wọ́n ló pàdé Tinubu ní àná níbi tó ti ríra àmọ́ nínú presidential kìíní ni ẹ̀rí tóun náà tó fẹ̀yìn rẹpẹtẹ níbí báyìí ẹ̀rí yẹn Shettima ìwọ nìyẹn ọmọ criminal man terrorist father ẹ̀rí bó ṣe wojú ẹ̀ pé Shettima nǹkan pè níta ìjọ mọ́ṣá ẹ̀rí rìbádù gbogbo wọn power yẹn náà ni they are power hungry ṣẹ̀rí àwọn méjèèjì Shettima nìyẹn ó náà ló máa ṣe security Tinubu máa ṣe economy so Shehu Sani náà wà níbẹ̀ so Tinubu pé gbogbo wọn àti olè Gbàjàbíàmọ́ olè Ajíbólè ẹ bá mi kó lè Gbàjàbíàmọ́là because nígbà tó ń ṣe lọ́ọ̀yà lamẹ́ríkà owó àwọn olówó ló kọ́kọ́ fi wá ṣe election ní Lagos tó bá sọ pé kí ṣọ́tọ̀ tí bá gbá etí ẹ idiot irú àwọn ilé òní integrity ló ṣe wọ́n sọ pé Almighty Allah ẹ rántí fídíò yẹn mo fẹ́ òbí a lè jù sí wáyé tá à ń sọ̀rọ̀ ẹ̀ nísìn the Almighty bẹ́ẹ̀ ni ẹ ṣe gan nìyá olè Ajíbólè Gbàjàbíàmọ́ olè owó wọ́n fún wa ṣe politics ní Nàìjíríà owó olówó ló lò wá láti Amẹ́ríkà owó insurance tó sọ fún èèyàn tó wù bá wọn gbà ó dẹ̀ gbowó yẹn ó dẹ̀ sá kúrò l'Amẹ́ríkà àwa náà ti san padà nísìn pé kí n shut up gbà tó wá san padà ńkọ́ olè ní ẹ́ ò ní integrity but ó ní Ọlọ́run Almighty Allah àwa tá a believe in Allah kí la máa ṣe báyìí ó ní Almighty Allah ló máa gba Nàìjíríà sílẹ̀ látara Tinubu ẹ rántí fídíò yẹn mo ń bọ̀ mo dẹ̀ rí lẹ́ẹ̀kan gbà tá à ń múùfù àwọn fídíòs wa tá à ń play ó ní Almighty Allah so n tó fẹ́ ṣe nísìn ni pé Tinubu tuntun assembly àwọn another set of people ẹ lọ bá wa sọ fún wọn pé a máa ṣe constitution bọ̀ wọ́n máa ṣe sùúrù díẹ̀ ọmọ tá a bá listen sí gbogbo jágbàjàgbà yẹn we will be there forever so that is the new game because mo ṣe rí right up Barrister Ejiofor yẹn ó wà lára àwọn tó ta Nnamdi Kanu bá ṣe gbọ́
but kò sí tó kàn mí but message tó ń gbé jáde nísìnyí from his page òun ni pé Tinubu ti pàdé Ozakome Shehu Sani ṣẹrántí pé Shehu Sani ló ní Tinubu èbí wọn náà bàbá protester nìyẹn kí ló wá tí àwọn èèyàn mọ́lé fún láti EndSARS tó ṣí wọn sílẹ̀ ẹ jẹ́ kọ́kọ́ play eléyìí náà tó bá ṣì wà nínú archive mi níbí báyìí. ọmọ Oòduà ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn. wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo àwọn á di 200 á di bàbá. ẹ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀. ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo àwọn á di 200 á di bàbá. ẹ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀. ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. Farmer will make more money. Your lunch will not be imported. One child, per day. Tasaba gari ewan. One child, per day. Tasaba gari ewan. Eba, gari, beans. Eba, gari, beans. Àgbàdo, cassava, corn, yam, recruit 50 million youths. Farmer will make more money. Your lunch will not be imported. One child, per day. Tasaba gari ewan. One child, per day. Tasaba gari ewan. Eba, gari, beans. Eba, gari, beans. Àgbàdo, cassava, corn, yam, recruit 50 million youths. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria. Much indeed. Buhari ti sọ̀rọ̀ àti gbọ́. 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 Ó tún yá ṣe bàbá, ṣe Buhari, ṣe bàbá, ṣe Buhari, ṣe bàbá, ṣe Buhari. Did you get that? You don't get it? Oh, lè get nǹkan kan mọ́. Oh, ní get nǹkan kan mọ́. Ẹ ó pé mo mọ̀ pé àwọn fídíò yẹn line up síbẹ̀ yẹn. Mo kàn lọ pàdé ẹ̀ nísìn náà ní ibi tí mo ti ń wá ti Gbàjàbíọ̀mọlè. So Tinubu tuntun fẹ́ gbé géèmù mi jáde. Ká tó máa tẹ̀síwájú, prógrámù ìtì tán. Ó lè gùn jù báyìí lọ. Ẹni tó bá ní data, ẹ̀yin wà lọ́kì. Ẹni tó ní data, ẹ jẹ́ lọ reload. Tinubu tuntun to another strategy tó ní kán lọ fi sí orí social media. Òun lèmi náà ti mo ṣe rí bí ṣe ń wá nǹkan kan nínú fídíò tí mo fẹ́ play fún ilé lè mo á lọ pàdé lè. So ó ní wọ́n ti fẹ́ ṣe priceless advice ìyẹn eléyìí àwọn Simon Ekpa ló ń bá sọ̀rọ̀ indirectly ìyẹn barrister Ifeanyi Ejiofor olè yìí. So referendum a ray of hope. Well,
like I always say, tọ́lọ́run bá lo Tinubu kò sí nǹkan kan tó bad nínú ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Tọ́lọ́run bá lo Tinubu pé Nigeria will be the final straw, òun ló máa jẹ́ the final one. Ó kẹ́ fẹ́ gbọ́ gàrí ẹ̀ àwọ̀wọ̀ èmi ẹ̀yin lẹ́ni mí ẹ bá ti sọ pé ẹ fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí màmá sọ̀rọ̀. So Tinubu ti fẹ́ lo another tactics. Kí ni tactics tó fẹ́ lò ní pé ẹ lọ máa jẹ́ kó mọ̀ pé a máa gbé referendum wọlé. Àyẹ̀wò pé kò ń ṣe referendum tó máa fún wa tí wọ́n máa ní ká lọ ṣe referendum. Kí tó fún yín nìyẹn ẹ jẹ́ agbọ́mọ àlè yín náà mò ń bọ̀ wá tí mò ń wá yẹn ni o. Zadu, I live in this zoo, Babu. I destroy you. Zadu, I live in this zoo, Babu. I destroy you. Àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi tá fi ń dáná omi tá fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù ìnira pọ̀ jù Lagos State yìí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà kọ́lé ló máa tà kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́fù ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ̀ẹ́ mọ́ ìnira ayé ti pọ̀ jù epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé pure water omi tá a mu lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo là ń lọ báyìí níbo là ń lọ tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi solve tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù ń jẹ yìí táàfin ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yè kó yè ìnira àtẹ́ni wọn lára yóò ti pọ̀ jù ẹ̀yin nìkan lè gbádùn kí ló ṣẹlẹ̀ gan ṣẹ́yìn lè gbé ara yín wọlé síbẹ̀ ni why we stop to be like this nàìjà tí màdù ń jẹ nàìjà ìgòsù ìtìjọ́ ló máa tó dùn. I hope I don't belle full some of you. Now, kí n tó tẹ̀síwájú, pointer tí Èjì Ọ̀fọ̀ gbé jáde ẹ rí pé wọ́n máa explode dáadáa nísìn. Wà á ní ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá nation. Ṣé rí pé hope ti ń bọ̀, hope 93, but hope 24 lélẹ́yìí. Torí pé Tinubu ti bá ó ti bá eléyìí tó yẹ pé èyí tó yẹ kí lè lọ sọ fún Tinubu ni pé release Nnamdi Kanu. That should be his job right now. Mo ti mo respond to Simon Ekpa lórí ẹ̀, but this should be the job of this man. Ìyẹn Mike kí ló ń jẹ́ Mike Ozakome. Mo wà lórí program ìyá mi o, mo ti wà lórí program ẹ jẹ́ n pè yín padà ẹ dẹ̀ ti interrupt wa báyìí. Mo wà lórí live show báyìí ẹ ti interrupt program yẹn ẹ̀yin owó program ni bólẹ̀ yín wà. Ṣé urgent ni? Oh, message ta ni hold on. Message ta ló send message. Okay, all right. Now play and see. Send it wọlé. All right then. Ẹ má bínú ọkọ̀ àwọn tó ń pè yẹn àwọn tá gbọ́dọ̀ má gbé kọ́ọ̀lù wọn náà ni
Wọ́n ní message kan wà tí bàbá Akintoye ti fi ránṣẹ́. So màá slow down Twitter yẹn for now. So now, ìtí Tinubu tó yẹ kó kọ́kọ́ discuss ni release Nnamdi Kanu, free Igboho account, because both of them are not terrorists. Mo wá tajà Nnamdi Kanu níbẹ̀ pé ìjọba ti ń sọ̀rọ̀ Nnamdi Kanu, àwọn kan máa wà hype up a little bit. And I want us to slow down, okay? We are here for one purpose, self-determination. Bó bá wà wọn Nnamdi Kanu tó ṣe self-determination mọ́. But for now, wọ́n mú mọ́lẹ̀, rendition, kidnap. That is what I expect Mike Ozakome tó máa bá Tinubu sọ. That should be the first priority. Tinubu má jẹ́ káwọn málà fún àgbọ̀n mú ẹ lórí kó tó ṣe the needful tọ́lọ̀ bá kó sí ẹ nínú. Fair enough. Tọ́ bá kó sí ẹ nínú, tọ́lọ̀ bá kó sí ẹ nínú. Ó dà pé bàbá tó wọ rẹ́ẹ̀dì kọ́ ni ẹ bá mi dárúkọ ẹ̀. It's also a very important, from the southeast. Àyàn Kome àbí kankan ló ń jẹ́. I can't remember the full name now. So let me remind us. Picture tàná lélẹ̀. Tẹ́ bá wo picture yìí, kí lẹ lè rí lára Tinubu? I haven't studied it. Mo kàn fẹ́ kẹ́ jẹ́ pé bóyá èmi nìkan ni mo rí kankan. Kí lẹ rí from this picture? I think this is the only close picture tá gbà. Ẹ̀rọ ṣàbà. Àwọn kàbá ní sí nìyẹn. Ó ṣọba fún rẹ̀. Àwọn kàbá nìyẹn. Ó mà dá o. Àṣọrọ̀. Tẹ́ bá ṣe tán nísìn Fúlàní náà ti débẹ̀. Ẹ tún lè wọbẹ̀ mọ́. Ẹ gbádùn ẹ̀ dáadáa. Ẹ ṣáà gbádùn ẹ̀. A rí close picture. So eléyìí nìkan la rí tó jẹ́ close picture Tinubu àti bàbá ẹ̀. Tẹ́ bá wo picture yìí, what you can see there is Tinubu is stressed out already. But do I care? No. Am I interested? No. If he comes out tomorrow, tó ní kó lukaluku máa lọ, that would be the best option. But gbogbo game tí Tinubu play yìí, President Tinubu àbí kí ló ń jẹ́, game yìí kò lè ran ọmọ Yorùbá mọ́. Àwa ti já. Ẹ jẹ́ ká gbọ́ audio bàbá Akintoye tó fi ránṣẹ́ sí wa. Kó tó nípa máa tẹ̀síwájú. This is a message of love and of best wishes from me, Professor Banji Akintoye, to all my people, to all the sons and daughters of Odua in the United Kingdom, especially in the England part of the United Kingdom. Since the mass protest against immigrants started many days ago, I have been praying for you. I have not just prayed for you by myself alone. I have invited other persons, your brothers and sisters from many countries across the world, to pray with me for you. And we have joined our voices in prayers to the Almighty God to protect you against any harm in the circumstances that have developed in England. Your children shall not come to any harm, and you yourselves shall not come to any harm. Your children will go to school happily every day and return home happily every day. And you yourselves will go to work happily every day and return home happily every day. No evil shall come your way at any time. The Lord shall protect you and bless you in all that you do. You shall go out with joy at all times and be led forth with peace at all times. The mountains and the hills, when they see you coming, will break into happy singing every time, and all the trees of the field will clap their hands for you. And if there are any thorns in the way as you are coming, the Spirit of God will remove the thorns and replace them with pleasant and valuable trees. You will walk and prosper, and at your chosen time to return home, you will happily bring your prosperity back home to enrich your own homeland. I wish you all the very best in the current circumstances in England.
Take care of the children and watch your steps. And may the Almighty God protect, bless, and prosper you in all that you do in the United Kingdom. My very best to you, my brothers and sisters, sons and daughters of Odua. God bless you all. So that was a message of love and of best wishes from me, Professor Adebanji Akintoye, to all my people, sons and daughters of Odua in the United Kingdom, especially in England, part of the United Kingdom. Since the mass protest against immigrants, and maybe some of you don't know what is happening in UK, there's been a lot of riots going on for a couple of days now. We've been praying, and we hope that, such an attack will stop. So I'm showing you the images while I read on. Since the mass protest against immigrants started many days ago, I have been praying for you. I have not just prayed for you by myself alone. I have invited other persons, your brothers and sisters in many countries across the world, to pray for you. And we have joined our voices in prayers to the Almighty God to protect you against any harm in the circumstances that have developed in England. Your children shall not come to any harm, and that you yourself will not come to any harm. Your children will go to school and return home safely and happily. Every day, you yourselves will go to work happily and return home happily every day. No evil shall come your way at any time. The Lord will be with you at all times and take care of you, and you shall go out with joy every day and be led forth with peace. The mountains and the hills, when they see you coming, will break into happy singing, and all the trees of the field will clap their hands. And if there are any thorns in the way as you are coming, the Spirit of God will remove the thorns and replace them with pleasant and valuable trees. Ẹlẹ́nirọ́ ni bàbá ń pa. Mo sọ pé lánàá èèyàn 62 ló kú nínú plane crash, but èèyàn kan escape ẹ̀. Màá play video yẹn fún yín. So bàbá ń sọ fún wa níbí báyìí pé tó bá ń gbé ogun ní gbogbo ìlú yìí, kò ní kan ẹni tó jẹ́ ìran ọmọ Yorùbá, kò ní tún pa ẹni tá a mọ̀ náà o, torí pé gbógun bá dé, á pa ẹni tó kàn, á pa ẹni tó kùn. Ìyẹn la ṣe ń sọ fún Tinubu pé a fẹ́ ogun o nílẹ̀ Yorùbá. You will work and prosper, and your chosen time to return home. You will happily bring your prosperity, which is topic tá à ń lò lénìí, good news path to prosperity in our Orileede. In tó ń pè ní government nìyẹn. Nigerian government ò tí mọ̀ pé ó yẹ káwọn issue statement. I wish you all the very best in the current circumstances. Take care of the children and watch your ways. And may the Almighty God protect and bless and prosper you in all that you do in the United Kingdom. Professor Adebanji Akintoye. Wọ́n wá ní pé ká pray nìkan. Ẹ jẹ́ ká sọ fún ara wa náà. Èmi tún sọ fún àwọn ọmọ mi. Many things they have to be very, very careful each time they are going out now. Ọlọ́run bá kó má jẹ́ ká rí dààmú. Bí dààmú ṣe ń lọ nínú Nàìjíríà náà, Ọlọ́run má jẹ́ ká rí dààmú ní ibi báyìí náà o. Torí pé kí ni tí dààmú bá dé, á kan ẹni tí kò yẹ kó kàn, and many people will suffer the consequence of that. So we will crack on with our program. It's a Saturday. Ẹ máa dáná lọ, ẹ máa fọbọ́, ẹ máa faṣọ, ẹ dẹ̀ máa prepare fún party tẹ́ fẹ́ lọ nírọ̀lẹ́. Àmọ́ àwa ṣì wà lórí ìkànnì. Mo kí Madam Baali lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé ó jẹ́ kẹ́ ṣẹ̀tọ́ ní gbogbo platform. Ẹ ṣẹ̀tọ́ fún wọn gẹ́gẹ́ bí diaspora. Èmi náà ti promise àwọn Ogun State fún event kan tó ń bọ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ kàn sí wọn ní ọ̀sẹ̀ tó a fẹ́ mú yìí. Torí pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ méjì nísìn tí mo ti ní màá náwó sí wọn. Gbogbo tí à ń ṣe yìí, à ń ṣe torí èní, à ń ṣe torí ọ̀la. And also, fídíò kan wà tí ẹ jẹ́ sáré lọ mú fídíò yẹn jáde. Tí army officer ní UK, Ọlọ́run jẹ́ káwọn ọmọ tiwa kọ́ búlì wọn lẹ́nu iṣẹ́ o. Ọlọ́run jẹ́ káwọn ọmọ tiwa kọ́ ṣe kí ni kọ́ búlì wọn. Nǹkan ṣẹlẹ̀ nílùú iná o, ẹni bá kàn ló mọ̀. Mo fẹ́ lọ mú fídíò yẹn wá. Mo mọ̀ pé mo máa ń sẹ̀ǹdẹ̀ sí wọn. Báwọn náà bá rí nǹkan máa ń sẹ̀ǹdẹ̀ sí mi. Now, British Army, rẹ́rẹ́ rún ní UK. Ọlọ́run jọ̀ọ́, gbogbo àwọn ọmọ wa tó ń wáṣẹ́ McDonald's, wáṣẹ́ ọ́fíìsì,
wá ṣe NHS kọ́ máa búlì wọn lẹ́nu iṣẹ́ o tó bá búlì èèyàn níbi iṣẹ́ kódà iṣẹ́ ilé ayé aṣọ ẹ ilé ayé aṣọ ẹ so ilé ayé aṣọ ẹ so ilé ayé aṣúyàn hello yeah all right so o ṣe rí nísìnyí náà lórí program. Okay, any more the program so we go to no. I'm not doing family now. So now mo fẹ́ start Twitter yẹn because apale nǹkan nígbà tí ló fi ṣẹlẹ̀ báyìí. Hello? Ó yẹ mo ti get it. Torí a fi duplicate nǹkan nínú ilé náà ni ìyàwó mi ṣe ń pè mí so ohun tí mo rà òun fi confirm so ó má di pé a kò di surplus nínú ilé ni ó dẹ̀ níwọ̀nba náà tíyàn gbọ́dọ̀ gbé sínú ilé torí weather ti change gbogbo ẹ̀ máa bàjẹ́ ni àdẹ̀fẹ́ jẹ́ kí oúnjẹ waste nígbà tá a mọ̀ pé yà ń jẹ́ àwọn èèyàn mo kí mọ́mì mi lẹ́ẹ̀kan sí o grandma Comfortológún jà mo kí gbogbo èyí tẹ̀ ń gbọ́ mi ATech communication ẹ sọ pé hello èmi náà kí yín o mo kí sister mi lẹ́ẹ̀kan sí Tèmiládé Oríadé so let's crack on quickly so Tinubu ti fẹ́ lo another gimmick let me wrap up this one wọ́n ní Tinubu referendum a ray of hope tó bá wá officially tabari oh yes we should take it but kò ń ṣe ìtàn máa ṣe referendum UN ló máa ṣe referendum o Tinubu ní gbé referendum fún INEC o must be mo kí ẹ o ṣe must be ní Koiki má gbàgbé ìtẹ́ tí àwọn kò yí sì kíyàn jẹ́ mídíà o so must be ti rán mi létí pé kí má gbàgbé pé mo fẹ́ show arákùnrin tó escape so ọ̀dọ̀ Linda ìkejì láti máa rí ẹ jẹ́ ká lọ lo fídíò yẹn this is the man that got ẹja wo fídíò yẹn ẹja gbọ́ kí ló ṣe ọ́ díẹ̀ ok. Às 9h40, né? Ela toca pra fechar. Eu saí pela Voa Express. Eu estava fazendo trabalho no Hospital Regional de Toledo, sou do Grupo Ideias. Quando eu cheguei aqui, eu fiquei esperando para ver se abria. Normalmente o aeroporto sempre tem ali alguém do guichê, não tinha ninguém. Eu fiquei lá em cima, tomei um café, esperei. Quando o microfone não falou nada, os placares também não avisaram nada sobre o voo. Eu, quando desci, já era 10h30, tinha uma fila enorme aqui, fiquei esperando. Quando deu 10h41, mais ou menos, o rapaz falou que eu não ia embarcar mais porque é 1 hora antes pro embarque. Nesse momento eu discuti com ele e tal, e foi isso, assim. E ele salvou minha vida, cara. Eu vi que você acabou abraçando ele. Porque ele fez o trabalho dele. Se ele não tivesse feito o trabalho dele, talvez hoje eu não estaria nessa entrevista aqui. Desculpa. Não, imagina, a gente entende a sua emoção. Como que é seu nome? Meu nome é Adriano Assis. Você é de onde, Adriano? Sou do Rio de Janeiro, E você tinha algum conhecido que chegou a embarcar? Conhecia alguém? Não. Nenhum conhecido. O que você estava falando agora no telefone? Que conversa com a minha família, assim, que o pessoal deve estar agora ligando. Eu estava lá em cima, o pessoal que foi avisar, o avião caiu. Eu ainda falei assim, pô, cara, deve ser livramento de Deus que o avião pode cair. Mas falei no momento da raiva. Mas assim, esse rapaz, eu até tenho que saber o nome dele, que eu nem sei ali. Ele realmente salvou minha vida. Você já conseguiu conversar com a sua família? Kò tí kúrò ní airport. Ẹ gbọ́ mi, ó sì wà nínú airport. Nígbà tó ń sọ fún pé plane tó jẹ́ kó wọ̀ ẹ jẹ́ ká lọ wo accident yẹn kọ́ lọ́n fọ́run kẹ́ gbogbo àwọn tí ó ṣaláìsí nínú plane crash yẹn. Ó sì wà nínú airport when the plane crashed. This is the plane. Òwúlélẹ̀ ẹ wòran kọ́lọ́n kó jọ ikú kan ló máa pààyàn but kọ́lọ́n kó ṣàánú wa. Plane crash lélẹ̀ kódà wọ́n capture bó ṣe ń wá sílẹ̀ òun lélẹ̀ ṣẹ́ríran pàkàlà
62 people died right inside that plane. Ṣẹ́rí, òun ló ń bọ̀ lẹ́yìn. Mo wá ń sọ fún ìyàwó mi lánàá pé ṣé wọn ò lè ṣílẹ̀kùn káwọn èèyàn bẹ́ bọ́lẹ̀ ni? Ibi a lè bẹ́ bọ́lẹ̀, pé tó bá dẹ̀ máa kán lápá ẹni máa kán lọ́rùn. When things like this are about to happen, kí ló dé tí wọ́n ṣí aircraft yẹn kọ́ sílẹ̀kùn kólúkálukú wá bó ṣe máa bọ́lẹ̀? I don't know, bí abẹ́mi kan ṣe ń ronú yẹn anyway. There must be a way in the future coming, to bí agbègbè máa lo parachute. So tó bá sọ pé plane yìí ti ní fọ́ọ̀tò ẹ sílẹ̀kùn, ọ̀dẹ̀ eject the parachute kí gbogbo máa parachute wá sísàlẹ̀. I hope something will be done in the near future with technology. But again, these are accidents that cannot be avoidable sometimes. Machine. Ẹ̀rí ìwálẹ̀. So period tó fẹ́ fi wálẹ̀ yẹn, a lè eject ara wa jáde kúrò nínú aircraft yẹn. Bí ẹbí mi ṣe kàn ronú ló lè má rí bẹ́ẹ̀. But it was a very sad situation. So a lot of people captured it. So that is about it. So this man then wo ìṣẹ́rí pé èdè ló fi ń sọ̀rọ̀, ọmọ Brazil ni. Ẹni tó ń dábìá náà ní béèrè pé English, èdè ṣe pàtàkì. So many of us that doesn't understand the meaning of language is very, very important. So bàbá náà ti fi message ránṣẹ́, bàbá wa Akintoye, pé àwọn kí wa. Now, mo ti fẹ́ ká kúrò lọ́dọ̀ Dr. Garusi. Ta ni Dr. Garusi fúnra rẹ̀? Ṣé rántí pé òun ló jáde nísìnyí tó ní we pay close as many of these. A sì máa padà sọ́dọ̀ àwọn Scottish. Mo sọ fún yín pé the referendum tí wọ́n pariwo nísìnyí pé Tinubu fẹ́ gbé jáde, àwọn tó sọ pé àwọn ò fẹ́ nígbà tí wọ́n ní kó lọ ṣe ní Scotland, no was 55%. Scotland has voted against becoming an independent country. That was in 2014. But UK ló fún wọn ní false information. So no 55.30%, while the yes 44.70%. So 2 million people vote pé àwọn ò fẹ́ exit. Tó bá dánwò nísìn nọ́mbà yẹn gan máa ju 2 million lọ tó bá sọ pé àwọn fẹ́ lọ. Gbọ́ mi yé. A total of 4.2 million electorate turnout. That's about 84%. Gbogbo population Scotland is 5.5. So in 2014, they have the option to leave the UK. Moki brother Baba Samson Adekunle Morimbe. But because they were told that Toba wà nínú UK o, wọ́n sì máa wà nínú EU. But àwọn English wá dọ́gbọ́n, àwọn exit ní 2016, 2 years after. So now, lẹ́nìí, àwọn Scottish wá sọ pé àwọn fẹ́ a second referendum. Òun ni Alex Salmond, a former first minister, tó sọ ní bíbá. Ṣé Fáyọ̀ṣe lè jáde kó sọ pé a fẹ́ Yorùbá country? Àbóṣì máa ṣe PDP, jẹgúrújẹrá. That is the reason why táwọn sọ pé àwọn olóṣèlú yẹn wọ́n ní power láti sọ, but they are not. Ṣé Sàràkí tó yẹ pé òun náà ti fi jẹ president bó ṣe wà wọn àtìyàwó ẹ̀? Yáyì fẹ́ jẹ gómìnà Ogun State. Àìtí mẹ́rin tó fẹ́ jẹ gómìnà Lagos State ọtí prepare sílẹ̀ nísìn after 2027 this point to kill Sanwó-Olú bá ti ṣe tán. So all this cannot continue, and that is why I'm trying láti fine tune it so that kó má dìjà láàrin wa àtàwọn, and that is why this movement has been very peaceful and non-violent. Scottish are now demanding that they need a second referendum, but Parliament now wọ́n lè fún wọn ní second referendum. And this is how they protested at the beginning of this month. Mo fẹ́ lọ mú fídíò jáde ni. But àwọn bá ní a fẹ́ protest nísìnyí, you can see it, 3rd of August, which is just about 7 days ago. They came out for a massive protest under the umbrella pé àwọn fẹ́ kúrò nínú UK. Can you see them with their flags? But àwa nísìnyí tàbá ní àwa náà máa raise the flag nísìnyí. Government abẹ́rẹ́ sí lé wa, but we saw the Northerners putting out their flags and nobody beat them, nobody killed them. All under one banner Scottish Independent March. Okay, ọ̀rọ̀ àpò wọ́n postpone ti March, so ti July ni mo ní láti lọ wò. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ̀yin tẹ́ ń sọ pé so the next protest against the far right, àwọn náà máa protest against the far right ní 7th of September.
ẹ̀tẹ̀ bá wà ní gbogbo òkè lọ́hùn yẹn ọlọ́run máa fi iṣẹ́ ṣọwọ́ ànínú ọjọ́ bí pọ̀nà. So this is the reason why we are saying that the rally will be held again in London. Mo fẹ́ lọ wo the last one tó ṣe ní July. So gbogbo date tó fẹ́ ṣe rally wọn lélẹ́yìí. So táwọn bá wá ń ṣe rally ṣé wọ́n ní káwọn máa ṣe rally. Reason táyì tí ṣe gbé rally jáde ní Nàìjíríà ni pé àfẹ́ jẹ́ kọ́ lọ contradict pẹ̀lú ọ̀rọ̀ protest. Ó yàtọ̀. Àwọn ò ṣe protester protest against bad governance. But we support you if you want to go out because you are still a member and a citizen of the country. Mo ní ìdí tó jẹ́ fídíò ṣẹ́rí gbogbo date wọn ṣe protest wọn. So kí ọkọ̀ máa sọ fún wa pé Koiki ẹ̀fẹ́ fi protest fi make owó ni tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Because yóò tọ́ àwa là ń sọ̀rọ̀ yìí lẹ́nu ọ̀rọ̀ gbọ́. So mo bẹ̀ gbogbo àwa tàbẹ́ ní UK bàbá ṣe ń gbọ́ pé rally la fẹ́ ṣe kò ṣe protest a fẹ́ rally against our exit from Nigeria not against bad government of Tinubu. Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́ but Nàìjíríà fúnra rẹ̀ òun náà mọ̀ kó ti bàjẹ́ ó kẹ́ jẹ́ kí n ṣe báyìí jẹ́ kí n lọ sínú mídíà wọn. ṣe rí gbogbo flyer posters bẹ́ẹ̀ mi náà ṣe máa ń posted léra because àwọn èèyàn máa ń gbàgbé fídíò yẹn lélẹ̀ ìtọ́ṣe last lélẹ̀ ẹ wò wọn. Bí àwa náà ṣe gbọ́dọ̀ pọ̀ níjọ́ tá a bá máa ṣe rálì wa a gbọ́dọ̀ pọ̀ káṣù a máa ní àwọn flyers tá a ṣe máa tà níjọ́ yẹn fẹ́yìntì ẹ̀ tí ní flyers no mo ní flyers flag mo ní díẹ̀ nínú ilé lára àwọn tá a tà gbẹ̀yìn àwọn ńlá kéékèèké ọlọ́wọ́ ńlá ọlọ́wọ́ kékeré ọlọ́wọ́ gbọ́rọ̀ so tó yẹ pé gbogbo yín máa lè mú dání so then wọ́n ní t-shirt wà sleeves irú èyí tí mo wọ̀ báyìí torí òtútù máa ti wà £25 so dínà ọ̀tọ̀ so ẹ má wàá sọ fún wa pé àwa náà kí ló kọ sí bíbá march for independence march it is our right to decide ẹ̀tọ́ ní nǹkan tá à ń jà fún àbá Tinubu jà òun ló ní òun fẹ́ ṣe Nàìjíríà mo kí Comrade Ṣẹ́gun so if you look at it kí ẹ jẹ́ ká wá lọ wo àwọn Wales now the same thing àwọn náà ṣe Wales independent àwọn náà ń jà fún independent wọn labour for an independent Wales òun lélẹ́yìí so gbogbo wọn pátá everybody wants to be free so ta ló wá fẹ́ free à ń pariwo òmìnira ẹ̀ ń sọ pé ká máa ṣe election ká máa ṣe politics it's two different things ó yàtọ̀ síra wọn completely mo ń bọ̀ mo fẹ́ lọ mú proper oní page kan tí máa ń follow so èmi á máa rí gbogbo eléyìí tí mo dẹ̀ mọ̀ báyìí tí gba country máa ń sọ fún gba country somebody will be very stupid àwọn yes kìíní lélẹ̀ ìṣẹ́rí wọn 52,000 followers èdè wọn ló fi kọ gbogbo eléyìí we are the mass movement for an independent Wales mo kí senior evangelist John mo kí gbogbo ẹni tẹ́ wà ní France eléyìí ò tako ẹ̀sìn but àgbọ́yé tí kò yéra wa làwọn èèyàn ṣe rò pé à ń takora wa takora wa tí bá lọ sí website ẹ jẹ́ ká close àwọn nǹkan kan níbí báyìí because we got too much stuff open òun ni Fúlàní sì wọlé tán pààyàn headline armed herdsmen terrorists locally dubbed as bandits in Nigeria storm Benue State kill 30 people a lè gbé ní society bẹ́ẹ̀ yẹn now ẹ jẹ́ kí n lọ sí Wales police ẹ rí pé èdè méjì ló máa jáde lórí wẹ́bsáìtì yìí South Wales Police ó ń bi wípé ṣé èdè ìlú wọn ni mo fẹ́ àbí English lágbára Elédùmarè lágbára Jésù Kristi inshallah nígbà tí ìran Yorùbá bá dá dúró
Yorùbá àti English náà làwa náà máa ní. Ìwọ tó gbọ́ English ò ní láti wọ bẹ̀ wà wá lọ sí èdè tí bá click pé èdè wọn ni mo fẹ́ nísìn ṣé agbọ́n tó kọ sí bíbà. Èdè wọn lélẹ́yìn èdè language. Nàìjíríà ò kì í ṣe ìlú elédè. English is not our language. Ṣé rí pé kò sẹ́ni tó mọ understand nǹkan tó kọ síbẹ̀ báwo mo ṣe fẹ́ mọ̀ nígbà tẹ́ pé èdè wọn lọ fi kọ́ bọ̀ àwọn ọmọ ìlú wọn tó yẹ pé láti abda wọ́n gbọ́dọ̀ gbọ́ èdè yẹn wọ́n gbọ́dọ̀ lè kọ́ wọ́n gbọ́dọ̀ lè sọ. So lọ́jọ́ iwájú báwọn náà ṣe máa nílùú wa nìyẹn tá máa ní South Yorùbá Police tó máa wá bí mi pé ó ti dàrú báyìí o mo ò fẹ́ ó ti sọ mi pé ó dẹ̀ wà straight forward cream rig èdè wọn nìyẹn Wales language. Àbáyọ̀mí Elijah mo kí yín tàbá gbé sí English nísìn ó wà straight forward. A ṣàlàyé gbogbo tí mo gbọ́dọ̀ mọ̀ nínú ẹ̀ òkè ẹ jẹ́ padà sẹ́yìn because kò tí dá padà sí English tí mo fẹ́. Okay, ó ti dá padà sí English nísìn English ló wà báyìí nísìn. Ó ní report kí ni mo fẹ́ report ṣé mo ti rí Fúlàní ni no mo rẹ́ tó ń abuse ọmọ ọ̀dọ̀ nínú ilé ọ̀nà tẹ̀lé jẹ́ káwọn ará ọmọ ọ̀dọ̀ tá a bá ti gba Yorùbá country tí a fẹ́ máa fọmọ ọ̀dọ̀ ṣe. Report antisocial behaviour, fraud, bribery, corruption, loss of found property, hate crime, loss of stolen vehicle, missing person. Gbogbo nǹkan bẹ́ẹ̀ la ṣe ń sọ pé a fẹ́ country tí ó lè ṣiṣẹ́. Mo lè make a request. Intellectual property, collusion report, compensation for something the police have done. Èèyàn mélòó ló lè gba compensation lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà? Wọ́n náà máa sọ compensation amọ̀pẹ̀rọ̀ ni wọ́n sọ compensation. It's lies. Now ẹ̀yẹ kàkà ilé. In some situations, òun ṣe gbogbo ìgbà, you might be able to claim for compensation for something the police have done that was accidental or unlawful in some way. Compensation is unlikely to be paid if the damage or injury was caused by the police. Ṣé ẹ rántí pé Nigerian Army wọ́n máa san 500,000 fún ikú ọmọ kékeré. Ìlú yìí máa bàjẹ́ o. Nàìjíríà yìí máa bàjẹ́ o. No, eléyìí ṣẹ̀ṣẹ̀lẹ̀ ni o. Ń bọ̀. 500 Nigerian Army paid money to death. Kaduna ló dà ń kó ti ṣẹlẹ̀. Ọmọ yẹn inú ilé ló wà wọ́n ní straight bullet lọ́ba straight bullet lọ pa sínú ilé. Ẹ̀jẹ̀ lọ Twitter máa ń tètè gbé nǹkan jáde ju Google ọgbà mi ń bọ̀. Nigeria Army paid father 500k. Ẹ máa rí fídíò yẹn ní ẹ máa rí kíní tí wọ́n tọ́lé sí. Ẹ wo ọmọ yẹn tọ́pa. Ọmọ yẹn lọ ti gbé wá síta pé ẹ máa gbọ́pọ̀ ẹ lọ jẹ́. Ẹ wo ọmọ náà. Ó lè má ṣe ọmọ Yorùbá lóòótọ́. But what does that matter? Tó matter ni. Ẹ wo ibi tó kówó yẹn sí. Má ṣe o. Gàtẹ́ nọ́mbà wọn tẹ̀ lákàǹtì ní gbogbo north. Ìyẹn lọ́ ṣe máa ń gbé cash lọ bá wọn. Eléyìí ni wàláhì very sad. Koshamu nyama umusulu. So a cow is worth more than human. Nigerian Army fún bàbá ọmọ yìí General Office Commander wọ́n fún ní 500,000. No 500 ní kò ṣe 300. 300 ní. Oh sorry 300 sorry kò ṣe 500 èmi ni mo mix it up sorry ẹ má bínú yẹn 300 I thought it was 500. 500 ni mo pè fún ìyàwó mi so 300 ojú mi tẹ̀ rí. Láìláìlàlá Muhammadu Rasulullah. Ẹ ṣe gan-an àrólé Odùduwà. A whole life ẹ̀mí èèyàn kan. Ìtàbá wa sọ pé cow country àwọn kan máa bínú. Tí bá pe Nàìjíríà ní cow country nísìnyí pé cow they will be upset. How can you pay a father that you kill the son with a straight bullet? Ẹ wo gbogbo lẹ́yìn ẹ wo gbogbo ẹ̀yìn. Ẹ rí pé mo sọ fún yín pé Nàìjíríà ò lè develop tàbá wà nú ẹ̀.
that's $180. ẹ ṣé gan ni bàbá wa Sunky. Mo kẹ́hìn tẹ́ wà lórí Mixlr mo gbàgbé yín síbẹ̀ láíláí àjọ ń ṣètò yẹn ni. Akin gave me promise upon promise gbọ́gbọ́gbọ́gbọ́ mo ti ṣàlàyé fún yín gbọ́gbọ́gbọ́gbọ́ Ọlọ́run jẹ́ kémi bá wọn jọ mọ́. Ìjàpá tó parọ́ fún irin pé wọ́n fẹ́ ṣe festival Ọ̀fàlà festival fóun dẹ̀ lọ́ máa fi ṣe chairman ó débẹ̀ tó ń sọ fún kábíyèsí pé òun ti mú wá irin ní kí ló mean by that àwa populist àwa citizen ní irin but a ti allow accept kí ìjàpá máa tàn gbogbo wa gbọgbọgbọ ngbọ gbọgbọgbọ ngbọ ẹ̀gbọ́n mi Àyùbá ni a cow is worth millions while human lives worth only $300,000 $180. Is that the kind of country you want us to continue? Oh, Koiki will be better. Oh, okay. So better ẹni ká jókòó lé lórí. Ta ló rántí orin yìí? Ta ló rántí orin yìí? Ta ló rántí orin yìí? Ta ló rántí ẹ̀? Ẹ ti gbàgbé. Ẹ jẹ́ ká jọ gbọ́ tó bá tẹ̀ padà yọ kò má tà. Andrew no check out o. ẹ má bínú audio mo ti padà mo ti rí ẹ ṣé gan ni ìyá mi comfort ológunjà my audio is back ẹ ṣé gan ni mo fẹ́ sọ̀rọ̀ ló pa gùrúrù sí ni ẹ ṣé gan ni bàtà ń play music ẹni mo mute ẹ
ó yẹ kó ti padà nísìn kò yẹ kó tó yẹ ó ti padà ó ti padà kò ní lọ for a very long time with all the multiple screen ti ìyàwó comfort ológunjà ni mo kọ́kọ́ ti rí sọ́gbọ́ audio the audio is back now audio ti padà ẹ̀yin tẹ̀sẹ̀ ó máa delay ni audio ti padà ó ti padà ẹ̀yin tẹ̀sẹ̀ wà delayed ni ẹ̀ tí ìgbọ́ pé ó ti padà ó ti padà ẹ refresh the broadcast yẹn the audio is back there. It's not easy to be on your own working. Tó bá yẹ pé àwọn engineer sound engineer iṣẹ́ tó máa ń ṣe lẹ́yìn nìyẹn tẹ́ bá ń wo BBC tẹ́ ń wo Sky News iṣẹ́ tó gbà fáwọn kan nìyẹn they must make sure that audio goes in audio comes out wọ́n ti mọ̀ gbà tó máa yọ audio kúrò wọ́n ti mọ̀ gbà tó máa dá padà sí tẹ̀ má bínú lẹ́ǹkan sí apology to all our listeners and viewers. Sound is back Mr. Lanre Jinadu and I hope everybody your sound is back. Bàbá mi ọ̀nà Adéọlá fọ́tù wọn ni there is crude oil in Ondo, in Lagos, in Ijebu, and also in Mokia, Mr. Adebayo, Enitan. Ẹ ṣé gan ni sir. Moki bàbá wa Joshua Big Son. Moki gbogbo wa pé welcome once again to our live transmission on the KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. Ẹ bá wa jọ gbọ́wọ́lé broadcasting ká lè jọ máa ṣe gbádùn ẹ̀. Moki gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ní méjì mẹ́ta ẹ bá wa subscribe tẹ́ bá subscribe ó máa ń help o platform kankan mo kí yín lẹ́ẹ̀kan sí o the sound is back now àwọn tó ṣì ń sọ pé sound ò tí padà ẹni kan bá wa refresh program yẹn the sound is back I can tell you the sound is back so I'm gonna crack on so that we can move on tá bá ṣe 4 hours I will put a stop to the program so mo fẹ́ push ọ̀rọ̀ Dr. Gururu Shiyi Abigololo. Now, let's go back into the article. This article was written in 2018. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé àti Dr. Garus Gololo àti Tinubu, they are all the same. It does not make any difference. What we are saying is that they are all the same. Every one of them is fighting for their own selfish interest. Nothing more, nothing less. And we must say enough is enough. So let's read the article. That was because I did a Google search about it. I wanted to get the background of who this man is. So níbi tí mo ti ń ṣe search lé lórí, mo rí pé he has done a lot of videos, but Hausa ni gbogbo video ẹ̀, so I can't pick anything else. Ẹ bá rí eléyìí ní Hausa ni. Ṣẹ̀rí pé Hausa ni àgbọ̀n tán sọ. 2021 ni video eléyìí. Shin ya ka kalli wannan batutuwa ba kuma shi tun yankan rago aka yi musu amma kamar na wannan na ai ba yanzu bane. All these individuals they are pure Fulanis tó ti lé Hausa lọ. So but for the fact that Tinubu is holding their neck to some extent they are not comfortable. Tẹ́ bá wo jó ìdúró ẹ̀ báyìí ẹ rí pé Fulani ni kò sẹ́ni tó máa dispute ẹ̀. Pure Fulani ni bàbá ẹ̀ but ó ń claim ilẹ̀ Haúsá ó tún wá ń claim Niger Delta ó ní tèmi Tinubu lọ jí oil níbẹ̀ ni ṣé wọ́n ló ní wọ́n dẹ̀ fẹ́ claim ilẹ̀ Yorùbá. Why should we live together? Must be kí ló sọ ní comment sir to know what he's talking about sir. No understand what to mean. Check the comments. Audio is back. The audio is back, so I don't have to look at the comment again. The audio is definitely back. So that means pé àlàyé yìí, àwọn tó máa ń gbéra wọn síta, this is another video, again in Hausa. Àwọn tó ń sọ ní bíbá, but Hausa ni. An kakkashe mutane a Kankara, an kakkashe su a Faskari, an kakkashe su a Zamfara, an kakkashe su a Zurumi, an kakkashe su a... So these are the people pushing the North against Tinubu. And this is the reason why Tomo Yoruba gbọ́dọ̀ ronú dáadáa nísìn. Ọ̀rọ̀ tó wà mo kí ilé nǹkan sí gbogbo èèyàn wa. Ẹ ṣé gan ni ìyá mi Comfort Ológunjà. These are people that are just waiting. But wọ́n wá lè dúró mọ́ fún Tinubu kó parí ìjọba ẹ̀.
That is why they are pushing at all front against Tinubu. Hey, Bomilada. That is the reason why they are making all push from the up front. Ìyẹn Gololo àti Dr. Garus Gololo. This is another video. So he's a very popular man, but he's not an Hausa. But I can't find anything that that can give me more information about it. But something propped up, which was alleged financial administrative misconduct. Ó sọ̀rọ̀ níbí báyìí. Alleged financial administrative misconduct in Nimasa MPA is now worrying APC chieftains Gululu, Garus Gululu. But who is this man? I was able to pick another article, which is from the International Center for Investigative Reporting. Mike muted. This is the reason why war for regional government. What fẹ́ jẹ́ ká wà nínú Nàìjíríà kó máa fi Nàìjíríà ṣe olè àti jàgùdà. And we cannot allow that in 21st century. We got to pull out. And for us to pull out, we need everybody on board. So ìwọ ọmọ Yorùbá tó ń sọ pé òfin wà on board. The problem is they are going to push Tinubu and Tinubu might fall down. And that's exactly what is playing out in the north. It don't play in the north lọ́wọ́lọ́wọ́ nísìn. It's a game between the federal government and the northern part of Nigeria. Àwọn méjèèjì ló ń bára wọn jà. That's exactly what is playing out in the north. No, mute your mic here. Ẹ ṣé gan ni bàbá mi Sunday Michael Kayode. Yes, the audio is definitely back. Yes, you're right, Mr. Sunday Kayode. We must pull out. But Dr. Garus Gololo does not want the breakup of Nigeria. But he's already mourning about Tinubu, but he's not telling us about how Buhari mismanaged Nigeria. So they are communicating to the northerners in the north against Tinubu. And ìyẹn favor àwa because we have been mo fẹ́ send ẹ̀ sí Twitter mi mo rántí post ẹ̀ lẹ́ẹ̀kan. And that is the reason why we have been telling our people that ọ̀rọ̀ Tinubu ó máa kó wa sí problem. Tá a bá tètè gbára wa sílẹ̀. Because Tinubu is playing with fire. 60 million Arewa youth declare support for Tinubu Akpabio irọ́ ló wà ńbẹ̀. Only 60 million. Bóyá kẹ́ sọ fún Akpabio pé ṣó ti rí fídíò yìí mú bọ̀. Fídíò tó ń la òkúta mọ́ Tinubu lórí. Ó yá Tinubu. So 60 million tán ní ó ń support Tinubu lára àwọn 60 million náà lélẹ̀. Àwọn ọmọ kéékèèké wọ́n wá gbé picture Tinubu wọ́n bẹ̀rẹ̀ sí ńlá kò mọ́ lórí. Wọ́n ń la òkò mọ́ Tinubu lórí ẹ wo gbogbo environment wọn. These are the dangers that we are looking forward to in the near future because tá a bá kúrò nínú Nàìjíríà a lè close the border pẹ̀lú àwọn eléyìí. They have every right to move into any part of Yoruba land. Bówù yìí kẹ́ bínú, bówù yìí kẹ́ má bínú, gbogbo wọn ló ní right according to the 1999 constitution. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa Kúnlé Ṣítà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo tún fẹ́ lọ mọ́ another one jáde. Ẹgbọ́n tẹ́lẹ̀ sọ ní àpilẹ̀ ilé níjẹta. Báma yìí. Send a sorry 979. Must be no send video concerning. Must send a sorry studio number me only 979 if you send this. My leg be daddy. No more video to say. Okay.
Okay, mo ti rí video. Okay, ti video ti bàbá. Okay, we work on that. So mo kí Alájà fún ìnara ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Video lélẹ̀. Èwo làwọn eléyìí tó send wá yìí? Mazbi. Kí làwọn eléyìí ṣe? Ó dà mọ́ ń bọ̀. Jẹ́ kọ́kọ́ jùlọ sórí Facebook mi. Ṣẹ́yìn yan wa, there is a danger ahead of Yoruba land. Oshe must be. And we got to get the hell out before it is too late. Ẹ má kí Tinubu drag wa sínú wàhálẹ̀. Ẹ jẹ́ ká wo prison ní Japan. A máa padà sọ́dọ̀ Dr. Garulus. But ẹ jẹ́ ká jọ wo prison. Japanese prisons serve for meals every day. After astonishing. Every morning, the selected kitchen duty personnel have to undergo strict inspections by the prison guards, ensuring there's not a speck of impurity even in their fingernail crevices. Once cleared, they begin their cooking tasks for the day. The first dish on today's menu is fried chicken cutlet. To prevent safety issues, the entire surface of the frying pan is covered with a layer of metal mesh. Once fried, the chicken cutlets are conveyed out from the other side by a machine. Despite being a semi-automatic cooking mode, the fried chicken cutlets turn out golden and crispy, rivaling those from high-end restaurants. Next comes the preparation of rice. These rice grains have already been infused with sauce prior to cooking, ensuring they aren't bland even when consumed separately. However, to enhance the rice's texture to the fullest, they also add peas, corn, and carrots into it, stirring evenly before packing them into lunchboxes. Each portion undergoes strict weighing to ensure absolute fairness before being covered and placed into the warming chamber. Moving on to the vegetable preparation phase, washed onions are chopped into small pieces by a machine, while white radishes are manually peeled, sliced in half, Wait. I'm not going to greet anybody today. Ashwaju Tinubu, if you know, say, you want to kill Nigeria, come and kill us first. We are going to do protest. But say, Oguan kill you. Ikuma paye abololu burukune. You want to kill Nigeria. If this president, you know what to do, come out Nana by force. No. I be going to punish you. It's not by force. We are going to do protest. Inshallah. Army, police, soldier, if them burn you well, come stop us for this protest. Since when you come this Nigeria, I show you everything don't scatter. You want to kill Nigeria? Anytime you say, may we be patient, after we die, finish. Now you go, which can wala be this? Something that worry you. Oni kure, Tinubu, oni dafu. Bazan zagira raba ni. I am not shocked and I'm not surprised. Thanks so much, Masbi, for that video. Now, Dr. Garuz, according to this report on him, Atimonisipe, who can fi APC disguise, is an Meyati Allah chieftain who loves stoking controversy. The fire kindled by the recent comment attributed to Dr. Garuz Gulolo, the coordinator of the Benue State chapter of the Meyati Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, is still raging on the social media and the mainstream media, and this is not the first time. Dr. Garuz Gululu, an interview with the Punch, drifted from the activities of the Earthmen in Nigeria and waded into partisan politics, warning the Senate President Nigbayen Bukola Saraki to resign his leadership of the upper legislative chamber or get ready to be forced out. So kò ń ṣe lẹ́ni ló ti ń pùṣì. Kódà wọ́n ló sọ fún Saraki pé tó bá òun kó má lọ, kó bá òun kó lọ. We are saying that Saraki ought not to be in the office again as a Senate president. More so, Saraki has failed to coordinate and organize the National Assembly to offer quality legislation
that Nigerians need, Gololo was quoted as saying, Nigerians are in dire need of people that have the interest of the masses. Bayati Allah is looking for the lead or a leader that will preside over the affairs of the Senate with ultimate respect for the executive and the judiciary. Ẹgbọ́n tó sọ níbí ìbàyọ̀ ọmọ Yorùbá. Ó ní àwọn Bayati Allah ń wá leader tó máa preside over the affairs of the Nigerian Senate with ultimate respect for executive and the judiciary. Not someone like Senator Bukola Saraki that will always scheme to outdo the presidency. Ta ló sì sọ pé wọ́n ò láníyàn láti gba country mọ́ yín lọ́wọ́. We are now tired of Saraki's style of leadership at the National Assembly. Therefore, we are now warning him to honorably resign his position as the president of the Senate, or we will force him out. How? Òun ló ń ṣe fún Tinubu lọ́wọ́ nísìn. Wọ́n ti ń sọ pé Tinubu, we will force you out. Tó bá ní ò lọ, a máa ṣe tó bá ẹ ká ṣe ká fi push it out. By his use of the first person plural, we, Gololo, appear to have spoken on behalf of Mayati Allah Makban. But the national leadership of the association promptly issued a statement disowning Gololo and saying he had no authorization to speak on behalf of the association. Bí àwọ̀ ìtì bẹ́ẹ̀ níṣẹ́ pé kó tètè lọ sọ̀rọ̀ síta. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá tá à ń pariwo fún pé àníyàn ń bẹ fún wọn. So òun ló wá jáde nísìnyí tó ní Tinubu náà ó lè ní 17 oil well bla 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 àti play video yẹn lẹ́ẹ̀kan màá tún play lẹ́ẹ̀kan sí i ká tó close the chapter tiẹ̀ and then I move on again. An bi procurement law ne don akwai procurement law wanda yake ministry za a yi procurement law a yi publishing a jarida kamfanin nuka su yi apply kamfanin da ya wuni kuma za a sake a buga shi a jarida sannan kuma aika national assembly an aika musu ba aika musu ba ya aka yi suka yi passing wannan contract din mu ba mu sani ba 15 trillion fa an dauka an bar saboda interest na mutum daya kawai sannan mutanen da suke so a saukar da mai ba zai sauka ba saboda shi shugaban kasa shine dama mai wando kuma ya saya ajib kuma suna da rijiya 17 na mai a Niger Delta wanda ni na sani an saye su kuma yana da refinery wanda Wale Tinubu yake sannan kuma akwai Kule Tinubu Junior su ne suke ronin wannan refinery a mota ba ma a Najeriya ba mota refinery inda ma sun an ba da shi a yanzu amma sun sayan nasu ne to yanzu ka dauka crude oil daga nan za su je su tace ce a shan su dawo kuma su sake kuma su bamu mu sayar muna kuma a nan kuɗin mu to kaga automatically saukan wannan mai in babu saboda haka matasa ina ba su shawara kada su ta ni Tinubu ń bá tayò ṣé àwa Yorùbá ló ń bá tayò ẹ béèrè lọ́wọ́ Tinubu pé his life is in real danger. So we're gonna move swiftly because already we've done 4 hours in the program. Ẹ jẹ́ ká close the Dr. Gururus mo kàn fún yín ní background ẹ̀ slightly ká lè mọ̀ èèyàn tó jẹ́ in case tá bá ti bá fídíò yẹn pàdé kọ́lọ́n kó foríjì ọmọ tí àwọn sójà pa. Tinubu ní òun ò wá interested láti dump constitution but Mike Ozakome sọ fún wa nísìnyí pé ó dà kó máa change ẹ̀ I don't know. Now mo fẹ́ gbá sí ibi báyìí. Àwọn ọmọ wa tó ń gbé ní UK, most importantly, this is not something that we should joke with. Video tí mo fẹ́ play, èmi ṣe bá pàdé ni. I'm sure pé mom sí mi àtẹ̀yìn tẹ́ ń gbọ́ news léraléra ní UK. I must have missed the news ni mo ṣe mọ̀. Ọmọ dúdú kan ni tí àwọn British Army ti wá apologize pé kó má bínú fún racism. Nǹkan ṣẹlẹ̀ nílùú yìí o kábíyèsí ẹ o. Ọmọ tó mọṣẹ́ tó mọ drills tó mọ̀ nípa ká yìnbọn tó mọ̀ nípa ká ṣe gbogbo tí wọ́n kọ́ ní training tí Ọlọ́run dẹ̀ tún fún ní ẹ̀bùn wọ́n máa wá bẹ̀rẹ̀ sí racism ẹ̀ ìyẹn British Army ní 21st century. Ìwọ tó ní àwa tá à ń gbé ní UK tá à ń fowó ránṣẹ́ sí ẹ pé ẹnu wá rùn ara tá à ń go through lélẹ̀
màá kọ́kọ́ ka story yẹn kí tó wá lọ play video yẹn náà lórí BBC kọ̀tẹ́ pé BBC lẹ nífẹ̀ẹ́ jù mo mọ̀ pé nífẹ̀ẹ́ Koiki náà Ọlọ́run nípa náà fẹ́ gbogbo wa and I'll bring the program down so that I can take a short break. Army ti wá apologize to a black postal girl soldier, a black female soldier who fronted the British Army recruitment campaign, has spoken for the first time about years of racist abuse and bullying made her life whilst serving a living hell. Èmi máa mú lọ sọ̀rọ̀ Nàìjíríà fúnra rẹ̀ ń búlì wa àwa ń gbé inú prison inú hellfire là ń gbé àwa ní ká yọra wa sílẹ̀ àwọn kan ní ká shut up àwọn kan náà wọ́n fẹ́ ká yọra wa sílẹ̀ tó bá rò pé ọ̀dọ̀ yín nìkan ló ti ń búlì wọ́n búlì náà ní UK. Kerry Annie Knight ọmọ 33 years old took her case to an employment tribunal pé kí ló ṣẹlẹ̀ àwọn èèyàn dé ní. A case to an employment tribunal tó bá gbé kéèsì lọ sí employment tribunal ní Nàìjíríà lẹ́nu ò lè win o ìwọ náà mọ̀ bẹ́ẹ̀ ó mọ̀ náà máa sọ pé Koiki bóun ẹ̀ kò ṣàdúrà títí kò lè work Nàìjíríà wọ́n design ẹ̀ pé kó ṣiṣẹ́ láti jẹ́ kí o gbé ẹjọ́ ẹ lé mi níbi iṣẹ́ I seen TV brother yín mo rí yín mo kí yín ẹ kú iṣẹ́ mo gbádùn program yìí bí ṣe mo gbé sínú mo connect ẹ mọ́tò mi mo wá láòdẹ̀ sétí mi ó ń wọnú etí mi gbàgbàgbàgbà gbogbo ẹ̀ sọ pátápátá mo gbọ́. Wọ́n ní bàbá wa Délé Fárótìmí ẹ má bínú pé mo yàbàrà díẹ̀ ó ní àsìkò tó tí olóyè Ìgbòho gbọ́dọ̀ jáde pé tó lóyè bá wá jáde nísìnyí o á jẹ́ pé ó ń ṣiṣẹ́ fún Tinubu indirectly bọ̀ kò sẹ́nìkan tó máa push olóyè Ìgbòho èmi la gbẹnu tọ olóyè Ìgbòho èmi gan lè push olóyè Ìgbòho bàbá Akintoye gan ní push olóyè Ìgbòho bọ́bá náà ń ṣiṣẹ́ fún Tinubu problem tí wọ́n nìyẹn ẹni kí Délé Fárótìmí kóun náà lead olóyè tẹ̀lé lẹ́yìn olóyè máa jáde ní àsìkò àtìgbà tó bá wùn nígbà tó pé 3 years tá à ń bẹ̀yìn pé kẹ́ jáde pẹ̀lú wa ẹ̀ dá wa lóhùn Instagram ti tán after 4 hours I must start again olóyè bẹ̀rẹ̀ sí ń bẹ gbogbo yàn ẹ jẹ́ kájọ jáde kájọ ṣe kinní yìí ẹ sọ pé ó fẹ́ dà lóru tẹ bá mi sọ fún Délé Fárótìmí pé kó lead ní àdúgbò ẹ̀ kò nídìí olóyè ó ṣẹ̀wá jáde bó bá wù wọ́n kọ́ ní olóyè tó bá jáde nísìnyí Tinubu ló ṣiṣẹ́ fún ọmọ àlè Scotland yẹn náà sọ bẹ́ẹ̀ olórí burúkú ọmọ bomb bastard yẹn so ìyẹn ọjọ́ wa kò kàn wá o bẹ́ẹ̀ ni Africa Confidential oṣù wà lórí ètò òní bàjẹ́ fún ẹ láíláí báńkì àwọn àtọ̀mù so kí ọkàn máa sọ pé a máa táìmù yìí ni ó dáa kí gbogbo wa jáde front burner of the movement ni mí tó bá ń dárúkọ Yorùbá Nation movement ẹ sì máa dárúkọ Koiki gbogbo ẹni mo fi sọ mo dẹ̀ lè wà proud of it mo dẹ̀ sì fẹ́ ṣiṣẹ́ débẹ̀ iṣẹ́ tí mo fẹ́ ṣe ara mi sì ó ń push ju bó ṣe yẹ lọ bọ̀ olóyè kan ní ká má fi gbẹnu sọ̀rọ̀ so kí ọkàn máa sọ pé ẹ wá jókòó ẹ ń ṣe live video lórí YouTube olóyè tó bá jáde nísìnyí á jẹ́ pé Tinubu náà ló ń ṣiṣẹ́ fún ẹ̀yin idiot ṣé èèyàn ń ṣiṣẹ́ fún Tinubu lọ́ fi pa sílé àbí tó bá yẹ kó wọ́n ti rí pa náà ẹ lọ gbólóyè wá láti inú burial ground kó wá jà fún yín ẹ kọ́kọ́ lọ bẹ àwọn irúnmọlẹ̀ ẹ bẹ Jésù ẹ bẹ gbogbo tẹ bá lè bẹ káwọn yẹn kọ́kọ́ dìde Jésù náà ti sọ fún wa pé ọ̀nà ti dé ẹ má bínú pé ká fọ̀rọ̀ ti sójà sílẹ̀ ó ní ọ̀nà ti dé àwa la àbẹ́ gbà pé ọ̀nà ti dé ẹ ní kí Délé Fárótìmí pé Koiki san mò ń ránṣẹ́ padà sí kó lọ lídìí Yorùbá Nation láti Nàìjíríà kó fi olóyè sílẹ̀ èmi ń pariwo ní bíbà ẹ tì mí lẹ́yìn ìbá ti gbé wọn wá sórí Yorùbá World Media àti Ṣòwòrẹ́ kábàkàbà kóbokòbo lẹ́ ń sọ bí ṣe nífẹ̀ẹ́ Ṣòwòrẹ́ tó mo dẹ̀ sí nífẹ̀ẹ́ ẹ̀yin ẹ má jàjà ti yín ẹ fi wá sílẹ̀ ẹ má contradict ń dagbé dání olóyè wa lọ lead nísìn àsìkò ilé ẹ̀ka lead àsìkò ilé ẹ̀ka jẹ́jẹ́ so àwọn èèyàn ṣe mọ̀ pásìkò tó kí ló dé tí kò ṣe jẹ́ àsìkò before Tinubu débẹ̀ kí ló dé tí kò ṣe jẹ́ àsìkò tí Tinubu tó débẹ̀ ní gbogbo yín gbóhùn yín síta pé ká lọ kí gbogbo àjọ lead ẹ̀ 3rd of July
olóyè ló yà à ń lọ sí Lagos èmi ni mo sọ fún olóyè pé à ń lọ sí Lagos torí mo mọ̀ pé òkú máa sùn ni after tó rédí ilé ẹ̀ 72 hours ó ní ká nìṣó ní Lagos State kó tó di pé mo tún pe Gani Àgbàlá olóyè was with me tẹ́ bá fẹ́ mọ̀ àjọ wà together ní 3rd of July ní 1st of July ní 2nd of July màá fi ìtókù sílẹ̀ bẹ́ẹ̀ kó máa rólókun yín tó tẹ́ bá ń sọ̀rọ̀ Yorùbá nation pé kó lóye wá lead nísìn tó lóye bá náà fẹ́ jáde gan màá sọ fún lóye pé kò títọ́ àsìkò àjáde nísìn èmi jókòó síbẹ̀ mò ń bẹ gbogbo wa mo ní mò ń bọ̀ nílé mo wá darapọ̀ mọ́ yín nílé ẹlòmíì gbà tí mo dé ó lọ tilẹ̀kùn wọn jàmàlà àtìyàwó ẹ̀ àwa ń lọ sí Ìgàngàn a máa dé àní dé inú mọ́tò olóyè lèmi wà ta lead gbogbo force nígbà táwọn lọ sí Ìgàngàn mọ́ tó lè ṣẹlẹ̀ ni wọ́n bá pa wá ń jọ ẹ̀kọ́ ẹ̀ wá ní kó lóye wá lead nísìn náà ó bọ̀ lead kọ́ lead ni no audio láti lé yín ni o Àrólé Odùduwà jákẹ́ pa tv yín tó bá dẹ́ ṣe pa kẹjù sẹ́gbẹ́ kan ó ń bọ̀ wá lead àsìkò yìí ló dá kí a wá dá gbogbo ẹ̀rú no àsìkò tó dánú láti wà káwọn náà ti máa forí Tinubu fàgbọn torí pé a sọ fún Tinubu pé kò ṣèbá àwọn Ìgbò lẹ́lẹ̀ dímọ́ lè aṣọ́ọ̀lẹ́ ní gbogbo yín Ìgbò àwọn ọmọ náà ti gbé flag yáde nísìn àárín kankan ṣe sí mò ń bọ̀ ẹ bá bínú ẹ̀yin ara lé mi tí bá ti wà náà náà dá spirit báyìí mo fẹ́ lọ gbé flag àwọn ọmọ northerners kékèké wọ́n ní bá máa yè wọ́n ní kò ní dá fún Tinubu lẹ́nu tiwọn wọ́n ní kò ní dá fún Tinubu Russia flag wọ́n fly all over the place ní north ní Kaduna àríwú ẹ̀rí àwọn kan wá sọ pé olóyè wá lead nísìn so nísìn lẹ́yìn iṣẹ́ mọ̀ àbẹ́ẹ̀rí Russian flag ẹ wo ṣáwọn ọmọ Ìgbò lè dárú wọ́n lè dánrú ilé wò ìtò tẹ̀ ní fídíò ni mò ń wá kí n community audio ẹ wo flag àwọn Russia bó ṣe ń fly nínú north ṣé ọmọ Ìgbò lè dánrú ilé wò ṣé ọmọ Yorùbá lè dánrú ilé wò àìtí ìdánkan tó tọ́ ìwò. ìyàn kan wọ́n ní òpèrè ní délé wọ́n ti bá mi post account number síta ẹ bá mi post síta ìyẹn wà important ẹ má gbàgbé kẹ support wa kẹ ra super chat gbogbo media dẹ̀ ní kẹ support ẹ má support wa torí pé kò ń ṣe pé à ń pọ́nra wa lé à ń yọ̀ sí yín lọ́rùn ni Délé Fárótìmí tẹnu ẹ̀ tó mọ tó nǹkan tó fẹ́ á ní restructure láàárọ̀ yìí tó bá tún dalẹ̀ ṣé ọ̀rọ̀ YouTube nìkan ló máa gbé Yorùbá Nation jáde ló máa fún ní restructure táwọn èèyàn fẹ́ pè wọlé ni ẹ̀rọ àgbẹ̀ fẹ́ pè wọlé tí a bá fẹ́ pè wọlé mo fẹ́ mọ̀ rẹ kẹ́kọ̀ọ́ comment yes a lè pa Instagram kan ni pé àsìkò tẹ ká dàrú ni èyí lẹ máa sọ fún wa pásìkò tẹ ká dàrú ni ooo so ẹ̀yin mọ̀ ní sí pé àsìkò tẹ ká dàrú ni àsìkò tó yẹ ká dàrú tó yẹ ká hold gbogbo wọn ẹ jẹ́ ká dàrú ẹnẹ́mì àti Ìgbòho fẹ́ gbógun wá so àgbógun kankan wá nísìn àgbógun wá ẹ jẹ́ kí Nàìjíríà máa róò bó ṣe róòlù yẹn àwa ń wo múvì lọ́wọ́ ni Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí actor wọn kú ní north torí àwọn ọmọ actor wọn pọ̀ níbẹ̀ Yàyà Bello actor ni El-Rufai actor ni Dr. Garurus actor ni èyí tó jẹ́ Miyetti Allah leader tó ń gbowó lọ fún wọn ẹ bá mi dárúkọ ẹ̀ tó wá sí Ìgbòho lórí burúkú yẹn má ní ọmọ àlè tó Fúlàní tó máa ń gbowó lọ fún wọn nínú igbó so I see TV ẹ má wọrí nípa Délé Fárótìmí ẹ̀yẹ́ máa bá program lọ ẹ̀yẹ́ máa bú wọn lórí program wọn ò ní kú rẹ bomb bastard ni wọn lórí bíbá máa ń bú wọn ni mo ò bú Délé Fárótìmí o but àwọn politician ni mò ń bú o bú mi kò ní bàjẹ́ fún yín mọ́mì mi masbi kò ní bàjẹ́ fún ẹ so Délé Fárótìmí ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀ lọ bó wù yìí kẹ́ pé Ìgbòho tẹ́ bá pè Ìgbòho ní 300 times tẹ́ bá confuse èmi á pè Ìgbòho máa sọ fún ní tí máa sọ fún adẹ́gbọ́ sí mi létí àìtí rẹ́dì nígbà tí mo ní arẹ́dì dá mi lóhùn ẹni mo fẹ́ kógun wá ni adẹ̀ ní àjà mọ̀ sí mi ti ní àjà èmi náà ní àjà mọ̀ kò sẹ́ni kankan tó máa jà àbí ká máa jà mo ń béèrè lọ́wọ́ màmá mi pé ìyàwó mi ká máa jà àjà mọ́ wọ́n wọlé wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé ẹ̀dá ẹ wo Russian flag àwọn tí ìdánkan tó yẹn wò ẹ wo tó fojú wa rí adẹ̀lá náwọn Yorùbá politician they all kept quiet they all kept muted kẹ́kẹ́ òkú smoke ẹ̀ ń bẹ̀
so kí nǹkan máa gbọ́rọ̀ Délé Fárótìmí ó ní tí gbogbo bá jáde nísìn it's time tẹ́ kí gbogbo ẹ̀ dàrú ni Nàìjíríà ti dàrú òkè already ó ti dàrú so ẹ jẹ́ ká dé ẹ̀ mọ́ bẹ́ẹ̀ so mo fẹ́ padà sọ́dọ̀ ti military sister wa yìí torí ọ̀rọ̀ tó ń pààyàn lẹ́kùn ni torí àwa ta lọ́mọ nílùú òyìnbó tá a sọ pé àfẹ́ Yorùbá nation kọ́lọ̀ máa yẹ kí irú nǹkan báyìí kó jẹ́ pé eléyìí lọ́kì ni ọmọ mi lè commit suicide so fídíò ló máa ń dájú ẹjẹ́ agbọ́n tó sọ BBC náà lẹ́lẹ́ láì ẹjẹ́ agbọ́n lọ́dọ̀ BBC mo kí gbogbo alẹ́ nǹkan sí Oòduà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ ṣe gan ni Yẹmí Fátókì ẹ̀gbọ́n mi mo kí wẹ̀yìntì Island Dennis ọ̀tún mo kí ẹ ká lọ gbé Ìgbòho jáde nísìn náà o Ìgbòho kọ àwọn ọmọ Ìgbò ní Ìgbòho olóyè máa jẹ tọ̀ìtọ̀ì máa wo múvì máa wo múvì ní north à ń wo múvì lọ́wọ́ ní north àwa ń wo múvì ní northern part of Nigeria versus federal government ló ń jà lọ́wọ́ nísìn kódà ẹ ráyè táwọn ọmọ Ìgbò mọ́ báyìí Ìgbò náà la máa lẹ̀ dín mọ́ Ìgbò àwọn kéékèèké kó flag jáde wọ́n gbáyà lọ wọ́n rí sójà wọ́n gbáyà lọ àwa ń dúró kí Ìgbòho kó jáde àbí mo kí ẹ Mr. Bankole Clement ẹ ṣé gan ni ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Black soldier who fronted several recruitment campaigns had to work in an unacceptable environment where she experienced sexist and racist harassment. As well as apologising, the army has paid the soldier a substantial financial sum. Kerry Ann Knight, who left the army this year, has been talking for the first time to our defence correspondent Jonathan Beale. Yeah. This is just, that's the section I was in. Yeah, you spot me? I can spot you. Yeah. Kerry Ann Knight always knew she'd stand out. In an army struggling to recruit both women and ethnic minorities. Were you the only black person in Yeah, I was the only a black female. But she joined full of hope, assuming racism had long been stamped out. For some reason, I thought someone in uniform was going to be professional, and I was very excited to be a part of that and just creating my own family within the army. Kerry Ann became a face for army recruitment. She knew why the army wanted to appeal to the groups she represented. But she also became a target for abuse. I was extremely shocked because I really didn't experience such deep levels of racism. Yeah, I had to learn the hard way in the army. It got worse when she became an instructor at Harrogate. It's where the army trains junior soldiers from the age of 16. Èmi ni mo pọ̀sẹ̀ ni èmi máa fẹ́ mú nǹkan wá màá wá wo bá ṣe lè link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá nation ṣé mọ̀ pé the same army ló train àwọn Babangida ṣé mọ̀ pé the same àwọn tí bá ní army yẹn the same stand-up institution ṣé mọ̀ pé àwọn náà lọ train Buhari ẹ máa name ẹ̀ àwọn tẹ́ bá rántí ẹ wá ní Nàìjíríà máa dá ẹ wò gbà tèmi sọ yẹn o ṣe mọ̀ pé gbà yẹn ayé ò tẹ̀ tí lajú ayé ò lajú gbogbo tó ṣe nígbà yẹn wọ́n ti destroy evidence wọ́n ò ní jẹ́ kárí evidence so I pity a lot of Yoruba people wọn Ọbásanjọ́ ẹni tó bá mọ gbogbo àwọn army tí ó train tí gbogbo wọn náà lọ train anyway wọ́n kàn fáwọn kan wá sí UK but ní Nàìjíríà o tó create o gbogbo wọn lọ train. And they train them in the opposite of the normal ethic of the military. Military ò gbọdọ̀ shoot civilian ní UK. Ó ṣe wọ̀. Àfi tó bá jẹ́ pé situation yẹn ó involve terrorism. But pé wọ́n protest, sójà wá jáde, ó wá yìnbọn ní UK. Díyà. All of them, no, all of them and the above. So you will be thinking that, okay, ṣebí Nàìjíríà nìkan ni gbogbo mẹ́sìn ẹ ti wà. Àṣé mẹ́sìn yẹn ṣì wà ní UK. Ìyẹn lọmọ yẹn wá gbé wọn lọ sí employment tribunal. Wọ́n rò pé kò ní win. A sì láwọn tó jẹ́ òyìnbó tó jẹ́ pé àwọn judges tó jẹ́ English.
wọ́n kò ṣe pé wọ́n ní kankan ṣe pẹ̀lú Áfíríkà o but wọ́n máa ṣiṣẹ́ wọn bóyá kó ṣiṣẹ́ àwọn tó wà ní UK mọ tí mò ń sọ wọ́n máa ṣiṣẹ́ wọn to make sure that justice is served àní ẹ lè rí justice for anybody until tá a bá pull out together from the mess tí Nàìjíríà kó wá sí and that is the reason why tí bàbá Akintoye ṣe ní kí n máa sọ fún yín pé constitution tá a bá máa draft ó gbọ́dọ̀ work for us mo kí ẹ just reason Aguiyi-Ironsi Gowon and many that we can probably not even remember. So when we sit here Ajamọ mo kí ya bàbá mi Ganiu Suraju tá bá jókòó sí bíbá ta ló ń gbé fídíò kan wá ta fẹ́ link ẹ̀ mọ́rọ̀ Yorùbá nation a fi ń ṣe àlàyé ọ̀rọ̀ ni èèyàn dúdú ẹ mọ̀ pé èèyàn dúdú tó pọ̀ nínú military yìí mo ní ọmọ Yorùbá kan tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn Nàìjíríà ló ti recruit ẹ̀ mo ní sọ jù bẹ́ẹ̀ lọ ó ti consult nípa ó ti pè mí ó ti bá mi sọ̀rọ̀ ibi tí máa dé mọ́ nìyẹn kò ní ṣe méjì kò ń ṣe mẹ́ta Nàìjíríà ló ti recruit wọn wá sí bíbá àwọn brilliant àwọn the best services kọ́lọ̀ jẹ́ kátẹ́ka tètè gbọ́ ẹ̀yin tá à ń sọ fún tẹ́ ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation àfihàn owó lórí social media ni kí ló wà lórí social media tá a fi ń pawó à ń sọ̀rọ̀ ilé ayé wa tó mú dání ọmọ dúdú pọ̀ ní dúdú tó pọ̀ nílé iṣẹ́ wọ́n ń pè ní military wọn ní bíbá yìí tẹ́ tí wá ní wọ́n wá búlì ẹ̀ ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ mi tó strong ni a kò commit suicide lápárẹ̀ dànù ni eléyìí wá jẹ́ ẹ̀kọ́ fún àwọn pẹ́rẹ́ǹtì tẹ̀jẹ́ diaspora tá à ń pè yín nísìn ní kẹ́ ẹ jáde tán bọ̀ ẹ gbà pé ọmọ Yorùbá ni yín ẹ dẹ̀ gbà pé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà bọ̀ kí ẹ wá máa sọ pé ẹ Yorùbá ni wá bọ̀ ká sì wà ní Nàìjíríà kájọ máa tì í àwọn ọmọ yín nítorí máa forí la nítorí máa wò nítorí eléyìí tẹ́lẹ̀ rí another 30 years a sì máa fèsì tá a bá sì jọ wà nínú ìlú yìí especially èèyàn ọmọ tí ẹ bí sí bíbà they would all go through the same ẹ jẹ́ ká máa gbọ́ fídíò yẹn lọ mo kí gbogbo alẹ́ nǹkan sí o ìjọba àtà ló mú kí ẹ. It's controversial, not least because in the past there have been allegations of bullying. Kerry-Ann says she witnessed it. Lákọ̀ọ́kọ́ ó fine inú tó bá ní ọmọ fine ó fine àbí náà tí yàn bá sọ pé ọmọ tó fine ó fine yàtọ̀ sí pé wọ́n fine ó ní kòkòrò sí lórí ẹ̀. kòkòrò sí lórí ẹ̀ bíi ti Wálé Àlì kòkòrò wà lórí òun tá a bá ṣí orí Wálé Àlì kòkòrò rìn lórí ẹ̀ ẹ̀yin náà ẹ wo position tó dúró sí tó gbébọn yẹn dání irú eléyìí ní sẹ́yìn ká employer ó wá bá a lọ fìbọn fọ́ orí àwọn Fúlàní tó pa wá ẹ̀yin Iron Lady ẹ̀yin òbí ṣe sọ lẹ́ẹ̀kan pé owó tó a nídò owó nínú ìrìn àjò yìí àwọn kan wà ó yẹ ká ti kó wọn lọ ṣe training àwọn kan wà ó yẹ kó máa train wọn lọ́wọ́lọ́wọ́ nígbà tẹ́ ẹ̀ lówó lọ́wọ́ wọ́n ní ó jọ Tolúlọpẹ́ Arótilé alájà tún gbé mi lọ sí oh my god ibo nìyá ẹ̀ tún gbé mi lọ báyìí nísìnyí ẹ tún lọ touch ibi tó kẹ̀kẹ́ touch ẹ bá má dárúkọ Tolúlọpẹ́ yẹn ikú Tolúlọpẹ́ yẹn ikú tó pa mí lẹ́kún tí mo lọ sunkún ni tó connect náà tó lóye Ìgbòho mo fẹ́ lọ mú fídíò ẹ̀ wá mo save fídíò ẹ̀ Nàìjíríà ilẹ̀ ń jẹyàn that is Tolúlọpẹ́ Arótilé alájà Queen Ara tún ní ká lọ sọ̀rọ̀ nípa ẹ̀. Ntí eléyìí survive ní UK
Tolúlọpọ̀ lè survive in Nigeria. Ṣé mọ̀ pé wọ́n ti máa bully Tolúlọpọ̀ Arótilé for a very long time? A ti máa report. Ọ̀dà lónìí. Kódà wàá ti fẹ́ tọwọ́ bọ̀ nídìí tán. Ọ̀dà lónìí. Ẹ lè ní wọn mọ̀ pa. Àyànwọlá bá mi ṣe. Bá mi ṣe Àyànwọlá. Ẹ mọ̀ tó ṣe fún ni. Kò ṣe máa sọ lórí social media ni. That is Tolúlọpọ̀ Arótilé kó tó kú tó ń jó nínú church. Ṣé mọ̀ pé 24 years old ni? Girl yìí 33 years old. Ṣé mọ̀ pé Tolúlọpọ̀ náà wá ti máa bully ẹ̀ tó ń lọ bẹ Jésù pé mọ́mì wọ́n ń bully mi níbi iṣẹ́ à ń bẹ Ọlọ́run. Èyí tó yẹ kó resign kó wá sùn Nàìjíríà sí employment tribunal wọ́n lè ná bẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká parí program torí mo lè lọ hot ju bó tún ṣe yẹ lọ. Ẹ jẹ́ ká parí program. Tí bá lè padà wá máa padà bá dẹ̀ lè padà wá mọ́ $2. Ẹ jẹ́ ká parí program because ní máa lọ bẹ̀ sí fire sọ nǹkan bí ti bẹ́ẹ̀ kí ló ẹ̀ máa sọ nísìn. Ẹ jẹ́ ká parí program ìta ṣe náà tó. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ọlọ́run yọ wá nínú ìdààmú tá kóra wá sí. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé thanks so much for watching. It's a 4 hours 30 minutes, almost 30, 4 hours 23 minutes. It's a long program. It's been a long day. Double dose ni ṣe lánàá so mo àdẹ̀mọ́ so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí ẹ jẹ́ ká sùúrù ìta tí ń ṣe bọ̀ tẹ́lẹ̀ ẹ jẹ́ ká ṣe sùúrù mo wá ń gbóríṣiríṣi Koiki ẹ bá wa dá sí wàhálà kan tó ń ṣẹlẹ̀ ẹgbẹ́ kan tó dá sílẹ̀ kan ti wà tẹ́lẹ̀ ẹgbọ́n ẹ ṣe sùúrù gbogbo wa ṣe rí mo máa ń sọ fún gbogbo yín pé gbogbo gúrùpù tẹ́ ń torí ẹ̀jà yìí I keep telling you ẹ bá mi send message sí àwọn èèyàn wa nílé àtàwọn táwọn diaspora ṣé mọ̀ pé temporary ni gbogbo ẹ̀ṣà no ṣé gbogbo wa mọ̀ pé is a temporary thing tó bá dá gúrùpù kan sílẹ̀ lénìí tó dẹ̀ sọ pé gúrùpù kan tún máa wà okay gúrùpù tó wá wà tẹ́lẹ̀ yẹn kò mí pé kò exist mọ́ ìjẹ́ mọ́ how many American sailor tó wà en route lọ sọ́nà Israel nísìn about 6,000 sailors kò tí ì sí tí ó tún wà ní standby ready pé tí wàhálà bá tún ṣẹlẹ̀ wọ́n tún kó wọn lọ ẹ má para yín kí a tó dé Yorùbá nation o ẹ má para yín ká tó dé Yorùbá nation olóyè ò lè dá sí gbogbo ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa gbogbo ẹ̀yin tí ẹ ń bára yín jà nínú group tẹ́ ń ṣépè fúnra yín àwọn tá a fẹ́ ṣe pẹ́ sí kí mo gbé ẹ̀ mọ́ mo gbé sínú ni o wọ́n mọra wọn kò ń ṣàwà ló yẹ ká bára wa jà stop fighting yourself for stupidity mo dẹ̀ mọ̀ pé gbogbo kinní yẹn ṣé poverty náà ló ń ṣe gbogbo wa báyìí ni òkè wọ́n dá group kan sílẹ̀ wọ́n tún wá ní kó lọ create another group tẹ́ẹ̀mù tó ń pè ní security tẹ́ẹ̀rọ pé security kan la máa ní ni labádélẹ̀ Yorùbá tẹ́ẹ̀mù yẹn ọmọ tó ń bọ̀ ṣá so ẹ̀yin gbà tẹ́yìn bá ń jà nínú gúrùpù nísìn àwọn tó ti join Yorùbá nation kílẹ̀ rò pé kílẹ̀ máa ṣe fáwọn ẹ máa lọ gé orí wọn bọ́lẹ̀ àní 6,000 American sailors wọ́n ti wà en route pẹ̀lú àwọn ọkọ̀ tó ń jagun bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí nísìn torí pé wọ́n mọ̀ bóyá Iran máa attack Israel ìyẹn lẹ́yìn wá fẹ́ para yín fún there is a room for everybody eléyìí ò ń ṣe Nàìjíríà now gbogbo yín lè ṣe máa decide ibi tẹ́ fẹ́ ẹlòmíì gan kò ní ṣe sójà inú ọ́fíìsì tó ti máa ṣiṣẹ́ ìwọ ló kàn rò pé sójà nìyẹn nísìn ó ń ṣe sójà ọmọ ogun wo gbogbo yín kọ́ lẹ́ máa jẹ́ ọmọ ogun ṣe mọ àwọn ọlọ́pàá tó ń kó síta nísìn tó wọṣọ wọ́n pè ní CID torí gbogbo threat àwọn òyìnbó tó ń ṣe gbogbo òyìnbó àwọn far right wọ́n ti dá as many of CID síta tó bá ṣe mẹ́rẹ́mẹ́rẹ́ wá kọ̀ súnmọ́ ẹni hello tó máa sọ̀rọ̀ báyìí wọ́n ti di mẹ́ta so some of you will be working in the administrative and some of you will be doing more ilẹ̀ pọ̀ fún gbogbo wa láti jọ gbé ẹ má ti para yín ká tó débi tá à ń lọ ẹ ṣe sùúrù
ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa. Tí ẹgbẹ́ kan bá ti wà tẹ́lẹ̀, tọ́dẹ̀ ní ẹgbẹ́ kan tún wà nísìn, why you want to kill yourself for that? When ṣé ẹni tó wà ní Lagos State náà ló máa wá bá yín jà ní Ọ̀yọ́ State? Kò possible. Ṣé ẹni tó wà ní Kwara náà lè máa ní kó wá jà ní Lagos State? Kò possible. We're talking about a country. Sọ̀rọ̀ NURTO. So some of you, ṣé mọ̀ pé each embassy lágbàáyé wọ́n ní military attaché. Èmi ti pàdé gbogbo wọn rí ni. Embassy kọ̀ọ̀kan wọn náà tó ń control. Tó bá yẹ pé tí wàhálà bá ṣẹlẹ̀ ní UK nísìn, tí Nàìjíríà ó máa defend gbogbo embassy àtàwọn staff tó wà níbẹ̀ àti ambassador. Ìwọ tí mọ̀ bóyá ìwọ ló máa lọ represent wa níta tó fẹ́ parẹ́ nísìn. Ẹ ṣe sùúrù o. Ẹ ṣe sùúrù o. Ẹ̀yin tẹ́ wà nílé àtàwọn tá wà níta, ẹ jẹ́ kí gbogbo àjọ ṣe sùúrù. There's room for everybody. Ẹ ń bára yín jà lórí ìtẹ́ èlè jẹ́ tán lẹ̀ ń jẹ́ lẹ́fẹ́ jà lẹ́fẹ́ para ń kú. And we will all have to listen. Olóyè bá sọ pé báyìí lóhun sì fẹ́ for now. Àfi tó bá jẹ́ pé fẹ́ ṣe tira yín any right láti exit. Àní anybody o. Ẹ ṣe sùúrù o. That's all I will say. Àwọn tí mò ń pass message fún wọ́n ti yé wọn. Àwọn tí mò ń deliver message fún bẹ́ẹ̀ pè mí pé kí n lọ bọ́lóyè sọ̀rọ̀ mò ní bọ́lóyè sọ anything o. Ìtọ́lóyè bá ti fẹ́ lèmi bá fẹ́ o. Èmi ò lọ convince olóyè fún kankan o. Koiki bá lọ sọ fólóyè. Èmi ò ṣe yẹn o. Ibi tí bàá mi bá ti sọ pé òun lọ lèmi lọ. Ìtọ́ pè lórí nìyẹn. Olórí lè dissolve anything kó tún sọ pé báyìí lòun fẹ́. Kò wá mí pa àwọn tó dissolve yẹn. Ẹ̀yin ò follow Simon Ekpa ni. A ní òun ti dissolve gbogbo àwọn kan ní Finland. Òun ti dissolve. Òun tún fi ẹ̀sà. Ayé ti dàmí àtúgbò wọn padà. Some of you don't even understand it. Ẹlòmíì ò tí mo tàn jà fún. Bí ẹ rò pé ìjà gbolé là ń jà. Wo Adélẹ̀ lérí lágbára Ọlọ́run anyway. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Yorùbá nation no going back. A máa ń béèrè owó lórí platform wa. Mi máa ń béèrè owó. Àwọn platform tó kù lè máa béèrè owó. Bí àwọn olówó lọ́wọ́. Ọ̀rọ̀ àwọn alájà pín àwọn olówó lọ́wọ́. Àwa need owó. I need owó. Owó mo fẹ́ ṣe so much fúnra mi. Mo fẹ́ ṣe fún iṣẹ́ tá à ń ṣe. Flag ló ń raise káàkiri ní gbogbo ilẹ̀ northern part of Nigeria. Kò sẹ́ni tó bá wọn jà. Ẹ jẹ́ kí ẹ fáwa náà lówó. Ẹ jẹ́ ká tún build up. Ká build sórí wọn máa ṣe flags. Àwọn tó ń ṣe ṣì wà níbẹ̀. Èmi ni pé kí n reach out sí wọn. Kọ́ dẹ̀ fún mi ní quotation. Kí n dẹ̀ send owó sí wọn. Ká bẹ̀rẹ̀ sí print flag wa padà. Ẹ ṣe so much thing. Ká prepare sílẹ̀. Torí pé kò ní jẹ́ pé gbàtà bá láti máa sáré kiri bí ẹ̀ṣọ́ oníwòlímọ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Happy weekend. Gbogbo yín níbikíbi tá a bá wà. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí ẹ bàbá mi olóyè ọmọ Adéyẹmọ. Mo kí Professor Adébanji Akintoye. Mo kí Chief Mamilẹ Yorùbá. Mo kí bàbá Gẹ́gẹ́ Ojú. Yàwá Janet Fashaki. Mo kí bàbá mi Prophet Ológun Olúwa. Aworo Ṣàṣà. Mo kí brother mi. Mo kí gbogbo ẹ̀yin ti Bàràpá. Alága mo kí yín. Mo kí deputy náà. Mo kí Londo. General Trustina. Ó tó jọ́ mẹ́ta. Mo kí yín. Mo kí bàbá mi thank you Jesus. Mo kí ẹni tí ó jẹ́ ká kí tá a dárúkọ. Ìyá Jagun mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ̀yin gangan lẹ ń hold Yorùbá nation. Bóun Koiki kó máa pariwo láti bíbà tẹ́ bá sọ pé ẹ̀ṣin kankan kò sí nǹkan tá a lè ṣe sí. Àkọ́ máa gbó náà nínú àbí a máa gbó nì. Bọ̀ nígbà tẹ́yìn ti sọ pé ó ti yá. Tá bá ti rẹ́dì. Ẹ̀yin náà tẹ̀lé wa. Mo kí gbogbo ẹ̀yin ti Òfìkì. Àwọn èèyàn dúró dáadáa. Mo kí yín ní gbogbo Kwara, ní Ọ̀fà, Kogi, ní gbogbo Ondo State. Mo kí gbogbo apáta láì yọ ẹnìkankan sílẹ̀. Mo wá kí àwọn diaspora. Àwọn máa ń náwó ni. Náwó làwọn. Iṣẹ́ lẹ̀ ń ṣe lóòótọ́. Bọ̀ ẹ máa kó sú wa. Ṣé rí in tí olóṣèlú fẹ́ ṣe ni pé nígbà tẹ́ bá náwó yẹn tẹ́ ẹ̀ rí result ẹ̀ pull out. Bọ̀ wọ́n mọ̀ pé result máa jáde. Gbogbo tó ń play out ní north ní sí ara result ni. Wọ́n ń ṣe marabot lé wa lórí. But àdúrà táwa náà ń ṣe à ń suppress ẹ̀ mọ́lẹ̀. Ẹ máa ká dákẹ́ àdúrà. Ẹ jẹ́ ká dúró tán. Yorùbá mi ti ń da díẹ̀díẹ̀. Èmi rò pé láti ọdún mo ti kúrò nílé. Ojú tu lọ́lẹ̀ díẹ̀ ni. Fẹ́ kí ti wà nílé kó lọ kí Yorùbá yẹn lè perfect. Tí bá ń gbé pẹ̀lú olóyè máa ń tètè perfect Yorùbá yẹn dáadáa. Tó àkúkú ní sọ English síra wa. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. And on that note, happy weekend. If I cannot make it back out, let's just say fine. If I can, I will try. Mo kí gbogbo wa from all the platforms. It's been a fantastic program. We've learned so much today. And you can play it back. You can fast forward. You can copy it, you can slice it, and you can make use of it as well.
It cost me anything. But at the end of the day, it helps the program to the next part. Mr. Perry Moki, Australia. Our mommy mi kan, àwọn ẹ̀gbọ́n mi kan wà ní Australia. On the Koiki ẹkú iṣẹ́ takuntakun Moki ní Malaysia. Mo rí Allen Condos. He must have been very busy today. Àwọn ti China nìyẹn. Moki ní Hong Kong náà. Gbogbo àgbáyé níbi tá a bá wà ní Africa. Moki náà. Ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ má give up. Ìtọ́ fẹ́ nìyẹn. Ó fẹ́ ká give up. Ìtọ́ ń play out lọ́wọ́ ní Nàìjíríà nísìn. Ó sì tó wa náà ká máa fi wo ohun tó ń lọ. Ẹ káwa gbé tiwa sábẹ́ kù. Káwa mọ̀ tá máa ṣe. Olóyè voice kan lásán ni. Coordinator lọ gbóhùn síta. Lọ gbóhùn gbẹnu sí Alimaruf ní gbẹnu sí mic. Ó yá ẹ̀yin náà gbẹnu sí mic. So èmi náà ti gbẹnu sí mic látẹ̀ nǹkan. Alájà Queen ara mo kí Dr. Zabi. So gbogbo ẹni tó bá sì fẹ́ support lórí bí àná máa show anyway máa try láti dé BBC lọ́la so that màá lè lọ ṣe fídíò yẹn màá lè ní lọ́wọ́ ní content láti lè máa lò but BBC studio yẹn ẹ jẹ́ kí n wo postcode ẹ̀ ọmọ fẹ́ lọ sí gbogbo ọ̀nà tó ló lọ́pọ̀ yẹn mọ́ mi lè máa lọ overhot so BBC studio kí ni address wọn because address yẹn gangan la need. Because ẹlò tó máa wá láti outside London. Okay? Mo ti rí address yẹn. So that I believe is the global office one yẹn. So one global office ló máa ń pè bẹ̀. BBC one global office. Màá ní káwọn ọmọ ẹ̀jẹ̀ ń kọ postcode yẹn síta. So màá ní káwọn ọmọ yẹn kọ́ make sure pé the next flyer tá a tún máa ṣe á ní lọ́wọ́ á wà nínú. So I share another flyer tá máa ní postcode yẹn as well. So ẹ má yẹ kó sú wa, ẹ má yẹ kó rẹ̀ wá, ẹ má yẹ kí nǹkan fún yín ní ẹni kinní kan pé kò ní bọ́ sí, ó máa bọ́ sí kò ní bọ́ sí, ẹnu ẹni gbogbo àjọ wà. Àwa la ní sí àgbẹ̀yìn, ojú ló ń kán ìbòjì ni, òun máa débẹ̀. Yeah. So off Regent Street, from the road, from the line, hotel. Gbogbo ilé nísìn náà la máa ṣe síta properly so tí bá lọ síbẹ̀ náà ní gbogbo fídíò náà ni a máa ṣe kò ń ṣe èyí tó wà ní Shepherd's Bush o èyí tó wà ní Central London ní W12 7FA Wood Lane London One Television Center Wood Lane London so màá fi address yẹn a máa make sure pé a máa bẹ̀rẹ̀ sí sọ àdírẹ́sì náà so that kó lè stick sórí àwọn èèyàn wa tó ń bọ̀ kó má bàa gbàgbé ó wà very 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 important kí gbogbo wa ká ní àdírẹ́sì yẹn ká kọ síta so a máa make sure pé àdírẹ́sì yẹn ó ń jáde mo kẹ́yìn tẹ́ wà ní Oman náà mo gbàgbé yín gbogbo àwọn olóyìn náà fine díẹ̀ báyìí at least wọ́n sì ní value fún foreigner díẹ̀ kì í ṣe pé gbogbo àwọn olóyìn náà kí la máa ṣe sí ìlú onílùú náà ni so ọdẹ ní do as you kìíní kan ní Róòmù ni so Ọlọ́run àgbàdúrà délẹ̀ gbogbo ẹni tẹ́ ń bẹ ní gbogbo different ògo ọ̀dọ́ Yorùbá brother mi òkú iṣẹ́ takuntakun kò ní sọ ẹ kò ní rẹ̀ o báńkì mọ́mí àtàntí náà gbogbo ẹ̀ náà máa tó níbi tí ẹni tó ní kò ní tó ó máa tó náà ni so we will get the BBC address properly out so that ẹni tó ń bọ̀ á lè mọ̀ pé ibẹ̀ yẹn lẹ̀ ń bọ̀ o so máa post gbogbo ẹ̀ náà. Mama post léraléra pẹ̀lú address nísìn so that anybody that is coming knows where they're coming as well. KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. Have a very great afternoon and a great weekend. At least ẹ lọ ṣe party tẹ̀tẹ̀ ṣe nísìn mo kí yín o Yorùbá nation no going back. Bye for now. lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá. ó ẹ má bínú mo ti mute ara mi látàn kan àbí ẹ má bínú mo kàn ń sọ̀rọ̀ lọ ẹ má bínú sí mi. tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn mọ̀ gba
ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí KOIKIMEDIA àti galára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 4 dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Koiki lórí +447 594 050 979 Yàtúbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfọlọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Okay, we were learning so might be no the last few minutes there was a bit of mute again, but that's fine. I was just telling us about the BBC address, One Television Center, 101 Wood Lane, London, United Kingdom, W12 7FA. W12 7FA, the BBC studio production. That is where the rally will be. The beginning of the rally at 10 a.m. on the 12th of October 2024. Thank you so much. Bye for now.